wa ibi gíga dàmbọ́jọ́ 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 ibi gíga dàmbọ́ṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúkùn ń gbé. Òkè níjọ́ òkè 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 lẹ́yìn fún òkè. Ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra. Ìran ọmọ Yorùbá ni. Kápọ́nlélé káyé ni sí. Ìṣe ọmọ Yorùbá ni. Ká sọ̀rọ̀ tútù tó yọbi lápò. Ọmọ Yorùbá ló ní. Òwe ìbáwí. Ọmọ Yorùbá ló pa. Òwe ìkìlọ̀. Ọmọ Yorùbá ló pa. Òwe ìwúrí. Ọmọ Yorùbá ló pa. Bọ́rọ̀ bá sọnù. Òwe là fi wá. Àkàlò èdè ń kọ́. Ọmọ Yorùbá ló lò. Ibi gíga. Ibi gíga gíga lọ́mọ Yorùbá yóò máa lọ. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ Yorùbá. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ Odùduwà. Ẹ ò ní rí wa nílé ẹ̀jẹ̀, ẹ ò ní rí wa lẹ́yìn lẹ́yìn. Ibi gíga lọ́mọ Yorùbá yóò máa lọ. Adéwálé fún wa ibi gíga dàmbọ́jọ́ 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 ibi gíga dàmbọ́ṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúkùn ń gbé. Òkè níjọ́ òkè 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 lẹ́yìn fún òkè. This King Saul was not his choice. That King Saul was imposed upon him. God said Saul was imposed upon him. It was not his choice. And it was the church that imposed King Saul on God. And so the Lord God would warn us, and he said, please, this is what this king is going to do. He will take your daughters and make them into his confectionaries. He will take your sons to run ahead of his chariots. He will make them servants. And the one that caught my attention was when he said, he will take your choice land and give to his king's men. Wow. And it's exactly what is playing out in our nation. And I took time to really plead before the Lord. And I cried and cried. Actually, for months, I kept crying. It went into years. The error started in 2014, when we said that this man is the most righteous man, the only righteous man. How can you carry the title of the Lord Jesus and give to a man, the righteous one? Do you know that that's what Christ is? And he said, on that day you will cry unto me, and I will not hear you.
So from 2015, we started crying after realizing our errors. Unfortunately, those who stood up and loud to say, this is the man, have still not said it in public that we are sorry. But I said to the Lord, if I am the David of the last days, then I'm here pleading before you. And I said, Lord, I've been calling upon you 2015, 16, 17, 18, 19. This is 2020. And I got upset on my knees. And I said to the Lord, can I jump here? Okay. And I said to the Lord, out of anger, does it take you this long to forgive? Does it take you, God, this long to forgive? And I thought he was going to say, okay. I changed my mind. Sir, he simply said to me, David is coming. David is coming. And I said to the Lord, but then what happens to Saul? And he said to me, haven't you read it? And I had to go back to read it. And God was asking Samuel, why do you mourn for Saul, saying that I have rejected him from ruling over my people? Fill your horn with oil, because I have found me a king after my own heart. Ladies and gentlemen, if we fail to hear the voice of God, then that is our biggest sin. And the Lord said, read it. Whatever happened in the time of Saul is exactly what is happening now. And I said, what? He said, what qualification did Saul have to become king? He said, Saul was not intelligent, could not even tell the footprints of donkeys that got lost from his father's house. He couldn't read the footprints. He went the opposite direction. And this one, and the Lord would say to me, the only qualification Saul had was height. Only height, no qualification. This one has no primary school certificates, no secondary, none. Everybody has checked everywhere for a certificate, and it does not exist. Only height. So I asked the Lord what's going to happen, and he said, it's me. I'll take them out. And I said, yeah, but when you take them out, what about their children? And he asked me a question, and he said, did Saul die alone? He died with his... Do you realize that after King Saul, nobody else from his lineage? Never. Mephibosheth was handbag, excess baggage after he died. In fact, he was squatting in the palace. He was a squatter in the palace. Once he died, that was the end of the lineage of Saul. And the Lord said to me, and I say it loud and clear, he said, for the next 40 years, these people will struggle. They will try everything to come back, and they will not succeed. Now, I thought I was going, now you guys thought I was going to be happy, but I calculated 40 years from now, I'll be almost like 110, and I was like, are you telling me that during the reign or the life of my great-grandchildren, these people will come back
And he said to me, no. He said, then after 40 years, I will scatter them, and there shall not be a remembrance of them anymore, forever. It's not by power, nor by might, but by my spirit, says the Lord. You know, when we were singing in those days, we had no idea that we were speaking the future. We didn't realize that that was prophetic, that we were prophets. We thought we were singers. Some say we are cowards, and others think we are blind. But we'll see who gets the reward when the lost glory we shall find. See them gathering horses and weapons of war. They are sitting around tables in the dark, setting strategies. All war will be over, and soon the loser will suffer. Soon the loser will suffer. Those who fight on their knees have got victory in the spirit, but those who fight on horses will see death when all they have is defeat. The truth is very simple. You have to win or you lose. But when you see the blind, the lepers, and the crippled, that's the strength of their army. Tell me now, how can they fight when they cannot see? Their hearts are filled with fear. Their only weapon is the sword, but we have the power of the Lord. Soon the war will be over. Say, and soon the losers will suffer. The loser will suffer. On their knees have got victory in the spirit, but those who fight on horses, they will see death when all they have is defeat. As soon as they get off the bus, everything here at the Army Depot is done with a sense of urgency. It suddenly sinks in what they've got themselves into. They'll be feeling the pressure, they'll be questioning, have they made the right decision? A lot of them are just out of school. You know, this time a month ago, they were at school, and here they are in a military base learning how to be soldiers. Right, team, come in this way, follow me. Form up. This way, shoulder to shoulder. Do you have a point to raise? No, I thought my name was called. Okay, first and foremost, welcome to Wider Military Camp. Okay, you're about to become a member of the New Zealand Defence Force, and as such will be subjected to the Armed Force Discipline Acts. Yes, staff? Yes, staff.
Recruits and staff are not to accept each other as virtual friends or bloody Facebook or Snapchat or whatever the hell you guys do now. Yeah? Don't get caught or don't even think about it. We're clear on that? Yes, sir. We don't actually own you yet, okay? Until Thursday, till you sign that dotted line. Recruit Chanel Watton is just 17 years old. It's her first time living away from home and her family has high expectations. My dad was quite upset when I left because I'm the youngest in the family, so me leaving the household is quite difficult for them to lose their last child. My great-grandfather won a VC, so it's quite recognised in our family that the army is quite high up and serious, and so my nana's quite proud of me for coming here. And all my family's like, yeah, taking after our family history. So it's quite exciting, like I have something to push for, but it's also quite intimidating. Grab your PT kit or your equivalent, shorts, t-shirt, running shoes, go in there, get changed, and come back out here for your test. Let's go, let's boys move with a sense of urgency. So every time you get something, just move at double top speed. So when we get back to our barracks today, we're going to have to move really quick as we can. Let's go. Quick. For 19-year-old Te Wehi Tawhaiti, being accepted into the New Zealand Army was something he'd always dreamed of. I felt like I had achieved something, like huge. This is the biggest thing of my life so far. Yeah. First person in my phone. And a very good evening and welcome to the broadcast, the 20th of December 2020. I welcome each and every one of you from wherever you've joined. It is a very good evening from this end. My name is Olayomi Koiki, and we're going to be looking at, the broadcast from different angles tonight. I welcome each and every one of you from wherever you've joined us. A very good evening from this end. Is exactly 20 minutes past 11. Quite a lot we're going to be looking at tonight again. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa ní ibi tí ẹ ti gbé ń wò wá. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí a máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. It is a very good evening and welcome to the broadcast. I hope you've had a very good weekend. Quite a lot is happening around the world. It depends on what you're watching. We are now coming up to part 200 of this broadcast. We'll take another short interlude. Then when we come back, we're going to start looking into the discussion of this evening from different angle, different area, but the main focus remain the breakup of Nigeria. I've read a lot of things. I've seen a lot of things. I've followed a lot of things over the weekend. We were not live yesterday, but we're back again tonight. But let's take this short interlude, and when I come back, we will then continue with the broadcast. Ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra. Ìran ọmọ Yorùbá ni. Kákọ́lélé káyé ni sí. Ṣé ọmọ Yorùbá ni? Ká sọ̀rọ̀ tútù tó yọbi lápò. Ọmọ Yorùbá ló ní. Òwe ìbáwí. Ọmọ Yorùbá ló pa. Òwe ìkìlọ̀. Ọmọ Yorùbá ló pa. Òwe ìwúrí. Ọmọ Yorùbá ló pa. Bọ́rọ̀ bá sọnù. Òwe la fi wá. Àkàlò èdè ń kọ́. Ọmọ Yorùbá ló lò. Ibi gíga. Ibi gíga gíga lọ́mọ Yorùbá yóò máa lọ. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ Yorùbá. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ Odùduwà. Ẹ ò ní rí wa nílẹ̀ ẹ̀jẹ̀, ẹ ò ní rí wa lẹ́yìn lẹ́yìn. Ibi gíga lọ́mọ Yorùbá yóò máa lọ. Adéwálé fún wa ibi gíga ọjọ́ ibi gíga oṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú lójúkùn ń gbé. Òkè níjọ́, òkè lẹ́yìn fún òkè. Okay, and mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo
ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò náà. So many people have been saying that we've been talking too much. There is no action. Different individuals, and it's good to go the feedback. What is the way forward? A lot of people think that we will hold another election. Some say Nigeria cannot break. Different people, different views, different conversation in different platforms. But I want to remind everybody that something has been triggered, and that is the conversation. If the conversation had not been triggered, it wouldn't have been something we'll be discussing. But the moment that conversation has been triggered, it has become, a conversation that everybody at some point will have to talk about. It doesn't matter whether now or later on. It will be a conversation that we will definitely continue to talk about. That we cannot rule out. Àwọn kan ní ṣe bọ́ ti ń sọ tẹ́lẹ̀ náà kò ń ṣe ìsìn lọ́sẹ̀ ń sọ pé ọ̀rọ̀ Yorùbá. Ẹlòmíà ní ṣèbí nǹkan tí ẹ ti ń sọ tẹ́lẹ̀ ni. So kí ló yàtọ̀ nínú ẹ̀? Ìyàtọ̀ ní sì ni pé more people are talking about this breakup compared to the numbers of people tó ń sọ tẹ́lẹ̀. So that is a signal. That is a signal that something definitely is coming up. Before, so many people that were discussing about the breakup of Nigeria, there were only few in numbers. Wọ́n nígbà yẹn. Nítorí pé there was no publicity, there was not engagement, there was not enlightenment, and there was not a lot of education around it. And we have to understand that people are worried and scared. But this is where this conversation has been doing on different platforms across the board. And I'll play one video of how some of our people are worried. With tabakuro nínú Nigeria, báwo la ṣe máa survive? Báwo la ṣe máa survive? Don't blame them because they don't know. Kò mí pé torí pé wọ́n mọ̀, ẹlòmíì mọ̀. So má fi gauge pé ṣèbí mi ti mọ̀ pé tabakuro nínú Nigeria, I need resources, I need this, I need that. Ẹlòmíì ò mọ̀. Dẹ̀ lè blame wọn. Ṣé nígbà tí education tí kò ṣiṣẹ́ dáadáa bó ṣe jẹ́ kó ṣiṣẹ́, so báwo la ṣe fẹ́ sọ fún ẹni tí kò mọ̀ yẹn pé tá bá dá dúró àǹfààní ń bẹ nínú ẹ̀? Ṣé ẹni tí wọ́n jẹ́ kó lọ sílé ìwé tó fi máa yé ní stage tó dé pé tá bá ti kúrò nínú Nàìjíríà kò mí pé a máa kó gbogbo àwọn èèyàn tó wà nínú ilẹ̀ tọ̀dọ̀ tiwa a máa wá kó wọn kúrò? No, boundary ti wà already. Ìtàn pè ní boundary ó ti wà. Ẹni tó bá ń lọ sílùú kọ̀ọ̀kan ní gbogbo ibi tá a bá wà, everybody that travels ó ti mọ̀ pé boundary wà. Boundary yẹn òun là ń sọ pé tá bá ti kúrò ká dá dúró, boundary yẹn ló máa jẹ́ line tiwa. Kí láǹfààní tó wà níbẹ̀ tá bá dá dúró? Kí ni àwọn ìgbésẹ̀ tó máa gbé ká tó lè dá dúró? And this and more has been reason why so many conversation has been going on continuously, because ìlú táwọn èèyàn ti wà nínú ẹ̀ tó ń pè ní Nàìjíríà tí wọ́n bí wọn sí tó ti dàgbà sí, ẹ ò ṣẹ̀ wá ń sọ fún wọn pé ẹ jẹ́ á kúrò nínú Nàìjíríà a fẹ́ bọ́ sínú ìlú míì. Ẹlòmíì ò mọ̀ pé Nàìjíríà kò ń ṣe ìlú wa nítorí pé bákan la ṣe wà kó tó di pé òyìnbó kó wa lẹ́rú. Ó yé àwọn ẹlòmíì, àmọ́ ìbẹ̀rù kí ló ń bà wọ́n lẹ́rù gan? Kí ni ìgbésẹ̀ tó fi ń bà wọ́n lẹ́rù? Kí ni nǹkan tó ń bà wọ́n lẹ́rù? Ṣé pé bí politician ṣe ń deal pẹ̀lú wọn tẹ́lẹ̀ ni àbí báwo?
And that is why we must make sure we are not giving up and we continue to enlighten our people. Má feel pé torí pé àlàyé yé wọ ó yé lòmíì. Ìntàbádẹ̀ sọ ó lè pẹ́ kó tó yé ẹlòmíì, ó lè pẹ́ kó má yé, ó lè tètè yá kó yé lòmíì, but ẹlòmíì a máa láti máa ṣàlàyé yẹn ní continuously. And that is part of what we've been doing. Because ẹni tá fẹ́ mú kúrò nínú oko ẹrú, òun fúnra rẹ̀ lè má mọ̀ pé inú oko ẹrú lòun wà. Ìyẹn la ṣe máa ń fi àwòrán ìwọ̀nyí ní gbogbo ìgbà tó sọ pé ṣé búrẹ́dì lè o fẹ́ mú ni àbí kọ́kọ́rọ́ tó máa fi kúrò nínú oko ẹrú. Tẹ́ bá wo àwòrán tí mo fi ń wọ̀n nísìn, ẹ rí pé àwòrán yẹn ń sọ fún wa pé ṣé búrẹ́dì ló máa fi igi yẹn mú àbí kọ́kọ́rọ́, nítorí pé tó bá mú búrẹ́dì ó sì máa wà nínú prison. And you might not be able to come out of that prison for a very long time. And this is where so many of us have been working on. We've been working on this continuously, and we must not get tired because kò yá àwọn èèyàn wa. Àbálàyé ibi tí mo sọ yẹn yín nísìn. Now, nínú 1,000 slaves tó wà ní Nàìjíríà tó jọmọ Yorùbá, ọ̀dàlẹ̀ máa wà nù wà àti mọ̀ yẹn, normal nìyẹn. But ibi tá à ń lọ kọ́kọ́ nìyẹn, àníṣe ṣé búrẹ́dì yẹn ni ká mú ni àbí kọ́kọ́rọ́? Ṣé búrẹ́dì yẹn ni ká mú àbí kọ́kọ́rọ́? All right, are you watching it? Can you turn it down a little bit? Ṣé búrẹ́dì yẹn ni ká mú àbí kọ́kọ́rọ́? Should we go for the bread or should we go for the key? Ibi tí confusion ti wà ní ilẹ̀ káàárọ̀ òjíire nìyẹn, nítorí pé àwọn tó wà nílé, some of them believe that we should continue to go for the bread because bread yẹn ó better ju ká mú kọ́kọ́rọ́ lọ, because they don't know. Wọ́n mọ àǹfààní tó wà tí ìlú kan tá bá ń pè ní pé a bá dá dúró. They don't know. They've got no idea, and we must not blame them. We must only educate them. By blaming them is not going to solve the problem. Ẹlòmíì wá béèrè pé ǹjẹ́ ti ní ìtẹ́fẹ́ fi jà tẹ́ bá tẹ̀lé fẹ́ dá dúró if the diplomacy does not work? Do we have the capacity to go head to head with the Fulani government, knowing that they have so much, in their hands? So quite a lot. But the pressure will come from different source and different angle. Part of the pressure is what we are doing on a daily basis as we continue to mount the pressure, because the federal government cannot stop what we are doing, and neither the international community can stop what we are doing. So that becomes a big headache. That becomes a problem for them because they cannot stop it. Tó bá jẹ́ pé wọ́n lè stop any, it will have been very easy for them to have told the British government to stop every one of us, or those in Germany, or those in other part of the world that continue to talk about this, Yoruba nation, self-determination. But already, according to the United Nations chapter, it is something that is allowed. So in Tanshi, Kote Rofi, because it's allowed according to the United Nations chapter. In tó kọ̀ lè jẹ́ ìyàtọ̀ àárín àwa àti àwọn United Nations chapter ni pé tó bá bẹ̀rẹ̀ to be violent, wọ́n lè má agree to that line. But àwa mọ̀ pé Nàìjíríà kò lè jẹ́ kó rọrùn tá a bá lọ violent, because that is the only language they understand. I guess we have a caller coming through. Ekale Baba wa, Ekabo Soreto. Ekale o, Ekale. This is engineer from Coventry. Ade. Ekabo Soreto. First and foremost, I really want to thank you for the tone you've taken tonight. The analysis of all the problems, the questions that people are having. I remember some months ago you called for professionals and I started sharing your videos. Series, these are some of the limitations that were on Sompa.
And I really want you to continue with the way you started tonight. Because these are the things people want to know. And when you need different questions. And some of them are genuine, some of them are out of ignorance. For example, biology best survive. To be honest, it's out of ignorance. Because so that I need 100, I want 70 bed and not 30. Tabakuro, our money 100. So we have more resources to survive. But then, our question me what to help they are very valid question. Given the circumstance that we pay, look, full and detail pay equal benefit below so circumstance full and 1 year equal be of below mama logo by. What do we have to confront them? Now, approach them a man of family on the way. Look, the first thing we want to get is this. Do we all have a consistent approach? What we need to do is what we are talking about now. How we are going to do it, sit down, agree on the but the first step is agree on the and is that you know, one kid, what if you go and you want to feel or I do kill a fish? Many of us know I'm telling you about worry, what is for what they won't go and want to feel what buy me. Now, a majority of us have 70 to 80% can agree with me. We have to live. Then, opinion one, how we are going to live is something to go to my show. I want KOIKIMEDIA, I want to live there. They are just sensitizing us. They are not telling you that you don't have opinion on how to do it. You can bring your opinion on how to do it. Now, Kabawati answer then I will be what to believe okay. I suggest what the imagine each of the 6 states of Yoruba nation, 2 million people. I will not say allow people. Can they want 1 week? Can they change Jarawa? And I say Allah, Nigeria. United Nations but the first step is for us to get an appreciable number of us to agree with yes, I feel cool. Tabawa get number eton. Ti gbogbo ale ti mo ba won put Naija ba ti wa lórí street. Ki about 1 million people wà lórí street in London. Ki 1 million people wà lórí street in America níwájú ní UN. A lè má need gbongbon tó máa fi wá sọ pé àwọn people yóò fẹ́ ṣe mọ́. That is an approach. Tell me believe will work. 2 million people on the streets on all the states in Nigeria. 1 million people in London can surround the parliament. 1 million people can surround United Nations embassy, United Nations in New York. 1 million people who are the White House. And he say, that's an approach. Preparing for war is another approach. But I don't want to make decision. But the first step, you can't want to lady to one of them preaching by the side. I don't know. I just move back agree with Kini. No, Ọlọ́run ọba á fún yín ṣe. Ẹ̀yin tẹ́ wà wájú tẹ́ ń ṣe, Ọlọ́run á máa fún yín ṣe. Amen. But don't take no lálẹ́ ìbẹ́ ṣe approach ẹ̀ lálẹ́ yìí. Ẹjọ́ torí Ọlọ́run it is very professional. Àwọn professional máa like ẹ̀ kan ẹ̀ máa follow step yẹn lọ. Ẹ ṣé gan ni. Thank you very much. Mo kí engineer wa tó pè wá tán. Ṣé rí ọmọlúàbí ní gbogbo wa? Ìdí tá ṣe ń rán àwọn èèyàn lọ sí agbègbè kọ̀ọ̀kan ìdí yẹn ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Màmá wa tó sọ̀rọ̀ yìí ó ṣeé ṣe pé ẹ̀rù tó ń bà wọ́n ó lè má jẹ́rù APC àbí PDP àwa la rò pé bí ń pa wọ́n ó dẹ̀ lè má jọ̀rọ̀ ebi àmọ́ ẹ jẹ́ agbọ́n kan tó sọ nínú interview tó grant wa yìí. Tí ẹni béèrè fún gbogbo àwọn èèyàn wa tán wà lókè òkun bí àwọn Mr. Koiki Olárẹ̀mí Koiki nǹkan tó bá fẹ́ béèrè ẹ jẹ́ ká mọ̀ lérògbà tí. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé tí àwọn ọmọ Yorùbá tá a bá dá dúró kí ni nǹkan wọ́n lè ṣe fún àwọn ọmọ Yorùbá náà tí ó lè mú ìrọ̀rùn fún gbogbo àwọn ọmọ Yorùbá ọmọ Oòduà. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run á kàn sí yín
nílùú yìí gbogbo yẹn náà ti ṣe sílẹ̀ even oúnjẹ gbogbo ẹ ti wà nílẹ̀ but pẹ̀lú ògùn lẹ́yìn rí kò sí wàhálà. Ǹjẹ́ màmá ẹ̀ mọ́rọ̀ jáde? Do we blame her for not knowing? Àbí we blame ourselves for not going to approach them? Yes, we have intellect tó jókòó sí America, tó jókòó sí city. Ǹjẹ́ màmá tó wà ní Ìgbẹ́tì níbi tí wọ́n ti lọ bá màmá ẹ̀, ǹjẹ́ ó yé màmá ẹ̀? Because she does not know. Ẹ̀gbọ́n kan tó sọ, ẹjẹ́ àtúntún gbọ́n lẹ́ẹ̀kan sí. Ṣé rí kò ń ṣe pé tìjà kìtìkìtì bí bàbá wa ṣe sọ. Lóòótọ́ ẹ máa wọ pé approach tí KOIKIMEDIA máa ń gbé yẹn ó dà pé bí ká gbébọn ká jà nìkan ni. No, ìyẹn la ṣe ń rán àwọn èèyàn lọ sí abúlé kọ̀ọ̀kan ká fi lè gbọ́ ìtọ́ fi sọ. Ẹ jà lọ Amẹ́ríkà ká gbọ́n tí bàbá wa tó tún fi pè kọ́ fi sọ. Ẹ tó bá ń pè ẹ bá wa mute ti background ẹ bá ti ń wọlé ẹ jọ̀ọ́ ẹ gbóhùn sókè bàbá wa. Hello caller, ẹ ti wọlé. Ẹ tún lè máa gbọ́ra yín bàbá mi. Ẹ má gbọ́ra yín, ẹ mute ti background yẹn jọ̀ọ́. Ẹni tó bá ti ń pè ìtẹ́fẹ́fẹ́ bá wa sọ̀rọ̀ nìkan ni kẹ́ jẹ́ ká máa fi gbọ́hùn yín. Ẹ má ẹ̀ka tó gbọ́ ètò tó ń dún nínú ilé. Ẹ mute ẹ̀ pátápátá. Ó interfere àní gbọ́ yín. Kò dẹ̀ mí àní ilé ìpè ìtẹ́fẹ́ bá wa sọ̀rọ̀ àní lè gbọ́. Ok. Ṣé ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín bàbá, ẹ gbóhùn sókè. Ẹ̀ka alẹ́. Káàbọ̀ sórí ètò. Ọjọ́ tá à ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ àgbo kọ́ọ̀tì lọ́jọ́ yẹn. Bàbá bá lọ sọ̀rọ̀. Moment tó ń sọ̀rọ̀. Ok. Ṣé rí àwọn yìí ṣé ń gbọ́? À ń gbọ́. Mo ò lè gbéjọba lẹ̀ lójú ọ̀rọ̀. Tòótọ́ àwọn kan sọ pé a fi sọ̀rọ̀ education yanjú ẹ̀, a fọ̀rọ̀ sọ ìwé, a fi yanjú ẹ̀ pé àdémọ́ a máa dismantle constitution kan, a máa disqualify amalgamation, a máa di amalgamizing whatever. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́. Ó dùn sọ bẹ́ẹ̀, but àwọn yìí ò àwọn ará bí ò ní gbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ bóyá nìkan ló tẹ̀ sọ pé ìkòkò ọbẹ̀ wọ́n ń gbé lọ lọ́dọ̀ wọn. Ó ti sọ lọ́jọ́ sí náà. Gbogbo sàkámàǹjẹ́ wọ́n sọ pé àwọn alájìyà jù tá a bá pé irọ́ ńlá. Àtàwọn olóṣèlú tí ó láwọn alájìyà jù irọ́ ńlá ìjẹkújẹ tó jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fi ń sọ gbogbo ọ̀rọ̀ létí àwọn tí ọ̀dà kan mọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹni tó kàwé kọ́ máa jú, ó mọ gbogbo resources ọmọ tá a ní. So àwọn tí ọ̀dà kan mọ̀, àwọn náà wọ́n máa ń lò fẹ́ máa ń dìbò fún wọn tó máa ń ránṣẹ́ fún iṣẹ́ ilé tòótọ́. Ṣé ń lò nílòkulò? Àwọn ìyá tẹ́ pé ọmọ wọn lọ́kàwé, àwọn gẹ́gẹ́ wọn ọ̀kàwé púpọ̀, àwọn náà wọ́n máa ń kó àwọn ọ̀dọ́ àyàfà àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan tẹ́ pé àìríjẹ àìrímu ni tí ó ti kàwé tó iná náà fi ń gbọ́ wọn. Láàbà ló fi máa ń lọ sí gbèríko níbi tí wọn ò fẹ́ tó kó ju wọn là rárá tí wọ́n fi máa lò wọ́n gbogbo bàrà pàkáàkiri gbogbo àwọn eré àti ẹ̀ma ti lọ the campaign gádà amásì tí wọ́n ti máa rí àwọn èso ìbò fún wọn. Tó kí ni wọ́n á sọ̀rọ̀ láti fàyọ ni pé tẹ́rí kí kálukú ọmọ tẹ bọ́sì rẹ̀ ẹni tó mọ bọ́sì tẹ̀ pé ká máa tẹ gbogbo bọ́sì pé tí british ọ̀wá yẹn jù wọ́n lànà ẹ̀dá lẹ̀ kí kálukú ọmọ tẹ lọ. Ọ̀dàdé gọ́ọ̀dù. Tẹ́rí gbà tó bá dásìkò nígbà tó bá dásìkò apá àwọn Haúsá Fúlàní apá àwọn máa jábọ́ fún ẹ̀ lápá àwọn bá wá jábọ́ fún ẹ̀ bí United Nations fún Ọlọ́run lápá àwọn jábọ́ fún ẹ̀ tẹ́ ìgbà mi yé. Wọ́n dàrọ́ ìbí kan tó bẹ́ẹ̀ fún wọ́n dà tó fún wọ́n kanra fún olówó ni ó fún wọn àmọ́ wọ́n bẹ̀ wọ́n kò fẹ́ wé wọ́n rò bóyá wọ́n wé wọ́n dà tó fún sẹ́yìn tẹ́ àwọn ọmọ wa tẹ́ bẹ́ẹ̀ mílítírì àwọn wọn kọ̀ máa wọlé. Ẹ lọ kọ́lẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní mílítírì tó ń bẹ ní forces àwọn wọn kọ̀ máa terminate ìgbọ̀n tó lé ní pé wọ́n lè kó sí padà láti gbèjà wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ́jọ́ sí wọ́n gbèjà àwọn ọmọ ìlú ẹ̀ wọ́n lọ kọ́ sá lọ mọ́ ẹni lọ́wọ́ inú fẹ́lì. So gbogbo àwọn èèyàn wọn kọ́ máa mú balẹ̀ kí wọ́n mọ̀ lè gbèjà wọn Yorùbá àmọ́ pàtó bá rí pé apá àwọn ti jábọ̀. Wọ́n ti sọ pé àwọn dúdú Yorùbá wọ́n bẹ̀ tẹ́ bọ̀ wá.
tàbí kí wọ́n mọ̀ sọ̀pọ̀tì kí wọ́n mọ̀ gbàgbọ́dẹ̀ fáwọn Yorùbá pa kí wọ́n mọ̀ sọ̀pọ̀tì àwọn Yorùbá wa pé ọmọ kẹ́dà máa ṣe jáde wọn ṣẹ́gbọ́ wọ́n fẹ́ máa kanra mọ́ wọn. Àwọn wọn kọ́ máa mú kọ̀ọ̀kan bàbá kan sọ̀rọ̀ kan ó ní tẹ́ bá dì láì lórí sọ́jà ọlọ́pàá àwọn mílíọ̀nù kọ̀ọ̀kan ó ní kọ̀ọ̀kan wọ́n mọ̀ báyìí kọ̀ọ̀kan ọ̀rọ̀ ọbẹ̀ ni bàbá ti sọ. Àmọ́ ní ìsìn wọ́n ti rọra gbogbo àbí wọ́n ti ní fúlà wọn lẹ̀ bọ̀ wọ́n rọra mẹ́nu kò sí ìdòdú ẹ̀ dájú bá dójú ẹ̀ tán ibi wọ́n ti bẹ̀rẹ̀ nu. Dúdú yóò bá wọ́n mọ̀ mú kọ̀ọ̀kan àti Ìgbò tí wọ́n mọ̀ wé àti ibi mílíọ̀nù wọn kọ́ bẹ̀rẹ̀ nítorí àwọn gangan ní fẹ́ǹsì àwọn gangan ni wọ́n fáwà wọ́n ti tẹ̀wọ̀n fáwà ni wọ́n sì mọ̀ tẹ̀sí lẹ́jọ́ ló fáwà. So wọn ò ní gbogbo ẹni tó bá lè rẹ́kìú Yorùbá àti Ìgbò tẹ́gbọ́n ni wọ́n kọ̀ mọ́ múlẹ̀. Sẹ́ǹdẹ̀tì mi láàrin ara wọn ni o. So wọ́n bá máa wọ yẹn lẹ̀ ni wọ́n dàdú máa kọ́ sáwọ́ sáwọn ní ẹjọ́ ń tẹ̀jẹ̀ fújì ara wọn náà. Lọ́n pọlitíṣì ara wọn. Irú Ọ̀ṣínbàjò tí gbogbo ẹ̀ bá kọ́ tún pọ̀ sàn ẹgbẹ́ ní òde. Orí rẹ̀ ní òde. So gbogbo àwọn èèyàn bá máa bá wọn sọ. Kọ́má tó dìgbà yẹn wọ́n ti rọra mẹ́nu báyìí. Kọ́má tó dìgbà yẹn apá wọn sì máa jábọ́ kẹ́yìn náà ni. Nígbà wà lóò sí ìdòdú ẹ̀ ni. Àwọn tó bá ń tẹ́bọ́sì nǹkan máa tẹ́bọ́sì wọn. Àwọn tó bá fọ́lẹ̀ kò sí ìjọba ọ̀run lọ́rọ́ ìjọ ní ìṣẹ́yìn ọgbà ara èèyàn ọ̀lẹ́ kò sí ìsinmi ẹ̀kọ́ gba ara rẹ̀ lẹ́nu fún ẹnìkan pẹ̀lú ojúbọ̀rọ̀ fọ́rọ́rùn. Kò sí ní. Bí tíọ́rì ọgbà ẹgbẹ́ kan practical kò sí bó tẹ́lẹ̀ kò sí bí òtẹ́lẹ̀ yìí fọ́ practical. Abẹ́ẹ̀kẹ́ sì ni. Àgbọ̀yé. Ẹnìkan ní ọ̀dà ogun láti ní àwọn àlàyé nìsí. President oní chief of all the army oní àfẹ́ sọ́jà onígun ní ọ̀dà. Àwọn kan ní ọ̀sẹ̀ gbogbo tẹ ọ̀dà yẹn ní ọ̀kárí ẹ̀ áwọ̀. Abẹ́ẹ̀kẹ́ sì ni. Ọ̀dà rẹ̀ lásán ó wà effective ìsínilẹ̀ tí ọ̀bà táwọn tó máa àwọn mountain àwọn irinṣẹ́ abẹ́ẹ̀kẹ́ sì ni. Lọ́kàn ṣe ọ̀dà lásán ni bẹ́ẹ̀ni ẹ̀kọ́ ọ̀bá lọ tàbá àwọn tó bá lọ sí ọ̀bà kó dúró tù wọ́n lọ tètè dànù ni abẹ́ẹ̀kẹ́ sì ni. So a ní gbogbo àwọn ọba gáǹdì lọ́kọ̀ọ̀rọ̀ yìí kan a ní gbogbo àwọn ọba iṣẹ́ abẹ́nú àdúrà láti fẹ́ sọ gbogbo kẹta bá ń ṣe ní Biafra tí ń tún àwọn ọmọ ogun rẹ̀ àwọn ònílò gbogbo yẹn abẹ́ẹ̀kẹ́ sì ni. A rọra mọ́lò ni láti pèsè ara wa sábẹ́nú nǹkan tó náà ń dùn mí jù ni pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa ń túbọ̀ kan nígbà tó ń dùn mí jù nìyẹn. ẹja máa bẹ́tò lọ bàbá màá tún fún yín láàyè ẹ tún pè padà wọlé ẹja sì máa bẹ́tò lọ àṣẹ bẹ̀rẹ̀ ètò ní ọ̀nà sì jìn ibi tá à ń lọ àdẹ̀ tí ètò débì kan ẹ ṣe gan ni. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Let us analyze it again. Very good point from the last caller. Is the Fulani going to let go? That has always been my question. Is the Fulani going to let go easily? If they were going to let go easily, we wouldn't have been doing too much of maybe the talking or the engagement. But what we know is, history have told us that Fulani Onigba, they don't, look, you think they care about the United Nations? They don't give a toss about United Nations. You think the Fulani cares? Do you think they care? I'll prove that to you, that they don't care. Let's play the next video of what took place at Igbeti. This KOIKIMEDIA, today's 28th, 2020, December. Mama Rama. Ẹjọ́ kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ pé Odùduwà àwa Yorùbá fẹ́ dá dúró? Ó yẹ kí àwọn Odùduwà ó yẹ ká dá dúró àwọn Yorùbá. Ó yẹ ká dá dúró sí ọ̀dà àwọn Haúsá Ìgbò. Káwọn Ìgbò wà láyé ara wọn. Káwọn náà dá dúró láyé ara wa. Again, forget about the woman now. Look at the environment. Look at our environment. Ẹrántí ìyá tí àwọn ọmọ mi wà tó wà lẹ́yìn wa Ọ̀ṣun Òṣogbo. I think she's about 100 and something. Can you see that
Our people have not been living a better life. My question now is it not worth fighting for? Tó bá dẹ̀ jẹ́ pé àwọn politician bá tẹ̀ ń ṣe the right thing, ká tẹ̀ sọ́pá wà nínú democracy. Ṣé democracy débí báyìí? Ṣó dọ́dọ̀ ìyá yìí? Ṣó dọ́dọ̀ ìyá tó wà ní lẹ́yìn mi àbí ó dọ́dọ̀ ìyá tẹ̀ ń wò yìí? Is it not worth fighting for? She agrees that bí ata bá dá dúró, even though she said at the beginning that kí la máa ṣe, kí lè lè ṣe fún wa, kí lè lè ṣe fún wa yẹn, those are the languages that the politicians have used to deceive them for a very long time. Ṣé wọ́n wá ń bí àwa pé kí la máa ṣe fáwọn nítorí pé wọn ò múnú bí tí à mú wọn lọ. Kò ń ṣe pé ìyá yìí ò mọ̀ pé ibì kan ni Yorùbá dá wà tẹ́lẹ̀, àmọ́ in tí politician ti ṣe, the damage tí politician ti ṣe, wọ́n ti ṣe so much collateral damage fáwọn èèyàn wa tó yẹ pé wọ́n ò lè reason báwa ṣe ń reason. Don't say they are illiterate. Nobody is illiterate. We shouldn't use that language that not anybody is illiterate. Ṣé tí Awólọ́wọ̀ bó ṣe gbé illiterate tó sọ di education people, ṣé bẹ́ẹ̀ làwọn ilé ṣe? Tó bá jẹ́ pé ìjọba ṣe the right thing, ẹ ní sọ pé ìyá illiterate ni, ẹ má sọ pé illiterate ni. She's not an illiterate. We don't use that word. Because Awólọ́wọ̀ mọ̀ pé education ó máa ní impact lára àwọn ọmọ káàárọ̀ òjíire, ìyẹn ló ṣe free education. Alágbàlagbà tó wà in their 60s nílùú òyìnbó tó ń padà lọ sí school. Àrọ́mọdé tó kàwé tó jẹ́ pé ó ṣẹ̀ padà lọ nígbà tó tẹ̀ dípò ti marry tó ti settle down. They are not illiterate. Damage tí wọ́n ti ṣe òun lẹ́ ń rí yẹn. Oh yeah, Fulani are illiterate. Fulani don't give a toss. Illiterate the Fulani definitely. Fulani don't give a toss. Fulani agenda is the ancestral land. Ilẹ̀ làwọn fẹ́ gbà. Whether kàwé, whether Nigeria wà okay kò wà okay, that is not their problem. Ìbéèrè tí mo ń béèrè ni pé ṣé proper life làwọn èèyàn wá ń gbé? Let's get the next video again. Àpáta yẹn ní àwọn òyìnbó ni wọ́n fẹ́ wá fọ́, ṣe pé tán bá àwọn aráàlú sọ pé tán bá fọ́ omi máa pa ìlú rẹ̀, ṣe pé omi ló kún gbogbo náà, omi máa ń sàn látòkè, bó ṣe rí nìyẹn. Àpáta yẹn. We have another call coming through. Let's go straight to the caller. Hello, caller. Hello, Ẹ kálẹ́ sàn. Wálé orúkọ mi o. Ẹ gbóhùn sókè. Lọ́wọ́. Ṣé ẹ rí i? Èmi tí mo wà yìí, ṣé ẹ gbọ́? Àgbọ́yé. Tí n bá ń sọ̀rọ̀, bí mo ṣe sọ, mo lè kú nítorí Odùduwà kó Odùduwà. Ṣé ẹ gbọ́? Àgbọ́yé. Àti rẹ̀dí o. Àti rẹ̀dí. Kí ni ìdí? Mo ṣe wà, bí mo sọ bẹ́ẹ̀ ni. Ṣé ẹ gbọ́? À ń gbọ́. Àdìsẹ́, ìgbà tí Jésù, kí ni èdè Jésù? Gbogbo àwọn leaders wa pátápátá, kí ni èdè wọn nígbà tí wọ́n lo politics? Àti rẹ̀dí ni. Bí mo ṣe sọ, tó bá ń pẹ́ àárọ̀ ọ̀la, mo ti sanwó tíkẹ́ẹ̀tì tèmi ní Nàìjíríà. Bí mo ṣe wà yìí, I'm not scared to die. Mo fẹ́ ṣiṣẹ́ fún àwọn ọmọ mi. I'm not scared to die. I am not. Ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé iṣẹ́ ní àwọn Igbo, wọ́n yàtọ̀ sí àwa Yorùbá. Títí wa ní pé ká máa patí, ká máa màálù, nǹkan tá à ń ṣe nìyẹn. Igbo, mo rí àwọn Igbo in the 70s. Ṣé ìgbà mo ṣe pé bóyá mo fi sọ wípé kíní, I'm not care about Igbo. Àwa Yorùbá fúnra wa, ó ní problem wa.
I'm going. I'm not scared to die for my Yoruba. Okay, me you Yoruba. Do we pay for me? Ṣé gbọ́ mi? Àgbọ́yé. Ṣé rí àti rẹ̀ dì ní ọjọ́ tó bá rà yìí? A máa ṣiṣẹ́ àti rẹ̀ dì. Ẹ má bínú, ó dàrọ̀. Well, that is part of what we want. We want people to, share their view, give us their opinion. Once again, a very good evening and welcome to the broadcast. Ẹ ṣe sùúrù, bàbá Ìbàdàn, ẹ ṣe sùúrù, mọ̀ pé ẹ fẹ́ respond ní ìbọmọ ní gbé lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe sùúrù. It's good to get the feedback and to take opinion and view. Àgbé ẹlòmíì bàbá Ìbàdàn torí pé ẹ ti bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìyẹn ni mo ti ṣe fẹ́ kẹ́ tí wọlé bí ṣe sọ lẹ́ẹ̀kan alàgbà náà ti pè wá tẹ́lẹ̀ anyway. Àti pé kọ́ ẹgbẹ́ òsókè. Mo fẹ́ response statement máa yẹn kọ́ mo fẹ́ support máa yẹn ni. Wọ́n rí sọ dáadáa. Okay. But wọ́n ṣe mistake of there. Ṣé rí wọ́n ṣe pè sínú view ìtọ́sọ àti rẹ̀ bí yẹn? Wọ́n máa reduce morale àwọn ẹgbẹ́. No, I mean Sherry, again, so yeah, mo ń gbọ́ yín. Okay. Mo like ìkọ̀kọ̀dẹ́ bèrè. Ẹ bèrè pé kí ni ìdí? But wọ́n fún wa ní wọ́n sọ conclusive reason. Tó ń fi sọ bẹ́ẹ̀. Ṣẹ́rí tó bá sọ fún ọgbà kẹ pẹ̀lú conclusive reason. Màá mi ò ní sọ pé mo fẹ́. Ẹ mọ̀ pé bí inú ṣì ń rú wọn, ó ṣeé ṣe kó pè padà later. So ìdúró ẹ̀ kò ṣe ń dáhùn. Ṣé mo fẹ́ kó wà online báyìí? The reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé mi ò disagree pẹ̀lú nǹkan tó sọ o. Wọ́n sọ point kan pé àwọn èèyàn wa party ni. Yes, the reason of being ṣe party ni pé wọ́n mọ danger tó bọ̀. Mo sì máa ń sọ fún àwọn èèyàn pé mọ danger tó bọ̀. Ṣé rí ẹnu káísì Fúlàní láti 1804? Wọ́n á bá yín jókòó. Wọ́n á ṣe bí ẹ pé àwọn like yín. Wọ́n á ṣe bí ẹ pé àwọn nífẹ̀ẹ́ yín. They are looking for the opportunity. Ṣé rí ibi sí ìkáwọ̀ èèyàn wá ń ṣe nìyẹn pé irọ́ ni ẹ kíní kankan. Ibi tí mò ń lọ yìí, ìdí àràbà ni mo ti lọ school. Fún secondary school mate mi, Haúsá ni wọ́n. Èmi náà ò mọ gbogbo kíní tẹ́lẹ̀ but ìgbà tí mo àrídé gọ́ọ̀mẹ̀ntì tí mo rí nǹkan tó ń ṣe. They are not there to live with you as friends. They are not there to even share with you. They are there to conquer you. Ìwọ́n tó bá bí ní fóun bí fẹ́ Yorùbá lẹ́nìí, wọ́n kàn ń lo ẹni, wọ́n padà pa ẹ́. Ẹnu ká tó Nupe Kingdom, pàtó máa dé Nupe Kingdom. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń lo Yorùbá yìí ni Tinubu ti jáde kúrò láfẹ́nifẹ́re. Wọ́n support ẹ̀ láti di president. Wọ́n padà pa á ní ẹnu àwọn ìtàn àwọn tápà ní mò ń sọ yìí. Ọba méjì, ọba kú. Ẹ̀gbọ́n àtàbúrò ń jábọba. Wọ́n débẹ̀, wọ́n support àbúrò. Ó pa ẹ̀gbọ́n. Wọ́n fi sípò. Wọ́n wá trust wọn, wọ́n sọ̀rọ̀ ara wọn pẹ̀lú Fúlàní. Wọ́n padà pa á ní. Wò tán Sókótó fúnra rẹ̀. Ọba tó wà ń bẹ̀, ó gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, ó fún wọn sílùú. Ìgbà tó kú, ọmọ ẹ bọ́ sí, ọmọ ẹ rí pé wọ́n dàrú, ó ní kọ́ máa lọ, wọ́n pa nǹkan tó fi jẹ́ Sultan of Sókótó nìyẹn. Òun yọ̀rọ̀ jihad. Wọ́n kàn fi Islam, wọ́n fi ń bojú, wọ́n fi ń tún àwọn èèyàn, kọ́ bá lè win. Some of you mọ́ra ni. Ṣé ní gbogbo nǹkan tí Fúlàní ṣe kò tí ì yá àwọn èèyàn wa ni? Yes, bàbá yẹn ní point, but èmi kàn wò pé kó má máa discourage àwọn èèyàn ni. But the fact remains pé àwọn èèyàn wọ̀ tí understand ẹ̀ ni. Bébí ṣe ń dá wọn lóhùn nìyẹn. Ẹ máa ní sùúrù kà máa dá wọn lóhùn tó bá ti ń béèrè question. Because ẹ sọ statement kan lẹ́ẹ̀kan, ibo là ń kó wọn lọ, kí ni certainty? A lot of politicians ti wá bá wọn, 2050 gbogbo aṣọ Buhari débẹ̀, kí ló ṣe? So táwọn náà bá wá sọ fún ọ lẹ́nu pé a fẹ́ kúrò lẹ̀ Yorùbá. Tí wọ́n mọ bí náà a fẹ́ dálẹ̀ Yorùbá lẹ̀, tábà débẹ̀ tí wọ́n mọ̀ bóyá ìyá ńlá láti máa fi jà wọ́n. Assurance la gbọ́dọ̀ máa fún wọn. Ọlọ́run bá máa fún yín ṣe. Ìbí kan wà nígbà kan tí wọ́n ti rí àwọn ọmọ tó ń tẹ̀wọ́n ní kó tún lè pè ẹjọ́. Ẹ ṣé gan ni. Nínú wa important ká pass message across. Since tí ẹ jẹ́ bàbá, màá fún yín ní time ní o. Tó bá ti tó time yẹn, màá jẹ́ kí ẹ lọ ẹgbọ́n sókè. Hello. Ẹgbọ́n sókè. Hello. Ẹ ti wọlé sẹ́. Okay. Ẹ máa fi kárí ọ̀rọ̀ kárí yẹn sọ tẹ́gbọ́n máa sọ fún yín tó ní ìta ni.
gbọ́ yín. Sẹ́rí Awúsá ẹ̀fọ́ bá kọ́rọ̀ jọ Yorùbá tó bá kọ́rọ̀ jọ sẹ́gbọ́ tó lẹ́nu tó jẹ́ lídà sẹ́gbọ́ wọ́n pàmpá ẹ̀ wọ́n kó bàjẹ́ wọ́n tàn ní o bí ẹgbẹ́ yẹn fi ìjẹ́ ìjẹ́ fi ń pa ẹja wọ́n pàmpá ẹ̀ wọ́n promise ẹ̀ wọ́n tó yóò ṣiṣẹ́ fún wọn òun náà ó fà náà jẹun yóò jẹun bí ìjàpá sẹ́gbọ́ tó bá ti dé lọ́mù kan excuse me sir wọ́n gbé tiẹ̀ níbo tí wọ́n bá wò ní dọ́pọ̀ ẹ̀ gan nítorí tó bá dọ́pọ̀ ẹ̀ ó dé dúrọ̀sì fún wọn kò yẹ yín wọ́n ṣe ṣe Abíọ́lá wà lára ẹgbẹ́ ṣe fún ẹ̀ fún Awólọ́wọ̀ frustration ni ó wọlé fóun tí bàbá fi parẹ́ ṣé ń gbádùn mi. So adébàtì kí ẹ kù sáré gbogbo àwọn tí wọ́n ń bá wọn Haúsá yẹn ṣe kẹ́kọ̀ọ́ ṣe gọ́ọ̀mẹ́ntì káàdì ẹ̀pẹ́ ní kókó káwọn àwọn ṣe ní kókó wà láì kò tẹ́lẹ̀ kankan sí ọmọ Yorùbá lè jẹ nípa pàǹpá Haúsá jẹ Haúsá àpapọ̀ nítorí wọ́n sáré wọ́n fi ń wọlé sí wọn lára láti máa fi rúùlù lọ láti máa kọ́ fífọ́ mùtùmùtù lọ láti máa bẹ̀jẹ̀ bọ́ọ̀lù ti ká nínú rí àwọn nǹkan tá a lè lò fúnra wa kájá dúró kò yẹ yín wọ́n wá lẹ́nìkan tó já big big kọ̀ọ̀kan wọ́n wá máa bá ṣe wọ́n á dídò rẹ́ di sí wọ́n á máa fún olówó sí wọ́n máa tẹ̀kí ẹ̀ kó lè máa kọ̀ǹtù àwọn tó kù tó bá ti dáàbò pẹ́ níyẹn ọ̀rọ̀ wọn ti fẹ́ gbà pé tí ò yẹra wọn mọ́ wọn lè kí ọkọ lọ èmi mọ sọ bẹ́ẹ̀ fún yín. èyí bí ẹ bá ṣe pé Ọbásanjọ́ jẹ́ ẹni bá gbọ́n tó wà mílítírì ní lẹ́sẹ̀gbọ́ òun kan ẹ̀ ń gbé wọn sílẹ̀ díẹ̀ bíi kí wọ́n lọ àrẹ́sì ẹ̀ ta ló ń sẹ́ndì EFCC ìjọba nílò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ kan dákẹ́ wọ́n lọ ọlọ́pàá wọ́n lọ gbogbo àwọn pọ́lísì láti mọ tẹ́tí àwọn èèyàn ti fi tẹ́tí àwọn èèyàn tẹ́ ẹ bá rántí ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́ tú ẹni yẹn lọ wípé ká sí ìrẹ́dì tẹ́ ẹ bá rántí ẹni yẹn kọ lẹ́gbọ́ bẹ́ẹ̀ ni akẹ́kẹ́ náà ti kọ́ ìdí tó fi jẹ́ pẹ́pẹ́ ni pé kò tí ì dòdú ẹ̀ kí lọ́bẹ̀ fi ṣe máa tẹnu mọ́ sẹ́ẹ̀rì ìdí tó fi wá jẹ́ pẹ́pẹ́ ẹ̀kọ́ ni wípé kálukú ọ̀bẹ tó fún àwọn ọmọ rẹ̀ ṣé ń gbádùn mi kìlọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí sí ọ̀dà tíjọba ń ṣe ẹ̀ ń bá wá gbin wọ́n mẹ́sìnyà yìí ẹ̀ bọ́ọ̀ lè ló bọ̀ fún wọ́n mẹ́bí rẹ̀ wọ́n ṣàdàmú ẹ̀ bàbá tẹ́lẹ̀ tó bọ́ ra jẹ tó lò mọ̀jàmọ̀sá ni ṣẹ́ǹgbọ́n bá ọpọlọ́nu ìtàbíọ́lò òṣèlú tó táwọn ọ̀dọ́ wà kọ̀ọ̀kan náà ìtàbíọ́lò òṣèlú tó fi sáré káfí wé tiẹ̀ mọ́ bí wọ́n wé tiẹ̀ mọ́ tábíọ́lá bá ní sùúrù kù ní ṣẹ́ǹgbọ́n tí ò lè pẹ́sidẹ́ǹtì mọ́ wàláì àbá ti borí àwọn ará bíi nítorí tábíọ́lá bá lọ mú gbogbo owó rẹ̀ ní táwọn olówó kọ̀ọ̀kan tó wà ní ọ̀dọ̀ wa Yorùbá náà kọ̀ọ̀kan tiẹ̀ ṣẹ́ǹgbọ́n táwa fún ẹkọ́nọ́mì wa ṣe kọjá lè tẹ́lẹ̀ kó tẹ lówó sẹ́rí ilé ẹgbẹ́ kọ́dá rẹ̀ yẹn ṣẹ́ǹgbọ́n á fi kàńtà àwọn Haúsá tó jẹ́ pẹ́sidẹ́ǹtì tó fẹ́ máa kó wa jẹ abẹ́ ìgbádùn mi àwọn náà ọmọ ọjọ́ náà ẹ̀sán ni ṣẹ́ǹgbọ́n ẹ̀sán ilé ìkọ́ tó ṣẹlẹ̀. ọ̀dà àtúnfún yín láyè létà bàbá ẹ jẹ́ ká sì máa bá ètò yẹn lọ àti ní ẹ tún jẹ́ ká tún jẹ́ kẹ́yìn tún máa gbọ́ ètò yẹn náà lọ torí pé ìtàṣìfẹ́ sọ ó pọ̀ ibi tá a dẹ̀ ṣe ń lọ àìtí ìdébẹ̀ gangan. I welcome everybody onto the broadcast and it's now 4 minutes past 12 midnight in London. The time is exactly 4 minutes past. Okay, we're going to go straight to Germany. We have another caller coming from Germany as well. Hello. Hello. Mr. Koiki, mo rí yín lórí ètò ìsìn àbí mo rí pé níta wà lára lọ́jọ́ ẹni tó máa bẹ̀rẹ̀ o. Mo fẹ́ dá sétò ni. Ẹ ti wọlé already. Kódà ẹ máa kú ètò ẹ̀wò omira àti ẹ̀jẹ̀ yín ò ní gbẹ. Okun tó ju okun lọ Ọlọ́run á túbọ̀ fi fún yín. Àkókò mọ ìyẹn fún yín. Nígbà tí abádélẹ̀ lórí náà àyè yín ò ní ṣòfò. Ṣé rí gbogbo eléyìí tá à ń gbàgbé à ń gbàgbọ́ tí ọ̀rọ̀ tèmi ò lè kò ń yàtọ̀ bẹ́ẹ̀ tó bá dẹ̀ forí abẹ̀bẹ̀ sọlẹ̀ lẹ́ẹ̀mejì kan náà pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ tí mo gbọ́ torí mi ò ń gbọ́rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn kí n máa pèrè torí mi ò ń ṣèyàn burúkú. So ìbọ̀tí létà nìyẹn. Ṣé rí lórí ètò yìí? Ṣé rí nǹkan tèmi máa sọ rè? Lóòótọ́ là ń bẹ̀rù àmọ́ iṣẹ́ yìí iṣẹ́ ọ̀dọ́ ni. Tẹ bá rí àwọn Yíbò ẹ rí pé ẹ máa ń sọ pé Yíbò ní akíkanjú wọn lákíkanjú
Ibo kì í bímọ pípọ̀ ṣé mo báwa Yorùbá tètè máa ń bímọ tàbá dẹ̀ ti bímọ sílẹ̀ àwọn awo ta àwọn ọmọ wa àwọn ọ̀dọ́ wa ló yẹ kán dìde kán ṣe iṣẹ́ yìí ní òkúnkúndùn ṣe bá ní àwọn ọmọ tó ń lọ sọ́ní tó wà níwèé tó ń ṣe sáyẹ́ǹsì yẹn ó yẹ kán ní kán mọ bó ṣe ń ṣe ètò bọ́ǹbù náà àwọn ọmọ yẹn sùn jù wọn ṣe nǹkan kan fún yẹn nǹkan tí mo fẹ́ sọ rèé irú ọ̀gbẹ́ni tó lọ gba àyè ní Èkó yẹn tó lóun jẹ sẹ́ríkì tó ń ṣẹnu yàmàyàmà yẹn Èkó náà bí àwa sí àmọ́ bí gbogbo ẹ̀ ṣe wá dàrú báyìí ẹnìkan ní òun lọ sí ìdí àràbà high school èmi kan lọ bóyá kó jẹ́ ní ẹ̀ tiẹ̀ wọ́n so kí ni mo fẹ́ fàyọ ni wípé irú máa yẹn kò yẹ kó jókòó taratara ń bẹ̀ yẹn kò yẹ kó fún láyè ìgbà tó ti jọba yẹn mú ti expect pé nǹkan kan ti dáhùn bẹ̀ yẹn irú àwọn ọmọ yẹn tó bá rí nǹkan kan sọ síbẹ̀ yẹn àmọ́ kó wọ́n máa ṣọ́ bẹ̀ bó tó wọn lè ṣọ́ gbogbo ẹ̀ ráǹdì náà ìbọn kò ju àkàrà síbẹ̀ ni kò yẹ nǹkan ṣẹ́rí tó bá ti lè mú Èkó wọ́n ti mú gbogbo òlu tó kù kó lákọ̀ọ́ ń tọ́ra wa jẹ ni àti rẹpẹtẹ jù bó tẹ tọ́ba ní àwọn àgbààgbà ń bẹ̀rù torí ọmọ kò yẹ káwọn ọ̀dọ́ yẹn kan tó rẹpẹtẹ tó yẹn torí wọn ìbímọ ọ̀rẹ́ tó kàtà tó pọ̀ so tàbá rí ọgbọ́n tá a tún lè dá but káwọn ọmọ tó ń lọ fún science school yẹn kán wà kankan ṣe ó ṣe pàtàkì kìíní yẹn ó ti ń wọ̀ wá lára ju bó ṣe yẹ lọ torí táwọn ẹni tó wá jọba mọ́ wa lórí lẹ́kọ̀ọ́ yẹn kò tọ́ sí o so àfikún tèmi nìyẹn o. ẹ ṣe gan ni. mo send yín mẹ́sẹ̀gì lọ́sàn-án yẹn ó ní kankan. a máa sọ yẹn later ẹ jẹ́ a máa sọ yẹn later torí orí broadcast làwọn nísìnyí èyí tó bá fẹ́ sọ̀rọ̀ private tó ti ń ṣe orí broadcast ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn later. Lẹ́ẹ̀kan sí let's say this we need to engage everybody regardless of wherever they are. And that engagement will involve a lot of work. Okay. Hello, brother. Sherry, mo ti tẹ́lẹ̀. Ẹ má bínú, mo tó pé padà. Sherry, láyé ìgbà yẹn, mo sì gbọ́ pé mo fi sọ̀rọ̀. Fúlàní láyé ìgbà yẹn ní 80s torí mo 10 years mo lọ sí secondary school 80s tàbá sọ̀rọ̀ láti Ìbàdàn títí di Kwara mo gbogbo yẹn ṣe ń gbọ́ ṣe rí ìgbà tí mo sọ rí pé mi ò yí pé ààrẹ di àti ìrẹ́dì náà torí tí bá sọ̀rọ̀ Kwara gbogbo 70s 80s mo gbogbo bẹ́ẹ̀ àwísí pé wà ní Nàìjíríà nísìn ayé ìgbà yẹn a máa ń na Haúsá ni Fúlàní láyé ìgbà yẹn 85 89 bẹ́ẹ̀ ni ẹni tó bá mo sọ̀rọ̀ ẹ sọ pé wálé òkú lọ́wọ́ mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé mo sọ bẹ́ẹ̀ ìgbà yìí máa sọ pé James Coker wálé ògùn lọ́wọ́ lórúkọ mi ṣé ń gbọ́ I'm not scared ṣé ń gbọ́ mi wọ́n dà lálẹ́ òkú ṣé ń gbọ́ bí sì mo fi ṣògo yìí nítorí àwọn ọmọ mi pé kí àwọn ọmọ mi jẹ́ pé àkátá ni mo ń ṣe kì í mo mọ tí mo ti ṣe ní pé Yorùbá but bí mo ṣe sọ àti rẹ̀dí ni. This month yìí mo mọ iye tó ti bẹ̀rẹ̀ wo pátì tó dẹ̀ mi fún ọ lówó mọ́. Ó pè mí kí n fi owó ṣe Yorùbá ju pátì màálù. Ẹ má bínú, ó dàárọ̀. Once again, a very good evening and welcome to the broadcast. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Welcome each and every one of us. I'm going to take us to another area now. Let us watch this video. This was when this union between us and what we now know as the Fulani agenda all started after we've been given what they call independent. We were welcomed into the United Nations. Are we ever going to see a Yoruba nation welcome as well in that United Nation? How?
pressure by what we are saying, by having 1 million people. All right, we have another caller coming through. Hello. Hello, Ekaleo. Ekaro. Ọlọ́run àmà wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣe ẹ̀kú ètò. Gbogbo program yìí ní tútù gan pé by this time of the day ẹ ṣì wà lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ọlọ́run wà pẹ̀lú. Àwọn tó ń sọ wípé àtìrẹ̀dí bó ṣe yí àwọn sí nìyẹn. Ní tèmi o, èmi ti rẹ́dì. Thousands of people ti rẹ́dì. Àwọn street ló máa ra pole, àwọn ló máa ra wáyà, àwọn ló máa ra transformer, gọ́ọ̀mẹ̀ntì àbúrò wa. Kò sí àǹfààní kan tẹ́nìkan tó wà ní Lagos State tó ń lára gọ́ọ̀mẹ̀ntì tó bá ti ṣe politician, tó bá ti ṣe olóṣèlú. Báyìí mo ṣe báyìí sọ̀rọ̀ yìí. Fóònù mi máa kó at any time. Ẹ jọ anything tẹ́ bá rí pé èmi o, mo lè ṣe ẹ jọ torí Ọlọ́run. Ẹ bọ́ bẹ́ẹ̀ ṣe lè gẹ́ẹ̀tì mi. Ẹ jọ Ọlọ́run aṣáájú wa. Now, when you hear things like this, nílùú tí opportunity wà, téèyàn sọ pé bọ́dẹ̀ ṣe ń sọ yẹn gangan bó ṣe rí ní millions of people tonight nílé nìyẹn. Fóònù wọn ti wà ní battery cell ẹyọ kan. Ṣé mọ̀ pé lómi lọ sí street mẹ́ta lọ charge fóònù. Aládùúgbò tó yẹ pé wọ́n tẹ̀ níná nítorí pé transformer sí níbẹ̀. Ìmí wáyà gan òde níbẹ̀. Ẹ já padà sí Texas, okay? Alàgbà wa yẹn ti lọ. Ó lè dàbí pé àìtí rẹ̀ dì lójú gbogbo wa. Bàbá Ìbàdàn, ẹ máa ṣe sùúrù torí pé mo mọ̀ pé ẹ sì fi dá sọ́rọ̀ bí ṣe sọ lẹ́ẹ̀kan sí àṣẹ̀ṣẹ̀ mẹ́rin ẹ̀bọ̀ lápò ni. Àìtí ẹ̀ tí ṣe bí wákàtí kan la ṣe fi máa ṣe. Ẹ jẹ́ kí n lọ sí fídíò tí mo fẹ́ play kí gbogbo wa ká farabalẹ̀ gbọ́. Ní gbé pé o, ẹ má pè ẹni tó bá ń pè wá, ẹ já gbọ́ fídíò yìí. That as a member of the United Nations, they will contribute much in making speedy solution and wise solution. We are confident that in our deliberation, we will benefit from their wisdom, from their ingenuity of thought. In this assembly, we are sure that their entrance will give our deliberation more vitality and more speedy progress. Apart from that, Mr. President, we are also certain that Nigeria is an independent country. Nigeria in facing their problems, Nigeria in solving their problems will also give inspiration to all of us, especially to the newly independent countries. The method in which she is solving her problem, either politically, economically, or technically, or socially, will certainly be of great advantage for other nations, especially the newly independent countries or the technically underdeveloped countries. Mr. President, last Saturday, the country which I have the honor to represent, the Federation of Nigeria, became independent and assumed the rights and the responsibilities of a sovereign state. Today,
Nigeria has been admitted into the United Nations organization and assumes still more responsibilities. On behalf of my countrymen in Nigeria, I thank you all most sincerely for accepting us as a fellow member in this organization. We are properly grateful for this recognition and for the generous and friendly gesture made by so many members who sent very distinguished delegations to join us in celebrating our accession to independence. I'm particularly pleased that so many important representatives could come to Nigeria on that occasion because they will be able to inform their governments of the genuine desire which Nigeria has to have friendly relations with you all. First, it is a desire of Nigeria, as I have said already, to remain on friendly terms with all nations and to participate actively in the work of the United Nations organization. Secondly, Nigeria, a large and populous country of over 35 millions, has absolutely no territorial or expansionist intentions. Thirdly, we shall not forget our old friends, and we are proud to have been accepted as a member of the British Commonwealth. But nevertheless, we do not intend to align ourselves as a matter of routine with any of the power blocs. We are committed to uphold the principles upon which the United Nations organization is founded. Fourthly, Nigeria hopes to work with other African states for the progress of Africa and to assist in bringing all African territories to a state of responsible independence. The recent tragic events in the Congo Republic must be I'm going to pause that. The question is, when this was all taking place back then in 1960, Interamonism gave us reason to know that everything that took place then was fraud. Was it the election of 1959 that we want to talk about? The question is, what was the reason that the British gave the power to the North? Then, all that we've known, are we going to do everything possibly best to make sure that a Yoruba nation becomes a nation that would also be represented under the United Nations in our own lifetime? We now know with so much vast amount of evidence that the British were part of the coup that gave away the power to the North, that then emerged us into the same United Nations that we are begging now. Because everybody says, if we don't have the United Nations backing, we cannot stand as a country. Is that not what everybody's saying? That if we do not have the United Nations backing, this is the journey, the figure, the representative of the caliphate right at that top. And that is still the problem that we are facing
till today. Giving the caliphate the opportunity to be representing us is the reason why we've all lost secondary school. One to bani cut-off mark. Whereas I need that same cut-off mark. So that's in 1960 that this marriage came together. And this is where I'm asking everybody, are we also willing, thinking that one day, Emma Binu Kola Tombo Latin Nigeria, it was a mistake, if you like to call back again. We know from even their forefathers, Uthman Dan Fodio, that he was given a dream. He himself revealed the dream. But the question now, are we also hoping, thinking that our own people will be represented at this United Nations gathering? Let's go straight to America for another call coming through. Hello, caller. Hello. How are you? Shedman. Mo ráyọ̀ Arógúndádé ló ń sọ̀rọ̀. Ṣé rí gbogbo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ? Àwa wí ni. Ẹni tó sọ pé wọn ò tí ì rẹ́dì. Kò tí ẹ̀ yẹ kí yẹn máa sọ yẹn jáde síta. Kí ni ìgbésẹ̀ tó fún rẹ̀ gbé? Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kì ṣiṣẹ́ ẹ wo bá ti wẹ̀ẹ̀tì ẹ̀. Ṣé àwọn kan gádàgà àwọn tó ṣẹ̀ ń pè lọ́wọ́ wọn kọjá àbí kọ́ máa jà? Àbí ní àtàgbẹ́kọ̀yà wọ́n lè jọ pa àwọn kan jọ pé wọ́n ń ṣe kìíní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ó dàbí pé wọ́n tó bá ti di ọ̀rọ̀ pé owó, people start talking things that to bring everything down. Gbogbo nǹkan tá à ń sọ yìí ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wá. What are the actions? Ibi tẹ́ fẹ́ káwọn èèyàn sanwó sí tó máa fi, because any organization, I keep saying it to people, any organization, even ládùúgbò tí ò bá sí owó, they can't do anything. Church gan pàápàá wọ́n ní owó ní kẹ̀kẹ́ ìrere. There should be money that is the fund. Àwọn tó wà lẹ́tọ̀ ń sọ pé ọ̀hún lè báwọn ṣe fẹ́ mọ̀ kò sí ná. Ṣé bí wọ́n bá ní náà máa gbọ́ nǹkan tó ń lọ? Many of them for months there is no light. Ẹ wá sọ pé ètí rẹ̀ di. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ètí rẹ̀ di. Kí ni effort that you make to make it ready? On your own part, what are you doing? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti pẹ́, àmọ́ pé àwọn tó ṣíwájú wa wọ́n ti ṣe a lot of mistakes. Kùmọ́rù dípò kó tó kú ló ti sọ wípé kàkà kí Nàìjíríà pín àwọn ready to go to war. And that's what is happening. But kìtà bá ń sọ pé àrẹ́dì, nígbà wọn la fẹ́ rẹ́dì. Ṣé nígbà tí wọ́n bá pa gbogbo kí Èkó nìyẹn wọ́n ti jẹ kọmíṣánná, Haúsá ti jẹ kọmíṣánná, Haúsá ti jọba sẹ́kọ̀ọ́. Àrẹ́dì rẹ́dì, gbà wọn la fẹ́ rẹ́dì. Kì í ṣe pé ọ̀ǹtì tí gbogbo ìlú tó bá gádà no matter ready. You few people can take this thing up without anybody knowing. Just very few people. America lẹ́yìn àwọn kan náà wọ́n tẹ̀dó wọ́n jà ní. Germany náà the same thing. But àwa máa sọ pé àti ready. It's as if we say ní kan ṣe. Tàbá ní kan ṣe àní máa wá bí ká máa sọ pé àti ready. Kí ni effort kan pàápàá? Kí ni suggestion tiẹ̀ tó bá fẹ́ kọ́ ready? You don't bring any suggestion. You are saying, I feel ready. My own this thing is that we need money. Rural area ní Kwara. I always watch it. So my interview. You need money. All this thing is money. Everything so we need especially platform is about so. Let them get lost. You cannot keep saying the same thing every day. Oh, it's ready. You don't want to be ready.
ẹ ṣe olúwa fún yín ṣe o máa dúró tì yín o àbòlúwa dájú lórí yín o. Merry Christmas. Same to Happy you. New Year in advance. Eshegon Babawa, and God bless you. I think that was the final one there. Eja Losi, Texas, where we have another caller. Hello. Bones, okay. Just like to support what Baba is so you pay. Mo really support what Baba is so but àwọn èèyàn láwọn ò tí rẹ̀. So ìwọ tó sùn tó gbọ́ta tó advice wá sí o ìrẹ́dì nìyẹn. Ó pè mí láwọn òṣàtọ́lá, èmi láwọn citizen AY. Àdẹ̀ tí rẹ̀ sí àwọn bí ò ní nǹkan ṣe. Nígbà tí wọ́n ní wọ́n kidnap Amẹ́ríkà BBC, àwọn akọ́tajà táwa l'Amẹ́ríkà mọ̀. Èèyàn mẹ́fà náà rán wá tó wá rẹ́sìpọ̀ àwọn èèyàn wọn. So I don't understand báwo ni o ṣe máa ń sọ pé àwọn ìrẹ́jì òun náà lẹ ti gbé Yorùbá Rescue Fund ẹ̀yin mélòó ní wọn ló ti fowó sílẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀rẹ́dì ṣẹ́rù àwọn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe rí wọn ó wọn lè máa speak fún wa. Èmi ara mi tí mo wà l'Amẹ́ríkà mo ti rẹ́dì mo dẹ̀ láwọn èèyàn tí mo mọ̀ kán ti rẹ́dì ilé ṣùgbọ́n àwọn kan wà àwọn kan máa sọ kátìkàtà àwọn máa kàn bí ara wa pẹ̀lú ìbò. Ogun wo làwọn ti ṣàyàtọ̀ tó kú láti bára wa jà tó ti pẹ́. Ibo ń ṣe ogun 1969 tọ́jà fún 3 years yẹn. Wọn ò gbàgbé ẹ̀. Ọmọ tó ń bílẹ̀ ni wọ́n ń sọ fún. Wọ́n ń ṣàlàyé fún. Ogun wo làwọn ti jà. So it's gonna take us a time fúnra. Àwọn èèyàn dẹ̀ wake up ń sìn. So káwọn èèyàn kọ́kọ́ máa wá pé wọn ìrẹ́dì. Yorùbá wọn yẹn ní kàn ṣe torí wọn lè speak fún Yorùbá. Torí wọn lè bẹ̀rẹ̀ ń sìn kí Yorùbá máa wò. Adẹ̀dúpẹ́ pé a ti wọ́n sí pé àlólórí ọkọ̀ sọ̀pọ́ọ̀tì wa pọ̀lìtíṣà wa sọ̀pọ́ọ̀tì mọ́bítà wa ń sìn so Ọlọ́run ràn wá lọ́wọ́ ìbí kò ní sọ ju bẹ́ẹ̀ lọ tọ́wọ̀n ọba tí rẹ́dì èmi ti rẹ́dì èmi fẹ́ pọ́n wa o Ọlọ́run ràn wá lọ́wọ́ ìfà yìí lẹ̀ fọ́wọ́n yòókù. Ẹ ṣe sùúrù lẹ́ẹ̀kan sí mo mọ̀ pé alàgbà wa yẹn fẹ́ respond padà sí àwọn tó ti pè ẹ jẹ́ káwọn tó ì tí pè ní ká kọ́ sí fún láyè ẹni tó bá ti pè lákọ̀ọ́kọ́ àní fún yín láyè ẹni tó ì tí pè la fẹ́ gbọ́ tiwọn náà ẹ gbóhùn sókè alàgbà láti ìlú Nàìjíríà. Ẹ káalẹ́ sà, Táíwò ló ń sọ̀rọ̀ láti Lagos State, Nàìjíríà. Ẹ gbóhùn sókè. Ẹ káalẹ́, ẹ kú ètò sà. Ẹ rí nǹkan tèmi rí sí àwọn tó sọ pé wọn tí rẹ́dí tán wà ní Nàìjíríà wọ́n lè sọ bẹ́ẹ̀ wọ́n right. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ̀ wípé tí èèyàn kan bá dìde ní Nàìjíríà pé for example nísìnyí èmi ó ní aṣọ Nàìjíríà Odùduwà ó ní mo fẹ́ rà mo fẹ́ máa wọ̀ àwọn èèyàn sọ fún mi pé tí mo bá rà tí mo bá wọ̀ wọ́n máa pa mí because Lagos State wọn ti gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè èmi náà fi kú dàn díẹ̀ pé everything bá tẹ̀ wá òkè èmi náà sì lè rà á láti máa wọ̀ ní Nàìjíríà ẹ jẹ́ kí n má parọ́ tán yìí ẹni tó bá ti lè dìde pé ó Odùduwà tó dìde pé òun lè kan láì ṣe pé wọ́n pọ̀ tọ́jọ́ ń rìn ẹ gbàgbé ẹ ní gbọ́wọ̀n ẹ̀ mọ́ tó bá yẹ pé Nàìjíríà lè wà lẹ́tí ṣe program orílẹ̀-èdè yìí ó ṣùọ̀ fún mi àwọn politician yẹn wọ́n ti máa wá ọgbọ́n kan tó yẹ pé a máa ti rẹ̀ yín dàn pé ẹni yìí ó dà pé òun ló ń púṣì àwọn èèyàn that's why táwọn èèyàn fi ní wọn ti rẹ́dí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rẹ́dí ní Nàìjíríà like me mo ti rẹ́dí but àwọn èèyàn máa ní wọn ti rẹ́dí náà lọ́ máa sọ Ọlọ́run ọba ajé gbogbo ẹ bá wa láyé. Let me break it down. Ẹ ṣe sùúrù bàbá Ìbàdàn. Let me break it down a little bit. Everybody has different take, and it's good. That's why we open the line and we get the views, and we have people that are monitoring all the calls and listening and reviewing it as well. My question then is, are we going to go the two-way
diplomacy, or we're going to fight this off. If we're going to fight this off, who is going to fund it? If we're going to fight this off, who is going to fund it? Ta ló máa fund it? Who among us is going to fund it? Whether we need 3 people, whether we need 20 people. There are so many collateral damage we can do to the government. I won't go into too much of the details because some of them are classified. But if we go about Joko, Tabaru, we know what we can do as individuals to damage that government, to bring it down. But how many of us are ready to dig down our pocket and bring that rescue fund out? Do you expect one person? Maybe one person will give £1,000. Do you think £1,000 can rescue us? No, let's be factual here now. 10 people? Or do we need maybe 100 people to give $10 every month? But because some of us do not trust, you don't trust yourself, talk less of trust the people. Ṣebí tá bá trust ara wa, la máa gbé kíní dìde. Ẹ rò pé irinṣẹ́ dàbí bread tán rà ní Tesco àbí ní Asda àbẹ́yìn tẹ́ wà ní America ní Walmart àbẹ́yìn tẹ́ wà nílùú oríṣiríṣi. Ṣé wá jẹ́gẹ́ ṣe irinṣẹ́ wá dàbí tá a fẹ́ jẹ bread àtẹyin tá a kàn máa wọnú store tá a máa rà lówó kékeré. Ẹ̀ ń compare pẹ̀lú àwọn ọmọ Biafra. Ǹjẹ́ ìmọ̀ ẹ̀ tán ń dá? Ǹjẹ́ ìmọ̀ ẹ̀ tán kówó fún wọn? Ká máa lọ gba loan nísìn láti fi ṣiṣẹ́ yìí. Ṣé ká lọ gba loan? Lọ́wọ́ ta la ti fẹ́ gba loan náà? Kí ni nǹkan ta fẹ́ mú sílẹ̀ fi gba loan? Damage pọ̀ ta lè ṣe láti ta àti láti inú ilé. Ẹ náà ọmọ yẹn already. Ká ló sọ fún yín bẹ́ẹ̀ pé already? Because trust wọn kọ́ lè lọ ṣiṣẹ́ yìí. It's very easy. Ṣé ká declare ní bíbá pé ká pàdé ní Nàìjíríà ká wẹ́n tó láyẹ̀? Àwa tá wà níta ni mò ń sọ nísìn. Ta ló lẹ̀mí ẹ̀ láàrin gbogbo wa? Bí wá ṣe wọn ni kó ṣe wọ Nàìjíríà, àmọ́ ká pàdé ní Nàìjíríà. Ìwọ tó ń wò mí tó ń sọ pé wọ́n ti ready àtẹ̀mí tí mo ní wọ́n ti ready. Ṣé kí gbogbo wa pàdé ní Nàìjíríà? Ká fi time frame sí nísìn. Kí gbogbo wa máa arrive. Ká fi gbogbo tá à ń ṣe sílẹ̀. Ká lọ tì wọ́n lẹ́yìn nílé. In tó bá lè mú dání $200 ni máa mú bọ̀. O lówó ni máa bọ̀. Àbí à ń dúró de Ìgbòho nìkan kó jáde. Tó bá máa jáde náà ńkọ́ kò ní léèyàn lẹ́yìn. Ṣákọ̀ jáde. Ojoojúmọ́ tí mò ń bá wọn sọ̀rọ̀, ó náà ń dúró tán anytime tá bá ti ready.
ká bá fi tákà ká fi sí nísìn pé ní time báyìí kí gbogbo wa pàdé ní Nàìjíríà ká tẹ̀ wo àwa tá a wà níta tá à ń pariwo wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ká wo ọkùnrin láàrin gbogbo wa á fi sentiment sí nítorí fífi ìjà kò ń ṣe peanut. Ìlúkìlú tó bá wà fi gbogbo tó bá ń ṣe sílẹ̀ ṣèbá fẹ́ gbàlú tiwa ni ká lọ gbogbo tá a bá ń ṣe ká fi sílẹ̀ gbogbo kíkan ká fúnra wa ní time zone pé between this time bí i 3 months ní 6 months ní kí gbogbo a máa pàdé ní Nàìjíríà tó bá ṣe ń dé Nàìjíríà ìwọ sọ pé o ti wà Nàìjíríà ibùgbọ́ tó bá jẹ́ kó ṣì máa hide àmọ́ kó sọ pé o ti wà kárí pé o ti wà nínú Nàìjíríà èmi raise hand mi up láti gbéra yẹn èmi nawọ́ sókè báyìí to do so ìjẹ́wọ́ lè nawọ́ sókè bẹ́ẹ̀ o ṣì ń wo family ẹ o ṣì ń wo investment tó ní níta àbí o ṣì ń wo investment tó ní Nàìjíríà pé kí Nàìjíríà máa ti pín nísìn kí ìwọ náà lè rí èrè díẹ̀ sí kó tó di pé ó máa pín. àwọn tó fúnjọba ní 90 days kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn 90 days? They've given the government 90 days. What will happen after 90 days? Gbogbo pépà ti gbé ṣẹ́rí ẹ̀yìn tẹ́ níwọ̀ tí gbọ́ yẹn kódà ẹni tó mọ̀wé gan ó ti gbọ́ dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́sẹ́ ta ló lè nawọ́ sókè nínú comment nísìn ìwọ náà kọrúkọ ẹ pé èmi Ọláyọmí Kóìkì èmi ṣetán láti máa bọ̀ nísàlẹ̀ ká lè fast track ní ká lọ dàrú nísàlẹ̀ ká lọ ti àwọn tó wà nílé lẹ́yìn ká fìyàwó àtọmọ ká fi wọ́n sílẹ̀ níbi tó wà káwọ ọkùnrin káwà níṣó nísàlẹ̀ ó ṣì ń wo career ó ṣì ń wo education ẹ̀ ó ká jẹ́ kó kàwé tán àbí bẹ́ẹ̀ kọ́ tó bá kà á tán àṣẹ wàá lọ. èmi nawọ́ sókè ká fúnra wa ní time zone ká dẹ̀ máa announce ẹ̀ pé between this time a fẹ́ rí the real men diaspora tó wà níta kó máa bọ̀ nísàlẹ̀ bá a bá tẹ̀ wọ Nàìjíríà ẹjá lọ pàdé ní Benin Republic ká lọ gádà ní Benin bá a tẹ̀ wọ Nàìjíríà pé ókè òfin wọ Nàìjíríà ká lọ Benin Republic ká lọ máa gádà sí Benin Republic o rò pé military tí wọ́n ń wò yẹn wọ́n ń lọ 6 months tó fi lọ ṣe training ẹ jẹ́ káwa náà lọ ṣe training ẹ jẹ́ káwa náà lọ ṣe training mo ti sọ pé lẹ́yìn December a fẹ́ mọ ta ló dúró gangan ta ló dúró ó ṣe ń wo pálí tó gbé fún ẹ British passport but kí la wá ń jà fún nígbà tá a mọ̀ pé ilẹ̀ Yorùbá passport wa máa dájú British passport yẹn lọ ó máa dájú ti America lọ ó máa dájú ti Germany lọ ó sì ń wo residency tó gbélé ẹ lọ́wọ́ ó sì fẹ́ ṣe birthday ó fẹ́ ṣe ìyàwó ọmọ ó fẹ́ ṣòkò mọ ẹ̀rù sì ń bẹ̀ ó fẹ́ máa give excuse lọ́tún lọ́sì àní sẹ́ka fúnra wa ní time zone pé tó bá máa fi di end of so time kí gbogbo wa pàdé níbẹ̀ ni má wọ́ọ̀rì nǹkan tí wọ́n fi jẹ ṣèbí níjọ́hun àwọn bàbá wa ń fi gbogbo tán ní sílẹ̀ wọ́n lọ jà ní àwọn bàbá wa tá à ń sọ yìí gbogbo àwọn bàbá wa ṣùgbọ́n ní ká ṣàdúrà fáwọn àwọn tó ti jagun tó ṣẹ́gun fún wa níjọ́ Saturday. Let's be serious.
Tá bá ti dé stage yẹn, ẹ jẹ́ ká máa tì bá ṣe ń tì lọ báyìí. Àwa la máa tì wọ́n lẹ́yìn. Mo ti sọ pé wọ́n ti kidnap àwọn tó wà nílé. A fẹ́ lọ rescue wọn nísìnyí. A fẹ́ lọ rescue àwọn èèyàn wa tó wà nílé. Nǹkan kí nǹkan tó bá dẹ̀ gbà la máa fún. Ẹ̀ẹ̀kan lọ́nà ọmọkùnrin kú. Ikú wa jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó fi ń dẹ́rù bàyàn. Ikú ya jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó ń dẹ́rù bàyàn. Ìwọ ò fi kú àmọ́ fẹ́ kí Sunday Igboho kú àbí? Káwa sọ pé diaspora o, àwa ọkùnrin gidi adélẹ̀bẹ̀nẹ̀ ká lọ máa gbáradì. Ká bá dẹ̀ ti gbáradì tí a ti mọ iye àwa tá wà nísàlẹ̀. Ká give ultimatum. 6 months from now, ká da gbogbo ẹ̀rù. 7 months from now, ká da gbogbo ẹ̀rù pátápátá. Àmọ́ ká kọ́kọ́ pàdé ní Benin Republic. Lẹ́ẹ̀kan sèmi náwó sókè. Àwa mọ̀ bóyá ọkùnrin ni wá àbójú. Once again, a very good morning, wherever you are. Let's watch this video. I will come back again. Story about a big man who died and went to the other side. On that day, God had decreed that whoever arrives must choose where to go, whether heaven or hell. So this man was excited. He demanded to visit hell first. And he got into something which looked like a lift, and he went down to hell. When the doors opened, things were glorious. The devil had no tail. The devil had no horns. He even met his friends. They were healthy, eating well, drinking well, making merry. Then it was time up, and he then demanded to be taken to heaven. In heaven, the picture was nice. Angels floating around, good music, the Lord Almighty presiding and reigning supreme. Finally, he was asked, what's your choice? Because you are not going to be judged. There's no judgment today. Judge for yourself. He thought, you know, these bishops have been telling lies and spoiling the name of the devil. The devil is a very fine man. He looks after his people. Now all these imams in the mosque making noise, saying Satan, Satan. This man is not bad at all. And in any case, heaven seems to be overrated. As a matter of fact, it's a bit boring. That was the debate in his head. So when the angel asked him to choose, he said, I have chosen that I'll go to hell, now that I've seen it with my own eyes. And the angel said, get into the lift. He got into the lift, and it took him down, but when the doors opened, things had changed. The place looked like a desert. His friends were wearing dirty clothes. They were eating from the garbage pit. And the devil was now complete in his devilish regalia. The tail was out, the horns were out, and he was carrying a whip. So he tiptoed towards the devil and said, excuse me, sir, you remember me, don't you? I was here the other day. You surely remember me. And Lucifer said, go to hell, I don't remember you. What do you have to say anyway? He said, you know, the other day things were very nice here. Things have been changed for the worse today. What's happening? The devil said, I'm sorry, my friend. The day you came, we were campaigning. So, now, therefore, we need to tell our people
to know that there is life after campaigns. Thank you very much. Is that not what the politicians have done for our people? Lie to them. Ó ti parọ́ fún wọn títí. Irọ́ yẹn ti wá dé tó yẹ pé àwọn gan tẹ̀lé mọ́ ọ̀tọ̀ wọn. Òótọ́ ta gbé wá nísìn, wọ́n wá ń bi wá níbéèrè pé ǹjẹ́ ń tẹ́ gbé wá yìí, ǹjẹ́ òtítọ́ wà nínú ẹ̀? Ǹjẹ́ ń tẹ́ gbé wá yìí, ǹjẹ́ ó lè là wá? Ǹjẹ́ tẹ́ gbé wá yìí, ó lè fún wa ní good health care? Ǹjẹ́ tẹ́ gbé wá yìí, ǹjẹ́ ó lè fún wa ní good education? Ǹjẹ́ tẹ́ gbé wá yìí, ǹjẹ́ ó lọ sí ìlànà bàbá Awólọ́wọ̀? Torí ìlànà bàbá Awólọ́wọ̀ náà lọ ti fi parọ́ fún wa. Gbogbo àwọn politician tẹ́ ń wò yìí, àwọn bàbá Awólọ́wọ̀ tó bá ti lọ campaign, ẹni tí bàbá Awólọ́wọ̀ ò ṣe tán, àwa parí ẹ̀. Òun làwa náà tó wá ń sọ nísìnyí pé a fẹ́ gbé ẹni tí bàbá Awólọ́wọ̀ tó ò ṣe tán, àwa náà fẹ́ gbé wọlé. It now becomes a fight between us and them. And that's why everybody's confused. That's why everybody's confused. Because they don't know the truth anymore. Should we continue to do it this way, or we give room for something much bigger than the way it is? Amara this, Amara that. We can do collateral damage just the same way the federal government is doing. Ǹjẹ́ wọ́n mọ̀ pé tó bá send owó sílé nísìn, ó ti ní new CBN directives. Ó lè rò pé kò pín bó ṣe máa kan àwa náà ló máa kan wọ́ ohun tí tá máa fi kúrò nínú ẹ̀. Kí ni ìdí tó ṣe sọ pé tí wọ́n bá fowó ránṣẹ́ sílé wọn ò ní fún ẹ ní náírà? Ṣé dọ́là là ń ná Nàìjíríà ní àbí pounds? Ẹni káwọn èèyàn máa lọ gbáradì, wọ́n lọ ń gbáradì lóòótọ́. Èyí táwa mọ̀ tó dẹ̀ fi ń wọ̀n wá. Ta dẹ̀ ń pè sínú meeting tó wà. Tó ń ṣe 100 lórí ìjókòó, tó ń ṣe 200 lórí ìjókòó, tó ń ṣe 30 lórí ìjókòó. Wọ́n ti ń ṣe meeting nígbà tá a pariwo títí pé a ní kẹ́ máa jáde máa ṣe meeting. They are already holding meeting. But they need to be rescued as quickly as possible. Betishimanso, different stakeholders will do different things at different time. Ẹ ti máa gbọ́ àwọn kan tó ń pera wọn ní paramọ́lẹ̀, àwọn ó tún ní paramọ́lẹ̀. Wọ́n release statement níjọ́ òní. Wọ́n náà tún to release me. Let's get that statement because it was sent to my email and I've already printed it out. I'm going to go pick it up upstairs. And we've already circulated it. Àwọn náà tún sọ̀rọ̀. Ṣé ó ti tọ́ ló ń sọ ni àbí irọ́? Àbáwọn náà ti prepare. Àwọn ogun ní paramọ́lẹ̀. Wọ́n sọ̀rọ̀ níjọ́ òní. Àárín kankan. Kí ni ìwọ gan ṣe? Ìgbésẹ̀ wo ló ń gbé? Once again, a very good afternoon and welcome. Good morning, good evening. Let's go back to the video we started with. Ǹjẹ́ ọmọ iye tó cost? Ẹni ká lọ train àwọn ọmọ yẹn. Ǹjẹ́ wọ́n ọmọ iye tó cost láti train ọmọ kọ̀ọ̀kan? Báyìí tẹ̀ tí ìtọ́ agbára ìlú. But our enough láti equip àwọn èèyàn wa títí kan bàtà ẹsẹ̀ tó máa wọ̀. O mọ̀ pé búùtù tó máa wọ̀ ó máa yàtọ̀ sí slippers àti dunlop tó wọ̀. Ẹni ká kọ́ àwọn èèyàn jọ. Owó ló máa fi ra bàtà. Báyìí tẹ̀ tí ra irinṣẹ́.
tá bá kó wọn sínú ibì kan tó ń training wọn níbo ló máa kí ló máa fi ṣe training ṣé bàtà ẹsẹ̀ wọn yẹn náà ló máa fi ṣe training ǹjẹ́ wọ́n lè make order kí ni ìwọ gan ṣe what are we doing? Àfẹ́yẹ kíyàn kan gbé the bulk of it or we want to do it collectively. Ó ká wa lára jura wa lọ and we know that àwa tá à ń ṣètò gan àwa gan mọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa gan èyí gan mọ̀ pé ìyẹn mọ̀ pé kò kẹ́ lára bọ̀kan má bàa rí pé ìwọ náà ò comment ò pè sórí ètò. Àwọn kan náà tún gbégbèsè náà àwọn Yorùbá kinní kan Atlanta tọ́nà àwọn ṣe gbogbo ọ́díò tá a gbọ́ níjọ́ òní tá a fi ṣe pé ká má wọ ọṣẹ níjọ́ Saturday confam tèmi rí ni wọ́n sẹ́ndẹ̀ sí mi ìgbésẹ̀ tó sọ yẹn wọ́n ti gbé débì kan so that means spiritually we are doing it kódà individual aláwọn tó ń pè wá pé àwọn bẹ Ọlọ́run ní ti Islamic way ti Christian way so everybody is doing something but lójú wa ó dàbí pé ó ń pẹ́ we understand l'action ọ̀rọ̀ yìí ti pọ̀ ju èyí ara bí yẹyin mídíà ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ẹ̀ ti pọ̀ tá a bá sọ ta ni kó sọ táwọn ò bá sọ ta lè fi jẹ́ kó sọ tọ́rọ̀ ta bá ń sọ bá ti pọ̀ jù then ta lè fẹ́ kó sọ BBC ni kó máa sọ̀rọ̀ àbí Sky News àbáwọn tó wà nílé tí wọ́n ti gag ọ̀rọ̀ tá à ń sọ yìí àṣà àná èèyàn kan sì sọ fún mi pé ibi táwọn ti lọ dírun tó jẹ́ ṣọ́ọ̀pù Yorùbá nílùú òyìnbó wọ́n ní wọ́n gbọ́ èèyàn á sọ pé Nàìjíríà nìkan iṣẹ́ wo ni wọ́n gbọ́n ń ṣe nílùú òyìnbó káwọn èèyàn lè gbọ́ ṣèbí bí wọ́n bá fẹ́ ṣe kí ló máa ń ṣe bójá sàlátù lọ́ fẹ́ ṣe ni ó mọ bó ṣe máa ń invite ọ̀rẹ́ ẹ̀ alájà àmàdé ti dá sàlátù sílẹ̀ ibì kan ni máa ń lọ tẹ́lẹ̀ ẹ̀ ṣe wá wo tiwa iná wò gbogbo alámọ bá ṣe ń ṣe gbogbo àwọn kinní ó ṣe wá dé ọ̀rọ̀ Yorùbá là ń sọ àsọ̀rọ̀ Ìgbò àsọ̀rọ̀ Haúsá àsọ̀rọ̀ Fúlàní ànọ́rọ̀ ara wa kọ́ di pé wọ́n lọ ń dirun ní ṣọ́ọ̀pù Yorùbá ní London kọ́ máa sọ pé wọ́n ò tí ì gbọ́ wọ́n ṣe fi gbọ́ wọ́n àti pé wọ́n ń wọ́ owó kọ́ dẹ̀ play Nollywood movie nínú ṣọ́ọ̀pù fáwọn èèyàn kódà wọ́n ẹni yẹn wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣìí pé àwọn ò tí ẹ mọ̀ pé nǹkan báyìí ń lọ rárá. A ní láti máa sọ gbogbo ta fẹ́ fáwọn èèyàn àná fẹ́ fi ok mo ní mo fẹ́ AK-47 ẹ mọ ìtàn ta ni close to $1 million ta ló máa fún wa kọ̀sìyàn kan bí wá nísìnyí pé let's say what we want ṣé ẹyẹ kan la máa ní ẹyẹ kan la fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì ó dà bá àtẹ̀wá lè rà yẹn ìjà lè ra lábọ́dé bá lè ra lábọ́dé ṣé yẹn nìkan la need there are so many things that is needed even whether we are fighting or not tí báwa náà la máa ní ẹ fi pé tá bá ní àwọn ọmọ yẹn máa lọ máa fi jalè òbí àkọ́tẹ́ lómi ìró nìyẹn. torí pé ẹlòmíì ẹ pé bí ata bá fún àwọn ọmọ yẹn ní kinní yẹn náà ṣẹ́rí gbogbo àwọn ọmọ tẹ́tẹ́ ní ẹ̀rọ bá wọn yẹn right tí nǹkankan bá kíkìn nísìn tí nǹkankan bá kíkìn tó ń brew lọ́wọ́ tó kù díẹ̀ tó bá kíkìn nísìn but tá a bá ní tí a máa kó lé àwọn ọmọ yẹn lọ́wọ́ tásìkò yẹn bá tó ẹlẹ́mọ̀ ẹ fẹ́ waste àwọn ọmọ yẹn ẹ fẹ́ ṣe kí ìyẹn mo ṣe ní kí gbogbo àná àwa tàwa ń tà báyìí káwa náà mú date ká lọ pàdé ní Benin Republic ìbò bá ṣe fẹ́ débẹ̀ ni ká lọ pàdé níbẹ̀ ká lọ máa gbáradì síbẹ̀ ká máa ṣe broadcast láti bẹ̀ káwọn èèyàn mọ̀ pé yes a ti wà níbẹ̀ lóòótọ́ à ń prepare. Kí ni paramọ́lẹ̀ tó sọ àwọn wo ni paramọ́lẹ̀ ṣé òtítọ́ ni wọ́n ni àbáwọn náà kàn ń play game ṣé Tinubu ló rán wọn
ṣé àwọn náà dá dúró ni àbáwọn náà fẹ́ jà? Mo ti sọ pé Nigeria is a big elephant and dem máa pa from different angle. A ní káwọn èèyàn lọ sọ́dọ̀ ọba. Meeting tí mo bá wọn ṣe ní local government kan lálẹ́ nísìn, wọ́n náà àwọn bá ti pè wọ́n nísìn pé ibẹ̀ ń lẹ kọ lẹ́tà wá àtúrí yín mọ́ ni. Wọ́n wá ń bi mí pé kí ni káwọn ṣe. Mo ní ẹ lọ. Ibi politician náà lọ kọ́ba. Bẹ́ẹ̀ tẹ̀ tí bá tí lùlù rally ta fi ṣe tẹ́lẹ̀. Nígbà tó bá ti pè yín padà pé ẹgbẹ́ èèyàn ọmọ ilẹ̀ mú lẹ́tà wá àtúrí yín, ẹ lọ sọ́dọ̀ wọn. Ìtọ́ máa ṣe ni pé ó ṣeé ṣe kó má jẹ́ kẹ́ rìkọ́ọ̀dì gbogbo tó bá bá yín sọ. Àmọ́ ẹ take a picture ẹ fi wọn wá. That was a meeting I had tonight. Pẹ̀lú àwọn kan mo fi dárúkọ local government lẹ́kọ̀ọ́ and there were about 90 of them lórí ìjókòó. But tó bá ti lọ sọ́dọ̀ ọba yẹn wá fún wa ní evidence yẹn. Bí àyàn tó mobilize ẹlòmíì ní sẹ́yìn àníkẹ́ lọ sọ́dọ̀ ọba. Ẹ̀yin politician ṣe lè máa lọ kí ọba kẹ́yìn sọ pé ẹ lè lọ kí ọba. Kí ló ń bá yín lẹ́rù fún? Ẹ lọ kí ọba ẹ write wọn officially ní group yín pé à ń bọ̀ wá kí yín o kábíyèsí. Ilé òtẹ̀ ṣe ọ̀rọ̀ rally mọ́ nísìn. Nígbà tá ní ká ṣe rally wọ́n ní ká má ti ṣe rally àsìkò yẹn òtítọ́ agreed. Ìjọba èmi náà máa ń gbọ́ because nígbà tá a release audio yẹn release audio wọ́n ní àsìkò òtítọ́ agreed. Ẹ rí pé a sọ̀rọ̀ sí mọ́ torí àwa náà ń listen sí yín. Bó tó bá dé stage kan à ní listen síra wa mọ́ o. Stage yẹn dẹ̀ ń bọ̀ very soon. Tó bá dé stage kan à ní listen síra wa mọ́. In tí mo mean by that ni pé àsìkò yẹn ó ṣeé ṣe pé directives tá a máa give abẹ́lẹ̀ ló ti máa wá kò ní wá lókè mọ́. Ẹ mọ̀ pé níta ṣe ń sọ nísìn directives social media ni. Ní ti bá sọ nísìn wọ́n jókòó wọ́n analyze ẹ̀. Oríṣiríṣi èèyàn dẹ̀ ló ń analyze ẹ̀. Oríṣiríṣi èèyàn ló ń analyze ẹ̀ tó ń jókòó kí ló máa sọ wá note ẹ̀. Okay, ibi báyìí. Aláwọn kan tán ní àwọn ọmọ tá à ń gbé káàkiri kọ́ má ṣe ojú wọn. Èmi gbàdúrà kan mú wọn nísìnyí. Àníṣe èmi gbàdúrà pé ẹni àwọn tá à ń rán níṣẹ́ kọ́ mú wọn. Ẹ rí i pé ibi tí wàhálà yẹn máa ti tètè bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ já lọ sọ́dọ̀ alàgbà tó ń pè wá. Wáyé tóun bá wà lórí ìlà èmi á lọ mú lẹ́tà wọn paramọ́lẹ̀ màá lọ mú yẹn wá níbi tí mo fi sí nínú yàrá. Ẹ gbóhùn sókè alàgbà wa ẹ dẹ̀ máa hold on tí máa fi padà sórí ìjókòó. So tẹ bá ń sọ̀rọ̀ ẹ ní gbọ́hùn mi ẹ máa sọ̀rọ̀ lọ àwọn èèyàn máa gbọ́ yín. Ẹ gbóhùn sókè. Kí gan ni kú iṣẹ́ takuntakun. Odò agbègbè ìran tẹtara wọn jáde látòrí ìyá lórí bàbá. Agbègbè gbogbo náà. Ẹni tó bá fẹ́ kó odò àkókò àṣìṣe gbogbo alájọ ní àgbájọwọ́ ni. Ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹni tó bá tó stage kan a lè gbọ́rọ̀ ara wa yé mọ́. Àjàtúká ni tàgbáàrí a máa jàtúká gbẹ̀yìn. Ìdí tájú máa jàtúká gbẹ̀yìn ni pé ojoojúmọ́ làwọn èèyàn ń kú nílẹ̀ Yorùbá. Ṣáwọn tó ń kúṣẹ́ ran ni wọ́n ni ṣáájá ni wọ́n ni àbí wọn ò dé èèyàn ni. Àwọn kan mo ti gbọ́ many people ló ti pè. Àwọn kan ní ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ kó má dogun. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti dogun tẹ́lẹ̀ tẹ́ẹ̀bà ní weapon kẹ̀kẹ́ lọ́ máa wá. Tẹ́ẹ̀bà ní nǹkan tó ń pè ní safe guide kẹ́ ló máa wá safe guide sẹ́gbẹ̀ẹ́. Not until tó bá ṣe lọ recruit àwọn kan. It's not until tó bá ṣe lọ sọ pé àwọn kan ló máa jà fún yín. Everybody has to stand on his foot to fight for himself. Níbi tọ́rọ̀ ti dé yìí. Network wa ta ní security. Tó bá gbójú bóyá lọ́lẹ̀ dàbí àwọn ti Biafra. Òun mo ṣe sọ bẹ́ẹ̀ pé tó bá gbójú bóyá àwọn ti Biafra àti rí lórí mídíà. Kó tiẹ̀ jẹ́ èèyàn kan ló ń control wọn kó jẹ́ 5 people ló ń control wọn. They are not even under any government and they stand well. So they are ready for business. Until when we are ready for business. Gbogbo àwọn tó máa ń pè láti ilé ìwé pé àwọn boys yẹn àwọn ọmọ yẹn báwo la ṣe máa recruit wọn báwo la ṣe máa ra bọ́ fún wọn. My brother, a lot of them they are billionaires. A lot of them they are well riches. They have what they call money. Not until when I donate $50 or $100. A lot of them can donate
$2,000. I can't boast of $2,000 at a go. It's not something I cannot do, but I cannot boast of it as a people buy someone say, I donate $2,000. But a lot of them, they are eating under the carpet. They have the money. Take a lot of land. But it did by Jay, you know. Ọlọ́run jẹ́ kí àwa Yorùbá. Mi ò gbàdúrà. You have said it. I always follow you on your page. You always said it that you pray for Nigeria every day to get worse. That's my prayer. Mi ò gbàdúrà káàtì. Mi ò gbàdúrà káàtì. I'm waiting for that precious day in my life that I will hear that Nigeria is in civil war. Yes. Let's start it. Let's start it so we will know the end of it. The end of it will take us to another level. The end of it will take us to another page. Completely. My yàtọ̀ sí ìtawà náà right. Let me tell you something. If anybody doesn't tell you, keep doing what you are doing. You do with Star, what do you call it? UK Star FM or whatever. Star Radio. This Ghana guy, they are Ghanaian. They can wake up tomorrow and break your leg, but keep doing what you are doing. I've seen a lot of job you have done. You have, I think it's last year or 2 years ago. You went to Dubai, to Turkey, to cover one event. Yeah. Imagine market, cinema. Imagine market. Yeah. So keep doing what you are doing. Wọ́n àti sọ pé ọkọ̀ ọ̀gbàlà ni ọ̀pọ̀lá máa pè díẹ̀ la máa rí. Bẹ́ẹ̀ni. Ẹ̀rọ ìyá pọ̀ ní ọ̀rọ̀ Yorùbá kò ṣe é pè. Bẹ́ẹ̀ni. Àbàtì ìjẹyà yẹn, we don't understand it. It may sound stupid to you, it may sound negative talk. Báwo lè ṣe sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ bá ṣe kò lẹ́bí lé ní? Ìyá mi wà ní, bàbá mi wà ní. Bẹ́ẹ̀ni. Love one mi wà níbẹ̀. That's what I tell people. Bí mo yan fanda, ní adé ní mo ń yan fanda lójú alárinà bí ọ̀pọ̀lọ́ sí yan lójú ẹlẹ́gùsì. Bí ṣe yan fanda nílùú nílùú. Wọn bí ìyá mi dákú yan fanda nílùú ẹ̀. So kí la ọ̀rọ̀ wọlé la bára sọ. That's why sometimes I fail to go to any stupid media or any stupid meeting on media. Jẹ́ ká ṣe Zoom meeting. Wá meeting tá a ṣe yẹn kò sí lórí. Jẹ́ ká action bọ́ọ̀lì. You said something the other time, I heard you live and clearly. Tó bá ń bá sọ̀rọ̀ yẹ. It's your jẹ́ ká pàdé bẹ́ẹ̀ ní public. Ká pàdé ní bẹ́ẹ̀. Tó bá yẹ pé ká pàdé ní bẹ́ẹ̀. Forget about it. Bẹ́ẹ̀ni. Mo jẹ́ Ghana ni. Bẹ́ẹ̀ni. Ká pàdé. It's me up. Wọ́n lé mi lé. Ká pàdé. Bẹ́ẹ̀ni. Wọ́n lé mi nílé sẹ́. Kò ṣe tọrọ tẹnu. It's me up privately. When I get my ticket, I will scan it and show it to you. Scan me your ticket and show it to me. Tó bá ti dalẹ̀, ojú tíkẹ́ẹ̀tì ẹ̀ máa gbé iṣẹ́ pè. Wọ́n lé mi nílé rárá. I can devote my time and get the money and buy a ticket. Don't have to go to Nigeria. Anybody is not going to ask me why did you come home. Because Nigeria tó tẹ̀ ń lọ tẹ́lẹ̀ tẹ́ pé kò save fún ẹ pé ó máa padà síbi tó ti ń bọ̀. So why not just let us finish it? Christmas in ball. I can boast that yes, I have something sitting down for myself for my own Christmas. My own to do me because to joke with for full Christmas. She won't share no money. So that's why I always said, "Our Yoruba, I love if you like it, you take it." It's not about the fashion body. No, our Yoruba to alaye ti go, black alaye ti go. Go there go, kisa go one ring like that. No attack go sing. Just sit back. Àti jẹ máa gé púpọ̀ jù ẹ ṣé gan ni bàbá wa thank you so much. ẹ tún ráyè pé wọlé àti parí ètò iṣẹ́ bẹ̀rẹ̀ ni ó dà ń pé kọ́là kan náà fi pè lẹ́ẹ̀kan mo mọ̀ pé ẹ ti ń try láti pè látẹ̀ǹkan bàbá Ìbàdàn ṣe sùúrù ẹ jà ka lẹ́tà tó wá látọ̀dọ̀ àwọn paramọ́lẹ̀ tí wọ́n release ní on the 18th. It was only 2 days after there's a lot of pressure with the government. Government then follow gbogbo kini, gbogbo ẹ̀ ló ń follow. On the 16th ni wọ́n release the communicate ilé. Kódà ó ti jáde nínú gbogbo paper Nigeria. Ẹ̀yẹn kọ́kọ́ mẹ́nu lọ yẹn náà straight away. They will come back to the paramọ́lẹ̀. So bóyá kan gbọ́ kankan mọ́ nísìnyẹn ẹ̀fìyẹn sílẹ̀ bàbá ara lọ́ni. Those at home bọ́ọ̀rù owó ra paper wọ́n máa ń lọ sí ibi tó ti máa ka paper tọkọ máa ka headline ìgbà míì ọmọ aráyè oyè yín nísìn ẹ ṣáà mọ̀ bó ṣe máa ń ṣe Nàìjíríà
So it now shows that be communicate to Jade indicate that Nigeria is a disputed territory. Disputed territory means anything can happen. Ìyẹn ni Boko Haram tí wọ́n gang ara wọn tí wọ́n ná kó àwọn ọmọ kan tí wọ́n ná san £2 million fún wọn. They are just playing all those games because as it is now, there's no government in Nigeria. So why then àwọn àṣẹ tètè jẹ́ kí kíní ká fast track ẹ̀? Ìlú tó sí government wọ́n á máa kówó lọ Niger, kò sẹ́ni kankan tá máa hold responsible dead or alive. Okay, kẹ́tẹ̀ sọ pé bí àti máa ń sọ pé Buhari ó ti kú ẹ̀fẹ́ gbọ́yàn àbí okay èyí tó wà níbẹ̀ nísìn iṣẹ́ wo ló ń ṣe? Èmi bí yín ni iṣẹ́ wo ni Buhari tó wà mẹ́rin iṣẹ́ wo ló ń ṣe gan? So now àwọn ń kó every our resources, ìyà ń jẹ àwọn tiwa nísàlẹ̀, wọ́n ń kó lọ ibi tó wù wọ́n tó yẹ kó kó lọ. So kí là kúkú ká fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá? Kí là ń dẹ́rù? Kí ló ń bà wá lẹ́rù? Ká shut down every places. And let me say something before I go into the paramole. I'm going to say something. Do you know that the only thing the government have is the military? Òun ló dàbí pé ẹ̀mọ̀ pa àwọn èèyàn bẹ̀rẹ̀ ọlọ́pàá ìfọ̀kẹ́tẹ̀ ọlọ́pàá tí ẹ̀rí pé nígbà tí gbogbo EndSARS ṣe pé ọlọ́pàá gan ó yá dànù lórí títì. Ọlọ́pàá máa yìnbọn bí méjì mẹ́ta àbọ̀ nígbà tó bá rí pé báwọn ṣe ń yàn án náà ń dá padà. But nígbà tó bá yìn tá a lè dá padà ṣe rí pé yẹn àti fail. The question táwọn èèyàn wá ń bẹ̀rù gangan ni pé tó bá roll out military nǹkan, how do we deal with that problem? That has always been the question. Let's take this call coming through first. Good morning, caller. All right. Hello, caller. One more time before we cut off. Hello, caller. Everybody is scared of the military, right? We're scared of the military. They have weapons, they are highly trained, they are this, they are that. But my question is, can we defeat them? Can we defeat the military? Yes or no? Just a simple question. Let's see some of the comment coming through. Can we defeat the Nigerian military? Yes or no? No explanation, no nothing. Just yes or no. Ẹ sáré wọlé bàbá bí mo pẹ tí ń pèpè látẹ̀ǹkan. Ẹ ṣe hello. À ń gbọ́ yín. Tẹ́rí question tẹ́ bèrè yẹn question ńlá ni. Mo ti sọ tẹ́lẹ̀ ọlọ́pàá SARS military forces nígbà bí intimidate àwọn èèyàn nìyẹn. Wọ́n ṣe fún Fẹlá, wọ́n ṣe fún Sùrìyá, wọ́n tún láwọn ọmọ tàbí ọmọ náà politician tí wọ́n lọ terminate àwọn èèyàn dànù. Àwọn táwọn foreign country àwa la save. Anybody tó bá ní Nàìjíríà wọ́n gbé sí ìdàgbò tàbí wọ́n kidnap ẹ̀ tàbí wọ́n padà. Bí ìbá sàwọn tó bá lóra tó bá ní ìpínlẹ̀ tó confirm nínú wọn fi lè ṣe kankan. Sẹ́ǹgbọ́? Kí n tà nílò yẹn. Sẹ́ẹ̀rí wọ́n fẹ́ bèrè question kan. Kéèyàn kan ló military àtàwọn tó máa ń kó sí bọ́dà yẹn. Tó máa ń gba mọ́tò tó máa ń check yẹn. Ṣé immigration? Ṣé àwọn immigration? Ìkan náà ni wọ́n. The same training ni bẹ́ẹ̀ the same thing ni wọ́n. Irinṣẹ́ nìkan lọ́kàn lè yàtọ̀. Bẹ́ẹ̀ Same training náà. Ẹjọ́ àwọn èèyàn wa tó ní ìpínlẹ̀ confam wọ́n fèsì wọn. Ṣẹ́rí ìdẹ́tẹ̀ sọ yẹn èèyàn kan pè mí láti yé wa. Tí wọ́n jẹ wọ́n dànù. Èèyàn kan pè mí láti ẹni sùúrù. Ìyẹn mo ṣe ọ̀dà. Ọ̀dà. Á jẹ wọ́n wá sọ̀rọ̀. Ọ̀dà. Ẹgbà bẹ́ẹ̀. Èdòdú ẹ̀ ní. Sẹ́ni wọ́n máa ń ké èdòdú ẹ̀. Èdòdú ẹ̀ ní. Sẹ́ni wọ́n bá dójú ẹ̀ tó sẹ́gbọ́. Mo bẹ́ẹ̀sì wọn. Bọ́dà ni. Ìwọ̀n bẹ́ẹ̀sì náà mílíọ̀nù yẹn ni. Ẹ wò tó bá dójú ẹ̀ àwọn tó ní confam lọ́wọ́ á jẹ́wọ́ wọ́n. Á jẹ́wọ́ á sọ̀rọ̀. Ọ̀dà. Ọ̀dà. That's why I can't melo. Okay. Ọ̀dà ẹ tún wọlé padà létà. Ṣé rí ọ̀rọ̀ tí bàbá Ìbàdàn sọ tán lẹ́ẹ̀kan yẹn mo rí gbogbo yín tẹ́ wà lórí ètò gbogbo yín ni mo fún ní tọ̀wọ̀tọ̀wọ̀. Now we know
that we don't have a military. But àwọn tó wà nílé, àwọn ṣì ń fìpa ní military. Àwa tá wà níta, àwa mọ̀ wọ́n à ní military. Ṣé rí military tí wà divided, fully divided. Ṣé kí n break it down? Mélòó ni gbogbo military formation Nigeria? Let's put the whole numbers. Who have an idea? Are they up to 3 million? Are they up to 3 million? I don't know. I'm asking the question now. Because we have intelligent people, and we're talking about intelligent conversation here now. That's what we're discussing now. Somebody say 1.5 million. Let's look at other platforms. How many do you think altogether, all the militaries? Or should we put the military and the immigration and add every one of them in the police? How many of them in total? Let's add everybody together. How many of them altogether? We want to do a breakdown because people will watch this video, and I want to make sure, we're putting this on record to let those at home know that the people there in Beru, this is the total number of them. Once again, a very good evening, good morning, good night. How many, roughly, do you think? So we only have one person out of everybody that is watching. So kò sẹ́ni tó láì díà. Ṣé rí pé èyí náà níṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa. So kò sẹ́ni tó láì díà pé number báyìí ni. Even if you don't have the total estimation, because we know there's a lot of fraud inside that system. These are part of what are called intelligent gathering. How many of them? 1 million. Impossible. All right. I'll keep it to 3 million since we don't have a total record. So let's say we have 3 million military. Let's say we have 3 million. Can that 3 million fight the whole Yorubas, the Biafra, the Niger Delta, or the Middle Belt? Can that 3 million be able to sustain the fight within the three of us simultaneously? Some people have cut it down. 1.5 million army. About 7 million police. Police will salo. Police go run away. Police must salo. Police must salo. How many barracks do we have in Lagos? How many military barracks do we have in Lagos? How many military barracks do we have in Lagos? Can that military barracks kill everybody in Lagos? Can the one in Oyo State kill everybody in Oyo State? Can the one in Ekiti kill everybody in Ekiti? Can the one in Ondo State kill everybody in Ondo State? In Kogi, Kwara, or Osun State? Can every of these military barracks, with everything they have inside it, kill everybody in each of these states? How many foot soldiers do we need to fight back? How many foot soldiers, roughly, do we need to fight back? How many foot soldiers? Do you know, from what I can tell you, that we have more Yoruba police that are in support
of a Yoruba nation. Everyone's okay. Hello, Terry. Terry, èyí ìdòdú ẹ̀ tó bá dójú ẹ̀ tó sẹ́gbọ́n àwọn tó ní kọ̀ọ̀fà mọ̀ bí èèyàn nílò wẹ́pọ̀ pọ̀ àti bọ́dà láti máa jẹ wọ́n lọ wọ báràkì àwọn mílítírì yẹn lọ sáà sọ̀rọ̀ àwọn kí ìdòdú ẹ̀ lọ àwọn ètò tí ì sáájọ àwọn èèyàn kan tán sọ̀kọ̀ àwọn tí wọ́n pèsè wọn tó gbọ́nà tí wọ́n sì gbé mọ́tò wọn já tí wọ́n pèsè àwọn mílítírì yẹn tẹ̀pẹ́ tẹ́bí ló bá àwọn lórí ìjọba tí wọ́n mọ̀ lọ fọ̀ tọ́lá wa sarajọ pẹ̀lú kọfáàmù ìbílẹ̀ fún ọba àti màsí gbọǹgbà táwọn èèyàn báyìí gádà lójú ẹ pẹ̀lú ìbílẹ̀ tó kọfáàmù táwọn ìdíbẹtì ìbílẹ̀ tó kọfáàmù ẹni wẹpọ ẹni lò tó bá ti ní ìbílẹ̀ tó kọfáàmù wọn láì wọ́n lé wọn wọ báràkì wọn wọn àmọ́ gbalẹ̀ lọ ní títà ìwà fún ọ iná bẹ́ẹ̀tù la nílò àti ìbílẹ̀ sẹ́ni ìbílẹ̀ tó kọfáàmù pẹtrò sẹ́gbọ́ wọn ò tiẹ̀ dúró ẹ̀bùn àmọ́ sun wọn lọ ní àti bá ti mú wọn máa sun wọn lọ títí dé báàgì wọn nílùú aṣọrọ wọn á sábà tán ni wọn á parẹ́ lẹ́yìn òní rí ọmọ bí òkú pa wọn ṣègbè ni àwọn àdéṣà tá a bá gba owó ẹ̀ bàbá àwọn èèyàn wọn láti jẹ́ bá níjẹ́ wọn lè wá náà wọn wà rescue o because àwọn tí ọ̀sà lọ kó sì escape bọ̀ àwọn tí ó lọ́ máa pọ̀ lára àwọn ará bí ẹ ó ṣe jẹ́ nìyẹn. àṣegan bàbá wa màá tún jẹ́ kẹ́ wọlé later. Army 4 million. Police 4 million, Navy 2.5, Air Force 2.5. Are they the people we're scared of as Yoruba people? Are these the people we are scared of? Holding us to ransom. Holding us to ransom. Because the politicians are not going to fight. You know that. Oh, no, politicians are not going to fight. The people that will fight are these numbers that Mr. Adex Wallex are giving us. 4 million Army, 4 million Police, 2.5 million Navy, 2.5 million Air Force. About military background. Hello. Yeah, sorry, Jerry. 400,000 you. 400,000. So million. Army is 400,000. Police 400,000. So Army go 381,000. Regular. Reserve me 89,000. Then police 400,000. Almost 400,000. Just close to 400,000. Navy is 25,000. Air Force is 25,000. Sherry, I want you go to them. Pardon. Sherry, lọ́dọ̀ one day by NHS over there. Ó ní private wing. Táwọn olówó yẹn máa ń wá. Sherry, police ló sọ pé eléyìí àrùsá ni. Ẹ má yẹ ká tóra wa. Àbẹ̀rẹ̀ ogun ilá win. Sherry, àwùsá tó yẹ bá náà bọ̀ ló tó yẹ Fúlàní. Ó sọ kankan fún mi sẹ́ pé àwọn police gan-an they are annoyed with the politician. Ó ní kí ló dé? Ó lóun ti wà police force for almost 30 years as a graduate. Ó lóun dẹ̀ ń ṣe ADC fún gọ́fúnà. Ó láwọn politician tó ẹ̀ṣẹ̀ ọmọ kéékèèké wọ́n dẹ̀ ń fún girlfriend ní mọ́tò 15 million wájú. Ó ní nǹkan ò bẹ̀rẹ̀ làwọn police ò support. Police tí mo sọ yìí Haúsá ni o, kò ń ṣe Haúsá Fúlàní. Òun kó wá sọ fún mi pé ń sìn àwọn nínú nọ́ọ̀tì yẹn gan pàápàá tá à ń sọ yìí àwọn kan wà tó ń rẹkẹ Fúlàní. It's just for us to start it. Àwọn náà fẹ́ bá Fúlàní jà. Because gbogbo ilẹ̀ tí Fúlàní gbà yìí kò ń ṣe tiwọn. Àwọn tí o gbogbo kíní káwọn èèyàn má bẹ̀rù pé kíní kankan. Ẹ má bẹ̀rù rárá. Ogun tó ti win nílélẹ̀. All we need to do is to sum up courage and strategize ourselves to start it. Ọlọ́run ọba àwọn èèyàn gbogbo àwọn tó ń sọ pé ẹ̀rù bá wọn. Wọn ò tí ì rẹ̀ tó máa front ní ká bá front tó ká bá bẹ̀rẹ̀ kíní àti win ẹ̀ pátápátá. Ẹ ṣé mo kàn ní kí n tún sọ̀rọ̀ fún yín ni. Ẹ ṣé. Mo kí ẹ̀yin tí ẹ ń fi ọkàn bá ètò yẹn lọ. Mo kí àgbàlagbà, mo kí ọmọdé. I'm just trying to bring our mind to be open.
Now, let's break it more down. Let's even leave them as somebody has cut it down. We could tell to number times on you. I just see US. Bàbá mi máa kú ṣẹ́ o. Ẹ káàbọ̀ sórí òtẹ̀. Bí mo ṣe rí kí ẹ wà ní láìf, ó yà mí lẹ́nu ọ̀nà àmà fún lágbára o. Nígbà tí mo ṣẹ́ẹ̀kì kìíní mílítírì yẹn, ẹni tó sọ̀rọ̀ ń sìn ó dàbẹ̀ tó correct. Bẹ́ẹ̀ni, kò tó mílíọ̀nù yẹn, mo kàn mọ́mọ́ lo mílíọ̀nù yẹn ni. Mílítírì tó 1 million. 310,900 active yẹn. Okay. Reserve 8,900. Wọ́n ní Air Force in 2007 wọ́n jẹ́ 10,000. But now gbàgbé bí wọ́n ti add about 18,000. Okay. So wọ́n tó mílíọ̀nù rárá àtọ̀. Oh, tó mílíọ̀nù. Mọ́mọ́, I know that. Yeah. I know that. Ẹ ṣe gan-an bàbá wa. Ẹ jẹ́ àwa sí London. We are educating ourselves and we're going to learn a lot. Ṣé rí broadcast alẹ́ yìí? Ó máa open another door fún wàhálà tá a fi ti jáde. Ẹ gbóhùn sókè. Ẹ kálẹ́ Mr. Koiki. Ẹ káàbọ̀ sórí ètò bàbá mi. Ẹ kálẹ́. Yeah. Ṣé mi ti máa ń try àti get yín bí ní mo text yín ní bí 3 days ago. Wọ́n á rí ẹ̀ tẹ̀sí sense mi. Mo ti ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé rí ní tí wọ́n sọ èmi àtọ̀rẹ́ mi wà ń bí. Ṣé rí a máa ń follow yín gan. Àwa adé máa ń silent wò yín ni. Ṣó ti yé yín. Ẹ jẹ́ ń gbé speaker bí kan. Àbáyé sọ. Tí ń sọ̀rọ̀. Ṣé rí ẹ rí táwọn sọ lálẹ́ yìí pé tẹ̀sán sí pé ìní bẹ́ńdẹ̀ ká lọ pàdé bí i anytime tẹ́ bá ti yá fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣóyé yín àwa táwa ń bí ààrẹ di ṣóyé yín àdẹ ti pa àwọn èèyàn kọ́ láti Nàìjíríà nù. Tẹ́gbà àwọn náà ìgbà kan tẹ́ sọ pé àwọn èèyàn kọ́kọ́ kóra wọn 30 kan kóra wọn jọ àwa láti bíbà ẹ̀ àti mobilize èèyàn bíi 30. Èkó táwọn èèyàn náà dẹ̀ máa ń pè wá bí gúrùpù kan wà tó jẹ́ 30. Ẹ gbọ́dọ̀ ju 30 lọ. Ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ program yìí ní March ni mo ti sọ bẹ́ẹ̀. Mo ní láti bẹ̀rẹ̀ program yìí ní March ni mo ti sọ statement yẹn. A gbọ́dọ̀ ju 30 lọ nínú group. Ṣé rí program tí ojoojúmọ́ là ń kú? Àìmí tí ń wò yín ní láti ẹ̀kọ́ sísè. Èyí tẹ́ sọ lálẹ́ yìí rẹ̀ pé ká lọ. Àná máa dé ó máa dé bẹ́ẹ̀. Ẹ̀yẹ sọ fún wa tó bá ti tó táìmù wo wípé ó ti yá ní bẹ́ẹ̀ni ó ká máa lọ ṣó ti yé yín. Ẹ̀yẹ ṣàlàyé fáwa. Àwọn ẹni tó káwọn ìrẹ́dì àwọn òye lọ ìtì rẹ̀ di Fúlàní wọ́n á sọ wọ́n jí ṣó ti yé yín. Táwọn Fúlàní bá rẹ́dì wọ́n á ṣàlàyé fún wọn. Ẹ̀yin ò nídà ti ṣàlàyé fáwa mọ́ ṣó ti yé yín. Bàbá àgbà ṣé ti di Ọlọ́run bá ọ̀rẹ́ paná yín inú ẹ̀ṣọ́ yín báyìí ó máa jó lórí omi báyìí ẹni tó bá fẹ́ paná ẹ̀ṣọ́ yín yẹ ifá bá rẹ̀ ní pẹ̀lú òde ọ̀run a máa ṣọ àwọn a máa ṣàyè bẹ́ẹ̀ ni ẹni bá ní kẹ́mi máa ṣe torí nǹkan tẹ́yìn ṣe yìí kò sí irú yín tí irú yín bá tún wá kú sí tàlà afẹ́ra ní ta ló fẹ́ jà fún wa ẹ sọ fún wa ta ló fẹ́ jà fún wa o kò sí ta ló fẹ́ wà Ọlọ́run tó ti gbọ́dọ̀ máa ń ṣe nǹkan tiẹ̀ ní ayé ó máa ń pinnu olùṣe pinnu yín báyìí pé kẹ́ ìṣòwò àlàyé tó ju wa ẹ lè jà fún wa bẹ́ẹ̀ ni Fẹlá náà wà láyé ó ṣe sọsọsọsọsọ náà ó kú lórí kiri náà ni ìyá bàbá yìí náà ẹ ti látòrí òkè yìí náà ni gbogbo wọn náà ṣe fẹ́ máa pa àwọn ṣúṣe àrẹ fẹ́ pa ẹ máa pa wọn náà eléyìí sí kọ́yọ́kì ẹ lè fọwọ́ kan Ọlọ́run ọba ló ń já ìdí ẹ̀ áńgẹ́lì ni sọ̀rọ̀ nígbà tí ẹni tẹ pa ẹṣú tẹ kò wọlé ẹṣẹ aládàá kò wọlé kí ló máa ṣe ṣóò ní sábà ni ó máa sá lọ fún bámi àwa ti rẹ́dì wọ́n yín ṣe ti sálábò ṣàlàwà a máa ń wò ìlú ìròjì náà tó pàdé wà ní ṣe ọjọ́ kan wà tí mo jí lóru báyìí mo lè bẹ̀rẹ̀ sí ní wòyìn ẹ wà níbi sáìdì area train station mo bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ mo ní lọ́jọ́ òní àlàyé ìfẹ́ sùnà lórí Nàìjíríà ni. Ẹ ṣe gan ni bàbá mi mo appreciate gan lágbára Ọlọ́run ṣe pé ẹ jẹ́ kí n tún fi tó gbogbo yín létí Ìgbòho Òòṣà sọ pé òun ti ṣe tán gbogbo ara lòun ti fi rẹ́dì èmi àti wọ́n sì sọ̀rọ̀ níjẹta ó ní gbogbo ara lòun ti fi ṣe tán. ṣe mo pé ẹ̀rọ olúbẹ̀ mi ṣé ní kankan ẹ sọ̀rọ̀ kan ní àná níjẹta ọ̀rọ̀ yẹn ebi sí fún ọ̀rọ̀ yẹn láti kọ́ bí 3 months gbogbo àwọn pàdé tó wà lẹ́kọ̀ọ́ ni mo sọ fún pé ẹ wá ẹ lọ ra ìbọn ṣé náà gọ́ọ̀fọ̀ ọ̀nà tó bá ń gbà
ọ̀nà tó ń gbà ẹ lọ dúró síbẹ̀ tẹ bá délé àwọn gọ́vnọ̀ ẹ̀rú owó ilé mínísítà ẹ̀rú owó senatorial assembly ẹ̀rú owó owó tẹ̀ wọ́n ní láti disturb aráàlú torí aráàlú kò ní lọ́wọ́ aráàlú ò ní. àwọn laundry ni lútì ni ó wà létà wọn ẹ̀yẹ kọ̀ lọ fọ́ bẹ́ẹ̀ ṣé ibẹ̀ ṣe fọ́ parliament yẹn palliative tẹ fọ́ yẹn ẹ kò ṣe mistake ẹ lọ fọ́ lè àtàfẹ́sẹ̀rẹ̀ mi rẹ̀ irú dínà dìmẹ́lá yẹn tó máa ṣe bẹ́ẹ̀ lọ́sì kiri nínú Facebook yẹn kọ́ lọ fọ́ ilé ìròbí àwọn ìwé oko bí àwọn ìròbí kó wá dolówó kí wọ́n lọ sí dọ́là disturb tó wà lọ́dọ̀ fún. disturb wa ẹ ní láti disturb wa dọ́là gan wà nù bẹ̀tẹ̀ máa ná pounds wà nù ilé wọn. ibo ó dá ẹ máa bẹ́ tó lọ ṣẹ́rí máa play mo ràn pé tí ń gbọ́ bàbá mi ọkùnrin yẹn náà Ọ̀ṣọ́dì balógun Èkó ẹ mọ̀ pé nínú fídíò kan ti máa play ní sí ká ṣe ń bá lọ báyìí èyí tó ṣe sọ ṣe mọ̀ pé wọ́n ṣẹ́ dọ́là fún Tinubu ni mo ti gbọ́hùn sẹ́ gbogbo àwọn tọ̀dọ̀ fi nǹkan kan ni àní sẹ́ bá àní ṣọ́ọ̀tì ẹ̀ dáhùn ìrọ́lọ́pàá. ẹ̀yin máa wòran sẹ́ ẹ̀yin máa wòran èdè lọ́rùn pa à ń ṣe wọ́n mọ̀ pé táwa gbé lò ṣeré mọ̀. àwọn èèyàn wà ní. ẹ ṣé gan ni bàbá mi ẹ ṣé gan ni ṣe rí mo kí gbogbo àwọn tó wà ní ìlú kọ̀ọ̀kan pẹ̀lú àwọn táwa nílùú òyìnbó ló ti dè wá ìlú òyìnbó yìí náà láti máa gbéra láti máa fọ́ gbogbo ẹ̀ a máa fọ́ pátápátá wọ́n ní game tó fi gbá politician kan ló máa jàjà ẹ jẹ́ á padà sórí military formation tí mò ń bá bọ̀ now ẹ jẹ́ ká fi ṣírò pé 1 million ní gbogbo àwọn military formation tán ní wọ́n ní 1 million navy wọ́n ní 1 million this wọ́n dẹ̀ ní artillery wọ́n ní arsenal wọ́n ní gbogbo ẹ̀ lọ́wọ́ we agreed ṣé gbogbo 1 million yẹn ṣó lè convoy sí southwest nísàlẹ̀ is it possible to bring all the 1 million straight into Lagos, Ogun, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ondo, Kwara, Kogi? So possible that we have all the military formation within that region alone? Mélòó gan ni wọ́n? Mélòó gan ni wọ́n? I'm not talking about the Fulani to my support àwọn jihadists àwọn yẹn ti wà nulẹ̀ already. But do you now know that you're scared of the military, but the military is also scared of us? That's what people don't know. Ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù military gan bẹ̀rù àwa. I'll tell you why. Because they know that èèyàn kan ló máa win. Ẹ ti gbọ́n nǹkan tí mo sọ. Ṣẹ́rí tí kíní bá bẹ̀lẹ̀ tó bá bẹ́lẹ̀ èèyàn kan ló máa win. These are things we can say on the social media. We are trying to tell the military that we are ready for them. Mo tí ká ti para mọ́lẹ̀ lèmi sì ń sọ àwọn ilé náà tún sọ pé sẹ́ àwọn fẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì jà a ní sẹ́ àwọn fẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì jà pọ̀ èmi ò ní láti sọ gbogbo táwọn fẹ́ ṣe but I am just telling everybody that the military do not have that power then fi pè wọ́n ní the military don't have the power. Saheed Ọ̀run àbúrò mi àtàtà àbọ̀sórí ètò wọ́n ní àwa la kàn ṣì hàzíò pé military ti jọ sí tán máa ń rán lọ sí Liberia lọ́jà la ní lọ́wọ́ ní military yẹn mọ̀ àwọn aláwọn tó ń ṣiṣẹ́ nínú ibẹ̀ tán pè wá we don't have that military anymore. That military that we have níjọ́ tán kó wọn lọ sẹ́kọ́mọ̀g that military that era is gone. Military tó wà ń bẹ̀ ní sí military aláṣẹ́wó kó náwó ó ṣe kiri òun la ní nísìnyí
ṣe wá láwọn kéékèèké tó kó síta yẹn àwọn ló ń dẹ́rù bà wá bọ̀ nínú ilé kò sí military ẹ̀yà lọ sọ́dọ̀ kọ́là tó ń pè yín hello kọ́là ẹ káàárọ̀ ohun yẹn lọ́lẹ̀ díẹ̀ bá wa gbé sókè network ẹ pè padà the way tẹ́yìn ṣe ń bẹ̀rù military Nàìjíríà bẹ́ẹ̀ ni military Nàìjíríà ṣe ń bẹ̀rù wa láti bàtà ti bẹ̀rẹ̀ program and I'll give you an example. They've been traveling more, the Nigerian military, since we started this agitation, the Yoruba agitation. They've sent some specialist one out quickly for some kind of extra training because they don't know how we're going to come in. And that, but let's read what the Paramole has to say. And this, I'm sure a lot of you must have seen the copy. Let me see if I can. I think I sent it to my email. If otherwise, okay, I'm not sure. Okay, let me do something because I want us to read it together. So I'm going to scan it quickly and then pull it up. What's àbúrò mi bá kò tí wọlé. Okay, ó ti wọlé. Ó yá gbóhùn sókè. Ẹ káàárọ̀ bọ̀dá mi Ọláyọmí Pẹ́kì. Gbóhùn sókè. Yes sir. Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ni mo fẹ́ kí lẹ́yìn pé báwo lẹ ṣe mọ máìndì mi sà. Lẹ́rí àwọn pípù yẹn gan pàápàá ṣe wọ́n fí àtúnyẹ wípé mo mọ nǹkan tí mò ń sọ o. Wọ́n ṣe rí èmi dẹ̀ ń wò yìí tí mo bá ń rìn ní street nsìn aṣọ Yorùbá nation ni mo máa ń wọ̀. Ìyàwó mi ló lè testify sọ̀rọ̀ tí ò bá ti sùn. Ní ìgbà tá a lọ sí Ìbàdàn ó wá ní ọlọ́pàá kan fún sàárín kọjá bí ọ̀rọ̀ ṣọ́ gómìnà àbí kiri kan ó kàn wò mí báyìí ó mọ́jú tẹ́wọ́ gọ́sọ́ wò pé èèyàn tó lè ní confidence láti rìn ní street pẹ̀lú nǹkan báyìí àwọn náà mọ nǹkan tó wà ara tiẹ̀ náà so wọ́n gángan self wọ́n bẹ̀rù àwọn báyìí láti build the confidence wa nǹkan tí mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ yín nìyẹn ká má yẹ kí ìbẹ̀rù wọn kó pa mùrà wa. God bless you sir. Òṣègùn ní Saheed. Ṣárí ẹ̀yin tẹ́ ń bẹ̀rù Òṣègùn Saheed àbúrò gan tàtà. The way tẹ́ ṣe ń bẹ̀rù military Nigeria bẹ́ẹ̀ náà ni military Nigeria náà ń bẹ̀rù àwa náà. The question now is ta ló máa last láàrin gbogbo wa? Ta ló jó? Ṣáwa la máa jẹ́ ojo pẹ̀lú military tí a ti rí gbogbo loopholes wọn nísìn. We know they are doing a lot. They are strategizing. They are putting a lot of things in place. They are using so many proxies. Gbogbo yẹn làwa náà mọ̀. But the question is, ṣé gbogbo wọn náà ló máa wá jà nínú ilẹ̀ káàrọ̀ òjìrè when the time comes? Àbí ẹ fi pé àwa nìkan ló fẹ́ bá jà? Let me show this video while I get myself prepared to read that at formation at communicate àwọn paramọ́lẹ̀ gbé jáde. So let's go into this video a little bit. Since tí kọ́ọ̀kù ń bọ̀ bàbá Ìbàdàn àfún wọn láyè wá ti bá ń prepare ẹgbọ́n sókè bàbá wa. No. À ń gbọ́. Àgbọ̀yé. But ẹ̀rù
àwùjọ bá gbà àwọn èèyàn náà ni but àwọn tó bá lọ lẹ́yìn àwọn tó bá lọ ojúgbó tí wọ́n jọ dá alẹ̀ nínú ogbó ọ̀dà custom àwọn yẹn tó bá wé sínú wọn sàárà lẹ́yìn eléyìí ọ̀tẹ̀ tó náà yà gbàgbà kúrò but ní custom àìmọye ara wọn tí wọ́n wé sí wọn. wọ́n máa ń waste wọn bẹ́ẹ̀ ni. àwọn waste dàbí. bẹ́ẹ̀ ni. tí wọ́n sáré gidi. bẹ́ẹ̀ ni. tí wọ́n bá kan àwọn èèyàn gidi wọ́n sáré gidi nínú bọ́dà àgbóni ìlú àmọ́ ní gbangba wọ́n tètè máa ń sọ̀pọ̀tì láti báràkì ní àárẹ̀ ẹ̀sẹ̀. ìyẹn mo ṣe ń béèrè pé mélòó gan ni báràkì tó wà ní stéètì kọ̀ọ̀kan. tó ṣe rí bẹ́ẹ̀ àwọn ọmọ ẹ̀ láti wọlé táwọn tí wọ́n fẹ́ àwọn gbogbo báràkì tó bẹ́ẹ̀ tó lọ́pàá àwọn yìí ọba abraham náà wọlé sí wọn lábẹ́ náà ti yúròkó náà wọlé tí ń jẹ wọ́n ibi tó ti yá wọn jẹ wọ́n díẹ̀ díẹ̀ nù àwọn kanra àwọn ọmọ Yorùbá wọ́n nà wọ́n gẹrun wọn wọ́n lágbára kágbára ní ọlọ́ gbogbo ọ̀dọ́ bá súnmọ́ òdògbó tàbí báràkì bíi ẹ̀yẹ káwọn náà máa kanra mọ́ wọn ní bọ́dà ni ká máa lọ gbódúgbó ká máa lọ rí níwùsì wọn díẹ̀ díẹ̀ tó tó di pé tó dojú ẹ̀ náà tí gbogbo ìjọ jáde náà. Bídà fẹ́ àyè pípa wọn ni. Ẹ ṣé gan ni bàbá wa lẹ́ẹ̀kan sí a kí gbogbo èyí tí ẹ̀ ń fi ọkàn bá ètò náà lọ lẹ́tà àwọn paramọ́lẹ̀ ni mò ń prepare sílẹ̀ kí a kà kó tó di pé bàbá Ìbàdàn tún pè wọlé ẹ jẹ́ ká gbọ́ military training tí ìtàn lè lọ lẹ́ẹ̀kan. There's a big black stick for me when I was getting on the bus and they inquired. They don't want me to get on, but yeah, she told me you're not going to war. It's like I kind of have to. We have another caller coming in here, but hello caller. Some people, you know, love me for that. She taught me well. Láti pè láti Amẹ́ríkà làwọn ti ń pè ọ́. Ẹ̀gbọ́n sókè. So ṣe rọrọ military yẹn ẹ gbàgbé ẹ kò sí nǹkan tó ṣe. Èmi military school èmi lọ. Ṣe so gbogbo àwọn tèmi bá in fact last week wọ́n ṣì commission àwọn ọ̀rẹ́ mi mẹ́rin ní Abuja colonel. Ṣé gbogbo àwọn mímìíràn ti tú wọn kò sí nǹkan kan mọ́. Ìkọkọ yẹ. Èmi lọ military school èmi lọ sọ mo mọ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ mọ gbogbo pàtí military wà àwọn we all went to the same school. Ṣẹ́rí owó mọ́ kò sí weapon ṣẹ́rí Lekki shooting yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí bullet to analyse 2005 ní bullet yẹn. Bẹ́ẹ̀ni. Tọ́rí láti Serbia. 2015 years ago lọ́ ti ra weapon kò sí nǹkan kan mọ́. Ẹ má yẹ ká bẹ̀rù barracks tó wà Ambara Cantonment Ẹja Ọ̀jọ́ Navy Town Air Force Base VI. Kò sí nǹkan ṣe mọ̀ so but tábà ti rí ìgbàgbọ́ ibi kó máa yẹn ṣe sọ èmi ò àwọn military tó south àwọn fún àmì à ń gbọ́ information díẹ̀ díẹ̀ àwọn àtàṣe lọ́rẹ̀ẹ́ tó ṣì wà ń bẹ̀ pé ok àwọn gan ti sún wọn tó bá bẹ̀rẹ̀ lẹ́ni àwọn gan ti ready láti gbé uniform lẹ́ẹ̀kọ́ join the struggle in the south so but àwọn máa ti díẹ̀ díẹ̀ bá ṣe ń tì àwọn máa follow and then information gathering náà làwọn máa ṣe tí táwọn fi gba nǹkan táwọn gbà. So ẹ kú ṣe ẹ ṣáà máa à ń bá yín lọ. Ẹ ṣé gan ni bàbá wa ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. Ṣe rí in tí kò yé àwọn èèyàn púpọ̀ ni pé ẹ ní military. Let me bring my camera on back. Mo ti scan in tí mo need yẹn. Okay, we have on ẹ já lọ sí àwọn tó súnmọ́ etí military lẹ́ni tó ń pè yìí bọ̀ má sọ àdúgbò tó ti ń pè gangan gbóhùn sókè. Èyí kò ṣe analyze ẹ̀ tán. Mo ti nǹkan tó kò ṣẹlẹ̀ ní pé tí irinṣẹ́ bá ti délẹ̀ ọkọ̀ bẹ́ẹ̀ láti 25 ní ìdásọ́kọ̀ yìí. Tí ìdásọ́kọ̀ yìí tó bá kọ́ bẹ̀rẹ̀ àwọn tí ó láyà ló máa bẹ̀rẹ̀ wà á jẹ́ ìdọ̀tí sí àwọn tí ó láyà máa support. Dàní àwọn èèyàn ìyẹn nọ́mà nìyẹn. Ṣẹ́ni gbogbo ẹ̀sẹ̀ lọ́wọ́ tó àti ṣe máa ju àṣà àti ẹ̀ táwọn ìrà bá pè kù. Ẹni ẹ̀ ṣáà àwọn tó lọ ń bá tẹ́sán jẹ ẹ mọ̀ pé wọ́n mọ̀ pé ìbọn wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Láìpẹ́ àti ìbọn máa ṣe rí fún àwọn oṣù náà. Bẹ́ẹ̀ni. Nọ́mbà 1 ẹ mọ̀ báwọn mínísítì káàkiri ìjọba bá wà nìyẹn tó wà nìyẹn níbi ìtẹ̀kọ́. Àní kò wá ń tẹ ní tó wá ṣẹlẹ̀ ní pé kò tẹ̀ wá ń ṣe gbogbo wọn ló máa support military fight yẹn. The only option, only option, only chance I need
Tàbá ti miss àsìkò yìí, a ti fail every one of us. Tàbá ti lè miss àsìkò yìí, that's it. Kólúkálukú máa lọ sùn, ká máa jí, ká máa sùn, ká máa gbádùn níbi tàbá wà, káwọn tó dẹ̀ wà ní kíyà máa jẹun. Tàbá ti miss period yìí, and we only have the windows of 2 years ló kù, because 2 years from now ló kù fún wa. 2 years. Gbogbo planning tó olúkálukú bá fẹ́ ṣe, gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé ni, anything tó fẹ́ ṣe. Ṣẹ́rí after 2 years, owó tiẹ̀ gan ó lè má ní value mọ́. Ṣòro owó tó rò pé ó ní tó ṣì ń tọ́jú tó fẹ́ invest ní Nàìjíríà, Fúlàní lá máa dictate bó ṣe máa náwó yẹn. We must all do everything it takes. Everything. Àwọn kan ní àmọ́ ń ṣàìsùn. A máa ṣàìsùn rẹpẹtẹ sẹ́ẹ̀. If we lose this window opportunity now, I'm not still saying that the diplomacy is not going to work, but we must prepare more of the other one. Fully ni mo sọ. Ẹni tó pè é nísìn, àwọn tó wà ní etí omi làwọn eléyìí, ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí. So, all right. Màá bẹ̀ sọ̀rọ̀ lọ́la lágbára Ọlọ́run. Jẹ́ ti lọ́ntì ẹ̀. Tàbá ti miss window opportunity, ìyà tó máa jẹ gbogbo wa. Ó máa ju gbèrè gidi lọ. I'm gonna pop up there's a lot of work going on. As I'm sitting there, I'm doing multiple tasks. Now the email is right on my email. Come on, scan it again. So now, let's now change the window screen so you can see. Oh, what happened there? That's it. That's what I was trying to do. Now let's take the next caller again. Ẹ káàárọ̀ láti London. Ẹ gbóhùn sókè. A dúpẹ́ lọ́wọ́ yín o. First caller obìnrin. Ẹ bá gbóhùn sókè náà. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ màmá wa. Ẹ kú iṣẹ́ takuntakun o. Olúwa túbọ̀ pé yín lọ́wọ́ sókè. Ṣé rí àwọn Yorùbá sọ pé owó ó ní kó má jámọ́ nǹkan kan lẹ́yìn òun. Ẹ ló ṣe ń gbọ́ mi brother mi. Àgbọ́yé. Now, kí ni Yorùbá Rescue Fund yẹn? Àbá tèmi ni pé ẹ jẹ́ ká challenge ara wa. Gbogbo àwọn broadcast bí ó tẹ̀ ju 5 minutes lọ, ẹ máa fi ṣe Yorùbá Rescue Fund challenge yẹn. Mo ní àǹfààní láti kópa pẹ̀lú ìṣòwò rẹ̀ nígbà tó ń pe owó fún campaign ẹ̀. So, irú ọjọ́ yẹn, àwọn èèyàn tó wà ní diaspora ló dá most of the money. Tó lò, inú àwọn ará Nàìjíríà gbọ́n dáwó fún. Àwọn nǹkan tó ń ṣe, nǹkan ń pè gbà yẹn, ó lè ní onífẹ́ káwọ́ oṣù mẹ́ta tí wọ́n ti fún ìjọba. Oh yes. Yẹn. Oh yes. Ká fi try pé 200,000 tí wọ́n sọ pé wọ́n fẹ́ raise fún Yorùbá Rescue Fund yẹn. Ká kúkú challenge ara wa. Mo ṣírò ẹ̀ ipe 1,700 people ní UK yìí tó bá dá 120 pounds which is 40 pounds lóṣooṣù. Owó ni á pé. Tàbá tún ṣe yẹn tán àtúbẹ̀rẹ̀ àwọn ará US a lè rẹ́ni tó máa rẹ́ǹtì kìíní yẹn náà ní US tó máa ṣe challenge yẹn lọ. Ará Ireland ó yá owó iṣẹ́ rí owó ni agbára wa ní diaspora. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan màmá wa, a máa rí yín bá ẹ rí pé èèyàn lọ ṣe ní tí àwọn ìyá wa bá wa dá sétò. Ṣẹ̀rí àǹgò táwọn mú alátẹ̀ǹkan ó yàtọ̀ sí gbogbo tá à ń sọ. Bẹ́ẹ̀ ni, ṣe rí ẹ má rò pé bóyá nǹkan ọjà nìkan ni a need. Nítorí ó fẹ́ ṣe ó pọ̀ gan. They've given the government 3 months. Nigeria is already a disputed territory as it is. It's become a no man's land. Nǹkan pè ní disputed territory nìyẹn. So bó ṣe wà disputed yẹn, opportunity káwọn ìjọba nísìn olúkálùkù ń ṣe tó wọ́n ni. Ní government, as far as I know, you don't have a government.
I will leave the military formation for now. A caller from Nigeria or something that could be another part of the world. Hello, caller. Alábí lorúkọ mi, mo ń pè láti Nàìjíríà. Láti Nàìjíríà, ẹ bá gbóhùn sókè, à ń gbọ́ yín. Alábí lorúkọ mi, mo ń pè láti Nàìjíríà. Ó yá, ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín. Ẹ ṣeun gan ni o. I'm one of the regular caller. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń ṣe àwa tá à ń appreciate. But ó rí bíi pé ìgbà tí Coca-Cola ń polówó ni. Ẹ máa rí pé Coca-Cola jẹ́ advert títí dé ní láti ìgbà tán ti ń ta Coke. Whatever bóyá 1,000 lálẹ́ ìdè contribute bóyá 500 ní ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn wa mọ̀ kẹ́ ṣe àkáǹtì ẹ níṣe tó yẹ pé kò ní bọ́ sọ́wọ́ àwọn scammer. Ẹni ní 200 ẹni ní 300. Àwọn ọmọ iléèwé ga dáwó sí freedom la fẹ́ gbà. Ẹnu òfò gba freedom o support ó jẹ́ 200 ó jẹ́ 100 ó jẹ́ 500. Number 1 ẹ ti win ẹ̀. Ìdí ni pé awareness ti wà fún gbogbo Nàìjíríà ní Yorùbá nation. Àwọn ti bí wa ní October 1st 2020. Ọjọ́ tó bí wa nìyẹn. So that ẹjọ́ kú àkáǹtì yẹn ẹ ṣe kí oníkàlùkù oní 1,000 ní 200 naira ká máa dá. The past nígbà tí Yorùbá náà ta ní Oòduà investment kì í ṣe owó rẹpẹtẹ làwọn bàbá yẹn fi bẹ̀rẹ̀. Ìyẹn ẹjọ́ gbogbo wa ìyá yìí tó nígbà tó bá lè kó ọmọ 600 ní skul kan tó ń kó ọmọ 42 kan ní skul kan ọmọ kan sọ̀rọ̀ lálẹ́ lórí Channels television owó kìíní yẹn ó ní ẹnìkan wá ó gbé 30 million wá fún wọn. Ṣé gbogbo owó tó fún wọn yẹn wọ́n fi yẹn power wọn ni nà ó? Wọ́n fi yẹn power wọn ni. Wọ́n fi yẹn power wọn wá dẹ̀ kó àwọn ènìyàn tí wọ́n á rí wọ́n á ní kọ́ ló máa fèsì Boko Haram lọ. Nígbà tẹ̀ fún wọn ní equipment kankan ẹ̀ ń waste àwọn èèyàn wa ẹ̀ ń kéèyàn titi ní wá bíbí ẹ̀ ń pè ẹ̀ ń sè fún wọn bíbí tẹ́ bá fẹ́ gba employment ẹ̀ ní pé kọ́ ní bí gbogbo details employment in Nàìjíríà síta. Scam ni. Bẹ́ẹ̀ ni àdínkù àní àṣìṣe àwọn ẹ̀kíní employment employer of labour Nàìjíríà. Bó ìyẹn everything ẹni pé kán rò lẹ̀ ẹ ṣe bí details ní kẹ́ work it out. Wọ́n kó gbogbo ẹ̀ sọ́dọ̀ wọn. Gbogbo everything wọn kó sọ́dọ̀ wọn. Láti àwọn títí everything wọn kó sọ́dọ̀ wọn. ID wọn kó sọ́dọ̀ wọn. Tó bá ti di kó fẹ́ bọ́ sípò gbìmọ̀ yìí wọ́n á fọgbọ́n dàrú. Bó bá pẹ́ téèyàn ti ń tàn yàn á tara ẹ̀ lọ́jọ́ kan. Ìlíkì nìyẹn. Tí ó bá pẹ́ tó ti ń tàn yàn ó máa tàn á lọ́jọ́ tó ń gan máa tara ẹ̀. Ó ṣe rí yẹn Oòduà ó ti wá ọmọ tó ti bí ni kò sẹ́ni tó lè pa. Ọmọ tó ti bí kò sẹ́ni tó lè pa. Ọ̀rọ̀ rèé. June 12 tán jẹ́ kó wáyé ṣebí June 12 ló fa wàhálà dé ní. June 12 ló fà kẹ́ everybody kó bẹ̀rẹ̀ sí í ṣe jìtorí kí díyà kó má bàa jẹ́ igbá kó má bàa take over torí wọ́n ti mọ̀ pé ara Abacha ò dá wọ́n wá kéèsì sí díyà lẹ́sẹ̀. Wọ́n wá kéèsì sí ẹ̀yin náà ẹ ṣe research ni mo ti sọ fún yín rí pé kẹ́ máa sọ news yóò jẹ́ 2-5 minutes kẹ́ máa kọ́kọ́ sọ news gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà kẹ́yìn náà kọ́kọ́ máa sọ kẹ́ máa fi sọ news ẹ má sọ English ẹ sọ Yorùbá news. BBC ẹ rí i pé BBC ò pé nǹkan kan pa Yorùbá ni lórí BBC àwọn Britain wọn kó bá wa débi táwa ẹ tẹ bá rántí ọ̀rọ̀ Karo àti kìnnì kan tó ní Awólọ́wọ̀ win election yẹn táwọn mọ̀ yìí tí wọn náà dẹ̀ máa dé bá wọn. Àwọn náà kó wa sí gbogbo foreign 1958-59 àwọn ní Awólọ́wọ̀ win báwọn làwọn yìí. Ẹ bá sọ news wọn lè pa wá lẹ́ẹ̀mejì ẹ̀kan lọmọkùnrin máa kú ikú wa kò dẹ̀ sí lọ́wọ́ anybody Ọlọ́run ló dá wa ẹ tó bá ní máa kú nǹkan ló máa gbá kú wa. Bẹ́ẹ̀ni ẹ máa sọ news ká máa ṣe ẹ pé àkáǹtì tàbí jẹ́ 200 naira àkáǹtì sí. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni. Ṣé yá. Mo ti rí ẹni tó pè wá láti France bàbá mi ẹjá tún padà sí Èkó ẹgbọ́n sókè. Táíwò ló ń sọ̀rọ̀ láti Lagos State. Ẹ̀rọ tí ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ ní síta sọ nípa ti báńkì mo fẹ́ kí ẹ ra kọ àkáǹtì báńkì yẹ sójú bíkọ́ mo ti wà mí rí bẹ́ẹ̀ kẹ́ kọ́kọ́ ra space síbẹ̀ kí kọ àkáǹtì báńkì yẹ sílẹ̀ sódà tó bá dá ọ̀la any amount ní máa send sórí ẹ̀. Ẹ ṣé gan ni. All right, sir. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká lọ France
ká lọ bá bàbá wa lọ́hùn sọ̀rọ̀ àwa ka communique àwọn paramọ́lẹ̀ àwọn tún ní paramọ́lẹ̀ iṣẹ́ wo làwọn eléyìí ń ṣe àgbọ́ nípa ìdí ẹ̀ ẹgbọ́n sókè bàbá wa. àkójọ mẹ́ta ẹ̀kú ètò olú àgbéwá o mo fẹ́ dá sí i ṣe rí àkọ́kọ́ náà màá kọ́kọ́ bí àwọn èèyàn wa kọ́ máa sọ wípé àti rẹ̀ di rárá. àwa kan wà tó jẹ́ pé tọ̀sán tòru la fi ń ṣiṣẹ́ yìí kí wọ́n máa bí spirit èèyàn ṣe ń high àfihàn tó máa wà bomi sùúrù sí wa lọ́kàn kí wọ́n jẹ́ kí spirit àwọn èèyàn máa dìde bó ṣe ń dìde yẹn. ǹjẹ́ ń gbọ́ kọ́ máa wà bomi sùúrù pé àti rẹ̀ di àfẹ́ máa gbọ́n wọ́n jọ nítorí Ọlọ́run. then ẹlẹ́ẹ̀kejì gbogbo group tó bá wà ní Europe àti America mo fẹ́ appeal sí wa ni ara àwọn strategy tá a lè lò àti ń sọ ti pẹ́ group tó bá wà ẹ tètè bẹ̀rẹ̀ sí ń pélé òdodo ọ̀rọ̀ débi tá a máa sọ àwa tá a wà ní Europe la máa gbé ìtò pọ̀ jù ní diaspora la máa gbé ìtò pọ̀ jù nínú iṣẹ́ yìí group kọ̀ọ̀kan bójú èèyàn 20-30 lẹ́ni finance mo kọ́ sójú kínní yẹn ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ń ná owó lé àwọn bọ́ìsì lórí níbí kọ́ máa fún wọn training kọ́ dẹ̀ máa mọ̀ ọ́n pa gbogbo kínní àsìkò ti tó ànídìí láti dúró mọ́ because ìwọ̀nba €100 $100 $250 tó bá fi ránṣẹ́ tó bá ń kó gbogbo ẹ̀ pọ̀ gúrùpù kọ̀ọ̀kan kó kálukú bẹ̀rẹ̀ sí ní formation títí ẹ̀ tá a bá máa fi kó gbogbo ẹ̀ pọ̀ wájú á ní iye tó máa jẹ́ àádẹ́ níbi tá a máa dà wọ́n sí. so ìtẹ̀mí fẹ́ sọ ojú yìí lọ kẹjọ kẹ bá mi tàn mọ́lẹ̀ sí fún gbogbo èèyàn then nípa owó dídá yìí kí àwọn èèyàn kan jọ nítorí tọ́lọ́ àti dé level yẹn bó jẹ́ €10 ní fámìlì kan tó bá ní bó jẹ́ márùn-ún nínú fámìlì búùkù ẹ̀ pé €10 lórí èèyàn kan €50 ni màá fi sínú kínní lóṣù kan kò sí tó bá dì í bẹ́ẹ̀ fámìlì ní márùn-ún ni wá ọmọ mẹ́ta ìyàwó méjì èmi ọmọ méjì ẹ jẹ́ ká jọ mọ̀ ká bẹ̀rẹ̀ sí ní ṣe kínní ẹnu òfìfo ń dún yànmùyànmù àtẹ̀níṣẹ́ rí káwọn pípò yìí kan tó dé káwa kan ká kópo wọn gidi kan bá wa lákọ orí ẹ̀ làwa ń sìn kò sì jẹ́ nìyẹn ṣe. ẹ já lọ sí Japan ẹni tó ń pè wá ìlú Japan ẹ káàárọ̀ lọ́dọ̀ yín lọ́hùn ẹ káàbọ̀ sórí ètò. ṣé wàá live ni. àwa live ẹ gbóhùn sókè. okay Mr. Tonki ẹ ṣe kan ní bàbá wa. contribution tèmi ni pé ẹ gbọ́. à ń gbọ́ yín. mistake tí wọ́n ṣe ní Nàìjíríà ẹ má jà á ṣe o orúkọ tí a ti ń jẹ́ Yorùbá nation àbí Odùduwà republic àti láti decide ṣe é gbọ́ mi. àgbọ̀yé. gbọ́dọ̀ fi we the people orúkọ yẹn gangan ní problem ni o ṣe é gbọ́. àgbọ̀yé. because mo wo program Mrs. Dara lánàá. màmá wa Dara bẹ́ẹ̀ ni. I love that woman so much. There's a problem with their name and the people who decide the name that there's some communication wa. ṣé ká dúró de name ká ẹni sùúrù bàbá mi ṣé ká dúró de name ká tó activate ni àbí after tá a bá activate tán ká dúró ká wá sọ̀rọ̀ name nítorí pé tí mo fẹ́ mọ̀ lọ́dọ̀ yín nísìnyí pé ṣé ká ní sùúrù ká máa deliberate name títí tí àsìkò máa fi lọ nítorí pé ìta ń gbé lọ́wọ́ nísìn ó ní time ẹ mọ̀ gbogbo tá à ń ṣe nísìn ó ní time constraint. but ìkọ́tẹ́ mi a gbọ́dọ̀ ti wọ̀ mo ti wà ní àjẹsà mà mo mọ̀ pé a lè dúró ní ẹni but ó gbọ́dọ̀ ti wà nínú àjọsọ gbogbo tá à ń sọ pé do we want to be a Odùduwà republic or. ṣé tá a bá ẹjẹ tún rephrase ẹ báyìí ṣé tá a bá kúrò nínú Nàìjíríà lénìí for example tá a kúrò báyìí ṣé a lè decide yẹn láàrin ara wa nígbà yẹn ṣé nǹkan tá láti gbé dání nísìnyí yẹn. no a ní ìtàgé dání. ó ti wà nínú agenda because already it's a conversation that is already being debated all the time but I think our main focus now is báwo la ṣe fẹ́ kúrò nínú
death inú ẹ mọ̀ pé ó dàbí ẹni tó jábọ́ sínú kànga tó wá fi fà jáde tẹ́ ẹ̀ bá ní strategy tẹ́ máa fi fà jáde nínú kànga yẹn ẹ mọ̀ pé ó lè tètè kó rì mọ́nú bẹ̀ torí pé a ti wà in a big mess nísìnyí mo understand ibi tẹ́ ẹ̀ ń sọ mo understand the area tẹ́ ẹ̀ ń sọ because kò ń ṣọ̀rọ̀ orúkọ nìkan kọ́ la máa debate we have so many things to discuss yeah. Oh yeah, kò ń ṣe mi nìkan everybody there's a yeah I mean we've talked about that so many times. We have to discuss about it. Nítorí èmi ò lè jẹ́ kéèyàn kan wà ní orílẹ̀ èdè ó máa sọ pé òun superior ju orílẹ̀ èèyàn kan lọ ẹ̀yà kan lọ. We have to discuss about it. Ẹ̀jẹ̀ kan ní gbogbo wa ní orí kan dẹ̀ ní gbogbo wa ní. Ṣẹ̀rí lẹ́mí ẹ jẹ́ ká sàn kankan bàbá mi ká má jẹ́ kí ká fa ọ̀rọ̀ yẹn bí ọ̀rọ̀ tó máa gùn kan. Ṣẹ̀rí ní tó ṣẹlẹ̀ ni pé regardless of whatever was the outcome of this, let's understand this thing. We are not going back to some structures. Yet definitely, the dispute here. A whole new structure formation ló fi jáde. Let's understand this thing. Kí ni ẹni tó wà ní Ilé-Ifẹ̀ ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn tó wà ní Ìjẹ̀bú tó ń jẹ́ orúkọ mi ìyà ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Now, kí ló ń jẹ́ kí ó jẹ̀yà? Jẹ́ Yorùbá ló ń jẹ́ kó jẹ̀yà àbí Fúlàní? Mo gbọ́ yín. So now interfaith deal pẹ̀lú nísìn ni pé a wà nínú system kan tí kò ń ṣe system wa. System tẹ́yìn sọ tẹ́lẹ̀ yẹn system kan tí àwọn kan náà dé bá kíní kan but we are now living in a different system. Ẹni tó wà níjẹ̀bú nísìn tèmi ti wá nísìn tẹ́bi ń pa kò fẹ́ mọ̀ bóyá ọmọ Odùduwà kan lòun àbọ̀ ọmọ Yorùbá lòun ebi ń pa ni o. Ẹni tó wà ní Ilé-Ifẹ̀ tẹ́ ń sọ yẹn àmọ́ wà mẹ́tọ́ ọ̀dọ́ school o. Now tá bá wá ṣe débi pé everybody ní better opportunity ká dẹ̀ debate àwọn issue tẹ́ ń sọ which is gonna be definitely a debatable issue but right now ṣẹ́rí tá bá ti ní ká máa debate issue yẹn ó ṣeé ṣe kí election bá wa lẹ́nu kíní yìí o. We only have 2 years and I'm not joking 2 years la ní 2 good years in total yeah mo ń gbọ́ bàbá yeah. Kò sí kíní yẹn oh yes àwọn náà mọ̀ yẹn wọ́n mọ̀ yẹn but ibi tí kò bá ti Nàìjíríà tẹ̀ ti pín before then but àwa náà láti ṣe kíni aláti máa prepare léra so mo rẹ̀ appreciate nítorí pé mo mọ̀ pé Japan ilẹ̀ ti mọ́ lọ́dọ̀ yín lọ́hùn báyìí ẹ ṣé gan ni tẹ́ bá wa dá sí ètò náà lénìí torí pé time yẹn máa ń vary ìgbà míì ní bá live broadcast at least ó dà tí a gbọ́hùn yín lénìí ẹ ṣé gan ni bàbá wa. Èyà ṣẹ̀ríran gbogbo brain tẹ ní nísìn ẹ kẹ́ ti gbé wá sílé òun lẹ ṣe wà ní Japan nísìn tẹ ṣe ṣiṣẹ́ alẹ́ ẹgbọ́n sókè alàgbà wa. Hello. À ń gbọ́ yín. Ṣé online mo wà? Ẹ ṣì wà live yẹ. Ṣé rí ẹni tó béèrè question pé sẹ́nìkan máa wà superior sẹ́nìkan? Ṣé rí àìní system àìsí rule of law ló jẹ́ ká máa bẹ̀rù irú nǹkan bẹ́ẹ̀ yìí. Tá a bá gba Oòduà tí rule of law wà tí system dẹ̀ wà in place kò ní sí pé nìkan superior everybody will be equal under the law. Ṣé rí nígbà táwọn wà ní secondary school ní early 80s tí wọ́n ń ṣe free education àti Igbo àti Hausa àti everybody tó bá ti wà lẹ́kọ̀ọ́ equal everybody free education kan náà ní gbogbo ẹ̀jọ̀ gbà. Tí ìlú bá dá tí gbogbo èèyàn lè jẹun kò sí pé ẹnìkan superior ẹnìkan superior. Ta ló ráyè politician kan nígbà tí iṣẹ́ wà tó rówó bí iṣẹ́ ẹ̀. So those kind of arguments tí bàbá yẹn sọ kò tiẹ̀ ní basis kò tiẹ̀ ní point àti ẹ̀ ní sọ̀rọ̀ lọ́bẹ̀ because afẹ́fẹ́ lulẹ̀ ni because ìyá jẹ gbogbo wa adẹ̀fẹ́ yọ gbogbo wa kúrò ní ìyà. So the problem is the failure of that system in Nigeria. Òun ló jẹ́ ká ní a máa believe pé ẹnìkan superior ẹnìkan tó tí ó bá tó là ń já. Àìmọye ìgbà tí olúkálukú wa ti bá MP wa pàdé ní store tó tẹ̀lé wa tẹ̀ tún máa bá jà tó fẹ́ gbọ́ wa ti pàdé tó tẹ̀lé. Bẹ́ẹ̀ni.
nínú bọ́ọ̀sì. Mo sọ fẹ́ nìkan pé mo parọ́ kan fún Yorùbá Nàìjíríà lánàá wọ́n ní head teacher secondary school ó gbowó ju MP lọ ó gba more than double owó MP kí ló wà kàn tó lọ síbi MP. Bẹ́ẹ̀ni. Mo ń confirm ẹ̀ ní o head teacher secondary school ní UK tó ti pẹ́ níṣẹ́ ó gba salary tó ju owó MP lọ tó ju owó prime minister lọ kí ló fẹ́ bá prime minister jà fún. Bẹ́ẹ̀ni. So superiority yẹn nǹkan tí ò tó tí gbogbo à ń jà fún òun ló ń kọ̀ ọ̀sẹ̀ and bad system ló ń kọ̀ ọ̀sẹ̀ tábà ti set up Odùduwà republic ká ní good system kò ní sínú ìjà bẹ́ẹ̀ yẹn mọ́ ẹjọ́ fún ní kí n fi ṣàtúntò yẹn ẹ ṣe gan. Ẹ ṣe gan ni ó jẹ́ ká wá sáré ka communique àwọn kan tó tún pera wọn ní paramọ́lẹ̀ àwọn òtún làwọn ilé ìgbésẹ̀ ò lọ́ fi gbé ìgbésẹ̀ tó sọ ni pé paramọ́lẹ̀ in defense of Oduduwa Republic communique December 18, 2020. And it goes like this. This is a message from Paramole. Number 1, to the Nigerian government, you must immediately recognize Oduduwa Republic, begin negotiating our country's exit out of Nigeria. You have seen what we are capable of. This is your final warning. There will be no further communication from us. Number 2, to the Serikis and the emirs with palaces in Oduduwa Republic, take yourself and your family, go back to your country in the north. There is no place for Seriki or emir in Oduduwa land, namely Lagos, Oyo, Ondo, Ogun, Oshun, Ekiti, Delta, Edo, Kogi, and Kwara State. Number 3, to all armed Igbos in Oduduwa Republic, we know who you are and your activities during the #EndSARS protest in our land, especially in Lagos. We do not wish to harm you and your families, as you are also fighting for your homeland. But you cannot possess any firearm or weapons, harm our citizens, destroy property, or encroach on our territories. You can live peacefully here. If anyone is caught in possession of firearms or weapons, that person's immunity is over. Number 4, to Yoruba Obas, Ijoyes, politicians, and the past president, stop colluding with Oduduwa Republic's enemies. Stop betraying our people. You have sold our traditional titles and our lands to enemies while our people suffer. This must stop. Number 5, to Oduduwa Republic citizens in the northern part of Nigeria, you must return home because we can no longer guarantee your safety. This is our final warning. There will be no further communication. December 18, 2020. Who are these individuals? The Paramole. Nigeria has a lot, but different people want to deal with it. A very good morning once again. The time is exactly 4 minutes past 2. We are live. This is a live broadcast. In case the Basha joining us, is a live broadcast. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. You can call the show. The number to call is +44 75 94 05 09 and 79. We'll be getting from this caller, and his contribution is still taken as we go straight to him again. Hello. Sẹ́rí irú àwọn squad tá a ní ìdìrí sẹ́gbọ́n. Àwọn squad tá a ní ìdìrí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá àwọn squad tá a ní ìdìrí ká máa jí àwọn Fúlàní yẹn ẹni àwọn àjẹmọ́ lóńgbó àjẹmọ́ báràkì àjẹmọ́ bọ́dà. That is why tá a fi máa yí wọn kúrò níbẹ̀ kọ́ wàhálà ọ̀pọ̀ àyọkàn máa gbà wọ́n ni. Níta nílò ní lábẹ́rú láti bẹ̀rẹ̀ rẹ̀ kó tó di tó bẹ̀ fún rẹ̀. Táwọn ọ̀dọ́ àwọn ìkó náà bá tó ṣe fún wọn báwọn ìṣẹ̀lẹ̀ la máa gba gbogbo tá a nílò yìí. Àbẹ̀tẹ̀sì ni bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni. One thing I know is, I have said it, different people will fight
from different angle. But I understand that this is the second communique that is coming out. We need a lot of these because Nigeria is a country that must drop. We must do everything. So I give kudos to whoever or any organization that is behind this paramole. Wọ́n láti paramole ni torí pé Nigeria yẹn tẹ̀ ń rí yẹn is an evil country that must come down. We don't have a face. I've checked them out. They don't have any social media handles. I've done a background check. So it seems these ones are off the radar. But I hope they're not also, working as a proxies. Because people that you cannot put the face to is very difficult. But since they've already brought this out, it indicates that something is brewing somewhere. Something is definitely brewing. Yes, more paramole should come to take what belongs to us. I totally agree with you, my brother. We need more of this formation. Sheriff formation that one she. But the question then still goes back to who is going to fund a formation? What support will you give? What equipment can you buy? It's not just about, the other equipment to fight. There's so many different things that we need. Different things is needed during a fight of such. Number one, I talked about intelligent gathering. It's one of the biggest fights. Sharing intelligent gathering. I can confirm that on Friday, we received a very solid intelligence from one of you. And I say thank you very much. After the person sent the message, even though we've not verified it yet, and we are in that process of the verify, I'm not going to release that information here, but it's right in front of me. Any F1 hotel T any, that's number one. Of money oruko senator yen. Oruko hotel to operate in southwest of the country. That's number one. Any yetuni eatery. The same senator has 2 eatery in southwest of Nigeria. Ofwani ibitiya we tin sise. Again in southwest Odemeta. Ofwani oni òun máa send the private number senator yẹn tí kò sí in public domain Odemẹ́rin. Ó sọ orúkọ hotel tí senator yẹn máa ń sùn mọ́jú Odemárùn. Ó sọ ilé ẹ̀ Odemẹ́fà. Ó tún fún wa náà another hotel tó máa ń lò sí yàtọ̀ sí hotel tí ẹ̀ tó ní gangan Odi7. Ó fún wa ní nọ́mbà in-law ẹ̀ Odi8. Ó fún wa ní nọ́mbà àwọn tó ń bá ṣiṣẹ́ Odi9. Mo wá bí pé ṣé ó fẹ́ gba owó? Ó náà ń ṣe fún Yoruba nation tó wọ́n ní ìdówó. Ojú á rí, àfojú yín rí, ṣégìgì. Ẹ já lọ bá kọ́là tó ń bọ̀ yìí. Ẹ bá mute background ẹjọ́ ẹ ti wọlé. Ẹ káàárọ̀ Mr. Koiki. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba Kézè alátúnṣe ló ń sọ̀rọ̀. Ẹ rà sá. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Mo fẹ́ kí n pé ẹ kú ṣe takuntakun. Gbogbo àjọ ń ṣe ní sá. Ẹ ṣe. Àkíyèsí kan mo fẹ́ pè yín sí. Àgbọ́yé bàbá. Your last program tí mo watch ni ìpàdé ẹ̀sọ́ ìgbà pé ẹni tó bá lè fún yín details. Bẹ́ẹ̀ni. Àwọn prominent people now. Ìyàkẹ́ tí wọ́n fẹ́ pè ṣe é ṣe ni pé owó ìtẹ̀ ìsọ lórí afẹ́fẹ́ yìí
tí sínétọ̀ yẹn náà bá ń wò á ti mọ̀ pọ́n lọ́run ló ń sọ. ọ̀pọ̀ ọ̀pọ̀ mo ń gbọ́ yín. But nǹkan tí àjẹ́ àtẹ̀yẹ fẹ́ mú wá jọ́sà Nàìjíríà tẹ bá gba information yẹn èmi fi pé àjẹ́ tó kà lánàá tóun bá kú ọmọ mọ̀ fún ìyàtọ̀ sí ìyẹn èyí ò ní ìdàtí fún wọn lára kò jẹ́ máa wá sí online láti sọ pé ibi báyìí ni ìyàwó ẹ̀ ń tẹ̀sí àbí ìyàwó ẹ̀ ń ní kàtíríà àdékọ̀ àdékọ̀ọ̀kan wọ́n fẹ́ lọ jẹun bẹ́ẹ̀ ní kìnìún tẹ́fẹ́ sí wọ́n bàjẹ́ but ẹni ìtàgé wọn bá ṣẹlẹ̀ sí wọn kọ́kọ́ pa wọn lójijì torí fẹ́ràn pípù yẹn náà ẹni ìka náà ni wọ́n ẹ tó bá ti ṣe ìka wọ́n máa ń fura gan bẹ́ẹ̀ mi ṣe wo program ní everybody ń wò tó lórí ìṣó. èmi mọ̀ gọ́fúnà méjì ń wò mí ní south west mo ní dárúkọ wọn so ẹ̀yin lè máa mọ̀ èmi mọ̀ gọ́fúnà méjì ń wò mí bọ̀wọ̀ kí n wọ̀ gọ́fúnà méjì ń wò mí. tó bá fún yín ní information I will just implore you pé bá the jama discuss and always shout by Nigeria ní bọ́kẹ́ ẹ̀rọ just think about it ẹ jẹ́ fún yín láǹfààní láti pàtó lè gbogbo àwọn. ẹ jẹ́ ń sọ kankan fún ẹ̀yin tẹ̀ ń wò wá ṣe rí intagbedani ẹni ká má dárúkọ wọn but àwọn ọmọ èmi àbí kémi má dárúkọ wọn ẹ mọ̀ pé mo dárúkọ nísìn but mo understand ibi tẹ́ ti ń bọ̀ but àwọn ọmọ èmi àbí wọ́n rí mi lójoojúmọ́ láwọn tó ṣe ìbàjẹ́ sílẹ̀ káàárọ̀ òjìrè àníṣe tó bá dé stage kan ibi tó rí pàṣẹ ń ṣe broadcast ni àyè ṣì wà pé à ń pè èmi ò mọ̀ tẹlòmíì o àwa máa ní full stop kan máa wà níbi ilé táwa ń ṣe tí a lè máa ṣe lè lọ títí máa sọ̀rọ̀ I haven't got that time. We only have 2 years tàbá ti miss window opportunity yẹn then kólúkálukú kó máa wà lórí ọwọ́ ẹ̀ àmọ́ a fẹ́ lose too much opportunity. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ alàgbà wa tó pè tán ṣe rí in tí kò yẹ ẹ̀ ni pé sínétọ̀ tó lóòtẹ́ọ̀ ní Nàìjíríà tó jẹ́ ti Yorùbá wọ́n ju 10 lọ àti House of Rep proxies ní gbogbo wọn èmi mọ̀ yẹn already àwọn mọ̀ yẹn already tàbá sọ pé sínétọ̀ kan lóòtẹ́ọ̀ ẹ rò pé sínétọ̀ kan ló lóòtẹ́ọ̀ it's not one person ló lóòtẹ́ọ̀ there's so many of them. You may call it a big guest house. Proxies all over the place. Mo sọ ní hello caller. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ ma. Ṣé mo pè sórí show? Ẹ ti wà live, ẹ ti wà on ìgbóhùnsókè. Ẹ mọ̀ káalẹ́ o. Ẹ káalẹ́ ma. Ọlọ́run á fún wa ṣe o. Ṣẹ́dùmarè. Ilẹ̀ Yorùbá land àkúrí gbàtà ṣẹta láà. Gbogbo ohun tá a fẹ́ ojú gbogbo wa ló máa ṣe. Èmi náà fẹ́ dá sí nǹkan sọ ni o pé ẹni tí ó sọ kọ́là tó sọ̀rọ̀ kan ló sọ pé kẹ má mention nǹkan báyìí. Lóòótọ́ àwọn àgbà pa lóru wọn ní ẹni máa mọ̀ bọ̀ kó máa ṣe bí ọ̀bọ̀. Ó ní pọ́ìntì torí àwọn ẹni bíi gbogbo ọ̀rọ̀ máa pera àwọn sì ẹni ṣéwọ̀ lórí tí ìṣéwọ̀ lórí kìíní kan. Tó bá máa strike wọn mọ́ bẹ́ẹ̀ torí ẹni bá Ọlọ́run kan sọ ọ́nù Kùránì pé ẹni bá fi ìbọn pa ìbọn náà máa fi pa. Ọlọ́run ìwà jẹ́ kán fi pa wá o. But point tèmi try láti sọ ni pé ẹ má mention ẹ because wọ́n ti jẹ dùdú ara mọ̀ máa fún wọn. Irú ẹ tó fún yín ní information yẹn ṣe tó bá gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa mú ẹ̀dùn máa fẹ́ sọ kankan. Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ màmá mi. Ẹ jẹ́ sọ kan fún gbogbo wa táwọn jọ ń gbọ́ ètò yìí. Ẹ dúró bẹ́ẹ̀ màmá mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má ní mo dárò mọ́ yín lẹ́nu. Ṣé rí ara ń tọ́ ṣe sọ pé ààrẹ dì nìyàn àdè serious. Ẹ̀wọ̀n kò tó bá yẹ pé òyìnbó journalist ló jókòó nísìn
ló reveal information ní nísìn. Èmi ò go into orúkọ full details. Mo dẹ̀ fi yé yín pé kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́wàá làwọn tó ní the same kind of process bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ̀yin mọ̀ pé Dino Malaye ó ní franchise McDonald's níta? Ṣé ẹ̀yin ti gbọ́ rí? That's it. Now the question is, ṣé èèyàn kankan mọ̀ tẹ́lẹ̀? So if it was a foreign journalist ló reveal information yìí, which they do all the time, a proper foreign journalist does not give a toss pé ká má reveal kinní kan, ká tọ́jú kinní kan, ká ṣe kinní kan. Ṣé ìjà tá à ń jà yìí? Ìjà fọ́ lójú ni o. I am putting myself, my risk lèmi gbé jáde lójoojúmọ́ kémi wá protect interest the politician kan. No, I'm not saying. No, because tabani ká má review wọn, which we have pé ká má fún wọn lára, ká má ṣe kinní kan yẹn. For me, mo accept nǹkan tẹ́ ń sọ, but it. Afẹ́jẹ́ kọ́ mọ̀ níṣẹ́ ẹni yẹn ní afẹ́jẹ́ màmá mi ṣẹ́ àníṣẹ́ afẹ́jẹ́ kọ́ mọ̀ náà ní mo fẹ́ kọ́ mọ̀ ni mo sọ jáde. Àníwọ̀n ní nífọ̀kànbalẹ̀ sẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni. Náà wọ́n sì ní fọkànbalẹ̀ bọ̀ nísìkò ní fọkànbalẹ̀ mọ́ máa ní sí whichever one of them. Wọ́n gbọ́dọ̀ ní fọkànbalẹ̀. Wọ́n ní fọkànbalẹ̀ lé o. Anything can happen. Ẹni tó lọ́lé lára àwọn tó ń gbé diaspora ó ti padà sí London nísìn. Inú transport, inú traffic, ilé ìtọ́sẹ̀ dé ni mo sọ yìí o, kò ní sọ̀rọ̀ last year o. Ẹni ẹ̀ṣẹ̀ dé ní inú traffic lọ ti rọ́ọ̀bù wọn lọ fọ́ inú mọ́tò wọn on the traffic. Ẹ ṣé gan ni màá check ẹ ọ̀rẹ́ màmá mi, ẹ ṣé gan ni màmá wa, thank you very much. Ẹgbọ́n sókè bàbá wa. Sẹ́rí kan tẹ́ni ẹ sọ sẹ́gbọ́, ó make sense. Sẹ́gbọ́, ẹ má fún wọn lára. Sẹ́gbọ́, ẹni iṣẹ́ táwọn intelligence oríṣi gbà ẹ má fún lára sẹ́gbọ́. Òjijì ni ká máa strike wọn. No problem. Ẹ má bínú, ẹ jẹ́ ń lọ sí torí Nàìjíríà, a máa fún Nàìjíríà ní priority ju ìlúkìlú lọ. Gbóhùn sókè. Yes sir. Ẹ jọ̀ọ́ bọ̀dá mi Ọláyọmí Kóìkì. Kí àwọn kan má rè bóyá pé káṣírí tàwọn náà má bàa tú àwọn lè pa ohùn mọ́ agogo yìí lẹ́nu kò jọ o níbi tá a bá dé yìí kò jọ orúkọ tèmi sọ̀rọ̀ Saheed ọmọ bọ́tà ẹni pé mi dárúkọ mi so èmi dẹ̀ ń rìn ní street Nàìjíríà so tá a bá rí sínétọ̀ kan àbí kíní kan tó ń dárúkọ tiẹ̀ náà ẹ jọ̀ọ́ kò jọ o. Hello. Hello. Ẹ já lọ. Hello, ẹgbọ́n sókè láti Japan. À ń fún Japan ní priority bàbá Ìbàdàn. Mo mọ̀ọ́mọ̀ má ti jẹ́ kẹ́yìn wọlé padà. Ẹgbọ́n sókè láti Japan. Ẹ máa bí tó ṣe rí àwọn èèyàn wa jẹ́ gbọ́ ọ̀pọ̀ tó sọ. Wọ́n tún lè fi lórí pé ẹjẹ́ Nàìjíríà ni. Kẹ́ ẹ sọ mi ní sábò yìí. Èmi wọ̀n yẹn. Gbà tá à ń ṣe tó wá jẹ́. Yorùbá àti ìgbésíyà ti wà. Àìtí fi wọ́n ṣe documentary. Ṣé ó dìgbà tí bá gbé wá ká fi wọ́n ṣe documentary? Ká fi wọ́n ṣe documentary. No problem. Ẹ ṣé gan bàbá wa láti Japan. Gbogbo fídíò táwọn fífi ẹ gbé jáde kọ́ eléyìí ẹ̀dẹ̀ ìsọ̀nà tó ń ẹ̀wọ̀ àwọn èèyàn wa. Wọ́n tún sọ pé ẹ má sọ kí ni. Gbogbo orúkọ wọn gbogbo ẹ̀ lábàá public house. À ń collate ẹ̀ dísẹ̀.
àti fún wọn ní enough notice. Bẹ́ẹ̀mi kan bá ṣẹ̀ nínú ilé ìtagbé dání ẹ reveal ẹ̀ jáde. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹ ní sùúrù bàbá mi. Bẹ́ẹ̀mi kan bá ṣàṣìṣe nínú ilé ìtagbé dání ẹ láti reveal ẹ̀. As the prime minister, ó ṣe step aside now. Mo follow Japan dada. It's a country I have interest in, so I follow their politics there as a journalist. I've been here for more than 20 years. Bẹ́ẹ̀ni. So bí àwọn fẹ́ kí gbogbo apàdà wálé, ìyẹn ni Fúlàní ṣe ń gáàjì gbogbo wa, tó ń dẹ́rù bà wá, wọ́n foríṣiríṣi dẹ́rù bà wá. Ẹnu ẹni gbogbo àjọ wà yìí, ẹ ṣe gan bàbá mi. Ẹ jẹ́ ń lọ sí ẹ má bínú, ẹ jẹ́ ń lọ sí France. Ẹ gbóhùn sókè bàbá wa. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀. Àwọn èèyàn tó máa ń sọ pé ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn Yorùbá bẹ́ẹ̀ la ṣe máa ń ṣe. Ká máa ṣe léyìí, ká máa ṣe léyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá sọ fún wa pé ká máa ṣe léyìí, àwọn ká máa bọ́ bá àwọn bá ṣe. Àti rí gbogbo tó bá ń ṣe báyìí nísìn. Ṣé tí wọ́n ṣe lábẹ́rẹ́ ni wọ́n ti gbà lọ báyìí? Gbogbo àwọn Ọbásanjọ́ wọ́n lọ sí Àbújá, wọ́n lọ bá wọn àtàwọn tó sọ̀rọ̀ ní online lóhùn. Wọ́n ti ní time waster ní wà. Wọ́n ti ní time waster ní wọ́n. Àwọn ìbọn ti rẹ̀ di wọ́n kọ́ jòkó ní down a long team torí ìgbà tó bá ṣẹlẹ̀ báyìí tí wọ́n lè pè é àdéhùn àti kóra wa jọ pé 200 ìgbà tó bá ṣẹlẹ̀ báyìí ìgbà tó bá wọ̀ pé ọmọ àwọn bọ́ọ̀sì wà. Nígbà tó bá laná nísìn torí pé kò tí ì laná ni. Sọ báyìí àwọn èèyàn wọn ni wọ́n lò àwọn secretary wọn. Ara shock absorber ta fi fún wọn náà lélẹ̀ sókè la tún protect interest wọn shock absorber ta fi máa fún wọn ní shock absorber. Tó bá ti jáde báyìí kí ni a kọ̀ wọ́n. And then at the time we only have two years windows. Tẹ́ni bá ti fọ́ sílẹ̀ kò ní ṣe é tó mọ̀. Ẹ ṣe gan bàbá wa. Wọ́n máa rò pé kò sẹ́nibọ̀dì tí ò mọ̀ ní. Bẹ́ẹ̀ni. Ìwọ Nàìjíríà kò sẹ́nibọ̀dì tí ò gbọ́ ṣó. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe gan bàbá mi, ẹ ṣe gan mi, ẹ kú iṣẹ́ takuntakun ládùúgbò yìí náà. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n fi microphone ránṣẹ́ sí wa láti France. Àmàríyìn bá. Ẹ tẹ́tí pè tẹ́lẹ̀ ẹ láǹfààní ẹ jọ̀ọ́ ẹ pè wọlé padà. Àìtí kúrò lórí ìjókòó kò tí rẹ̀ mí. Àṣó ti rẹ̀ yín ni kò rẹ̀ mí. Àní sẹ́ńtà gbé dání sí a máa pín Nàìjíríà. A máa pín. Àwọn tó ń pè látẹ̀kọ̀ lélẹ̀ bóyá pè dá ń gbọ́. Ẹ̀ka mẹ́ta táyé ló ń pè láti Lagos State. Lóhùn sókè. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí wọ́n ní kẹ́ má máa dárúkọ bẹ́ẹ̀ sì ń dárúkọ wọn yẹn èmi nǹkan tó wà òkè gan ni ẹni tẹ́ bá dárúkọ ẹ̀ àyà tó náà ti máa já kò ní mọ òkàn tó fẹ́ ṣe mọ́. Nǹkan tẹ́mi wá tún rí sí tí kinní ẹ̀ bá ápù tán tó bá rí ìṣẹ̀lẹ̀ gbogbo máa fẹ́ máa travel pé káwọn fly káwọn lọ bọ̀ àwọn tó bá wà lọ́hùn yẹn kán má gbà wọn láàyè láti lọ kájọ wà ní Nàìjíríà yẹn pẹ̀lú òṣìṣẹ́ tó bá máa kú sí ẹ tó bá máa kú ẹ tó bá máa wà máa wà. Ìtagbédá náà ṣeré ilé òṣì bàbá Ìjẹ̀bú òṣèjáre ṣe rí bí ṣe máa ń sọ pé ìtẹ̀mí gbé dání èmi ò mọ tẹlòmíì gbogbo risk inú ẹ̀ èmi ti tẹ̀kẹ̀ gbogbo ẹjẹ́ ìsọ̀rọ̀ kan fún ṣẹ́rí má fi kankan dẹ́rù bàyàn má fi kankan dẹ́rù bàyàn má fi dẹ́rù bà àwọn ọmọ yín nílé ẹ má fi kankan dẹ́rù bà wá èmi ni mo sọ bẹ́ẹ̀ wà láìtàláì kò ń ṣe pé èèyàn lérí ẹ̀ẹ̀kan nìyẹn máa kú fìyẹn sílẹ̀ gbé kinní kan pé ẹ má lérí ẹ má ṣe kinní kan ẹ má ṣe kinní kan ẹ má dárúkọ ẹ má ṣe kinní kan tó kó adé gbogbo tá a dé náà ní sí ni ètò kó gbogbo adé bí tá a dé òun náà ní sí ni sókè mi tí wàá fìyẹn sílẹ̀ fún generation tó ń bọ̀ ká tó fìyẹn sílẹ̀ fún the next generation láti wá deal pẹ̀lú mo understand Yorùbá ní ẹ jẹ́ ká ẹ kó bá wọn lójijì kó ṣe kinní kan and we have to be truthful to us bẹ́ẹ̀ni gan bá ṣẹ̀ nínú ilé ìtẹ̀gbé dání ẹ reveal ẹ̀
bí KOIKIMEDIA Ọláyọmí Kóìkì tèmi kan bá ṣe nǹkan tí kò jẹ́ kí n ṣe ẹ reveal ẹ̀. Hello. Gbóhùn sókè bàbá wa. Àtẹ̀tí dárúkọ àdárúkọ mo lè dárúkọ pé Rauf Arẹ́gbẹ́ṣọlá òun ló ní Petrocam tó wà lẹ́kọ̀ọ́ tó wà ní gbogbo all over the place ìyẹn mo mọ̀ yẹn kó wá defend pé nǹkan lónìí kó kọ lẹ́tà sí mi kájọ lọ sí court ìbìkan máa ń kọ lẹ́tà sí àwọn kan pé àwọn kó kọ lẹ́tà yẹn ó lówó tó fi ná nìyẹn ẹgbọ́n sókè bàbá wa má bínú. So that I'm not living up there. Báwo ni o ṣe ní ìsinmi bẹ́ẹ̀? Àwọn náà lè ní ìsinmi. Bẹ́ẹ̀ni. So nǹkan tí mo fẹ́ mi ṣe tí òun pa. Ẹ ṣe gan ni bàbá wa. So àwọn tó ní ilé pé bẹ́ẹ̀ni. máa ní ọmọ lọ́wọ́ ìgbésí bẹ́ẹ̀ni. aláṣẹ ní kàkútà. Bẹ́ẹ̀ni. Ní ìpínlẹ̀ tó lẹ̀ kó wa tó bá wa dé ìdájọ́ lónìí. Bẹ́ẹ̀ni. Ẹrù ti pọ̀ jù. Wọ́n ní kò sí wàhálà láti kékeré. Ní kò jẹ́ ká lọ́bì kankan. Ẹ ṣe gan bàbá wa. Thank you very much. Ẹ jẹ́ àpadà sí US. Ẹgbọ́n sókè bàbá wa. Bàbá Koiki. Mo kàn ní kí n sáré dá sọ̀rọ̀ nìyẹn. Àwọn tó sọ pé nǹkan tó bó ṣe lọ ni pé strategy nìkan kì í reveal. Bẹ́ẹ̀ni strategy ni a ní láti san nǹkan tá a fẹ́ ṣe. Ìyẹn ò ní wá sórí afẹ́fẹ́. Àkọ́fẹ́ kẹ́ mọ̀ pé ìta sọ ní Friday o result ẹ̀ àná nìyẹn tẹ̀ náà ní ò ní ìdòwò kankan ó kẹ̀ ní ìdòwò ní fọṣọwọ́ ṣe. Mo rẹ̀ méjì mi tuntun wà lórí fóònù mi but mo ti reveal mo ti sọ mo ṣe cross check yẹn a dẹ̀ ti gbá àwọn èèyàn dìde tó ti lọ ń ṣe investigation lé lórí àná ní nísìnyí sẹ́ẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ jẹ́ káwọn tó wà ní nísìnyí ẹ̀yin wá fẹ́ nísìnyí ní kúure. As more and more people tó máa ń come out with information. Mo ti sọ pé intelligence gathering la need. Exactly. Intelligence gathering ló máa win ní a lè má jà gan sẹ̀ ṣẹ́rí gbogbo a lè má tètè jà bí àwọn yẹn gan lọ́ máa bá ọ lọ bẹ UN pé jẹ́ pín àwọn wèrè yìí. Because àwọn èèyàn máa wà motivate a gbọ́dọ̀ reinforce àwọn èèyàn. Wọ́n ń dẹ́rù bá àwọn tó wà nílé lójoojúmọ́ òun tàbá ní káwọn èèyàn jáde fún protest ẹ̀yin náà lè máa ní ẹ má jẹ́ kó jáde o ẹ má jẹ́ kó jáde o wọ́n ń dẹ́rù bá wọn wọ́n jẹ́ kíríkà àti wá ní atúfẹ́ máa dórúkọ àwọn kan níṣẹ́ tó ní ajá fi ṣe sùúrù pẹ̀lú káàkiri. Àwọn èèyàn wá ń bẹ̀rù bí ìbọn tó ṣẹlẹ̀ ní ọmọ bí àwọn ti kó wọn jẹ because báwo tí American government padà fẹ́ attack Iraq US government fẹ́ attack Iraq ibi tó mọ wọn kó ibi tí bọ̀bọ̀ ìwà Saddam ibi tó ń wà inú ibi tó ń lọ everyday ibi táwọn ọmọ ẹ ń lọ ibi because tie up nìyẹn tó máa ń pè ní tie up nìyẹn because kìíní yẹn ó máa demoralize. Princess Diana bó ṣe jẹ́ ọmọ ọba tó wọ́n tẹ̀lé wọnú gbẹ̀ Princess Diana bó bá ń yàgbẹ́ báyìí wọ́n fi ya picture ẹ̀ ṣé Princess Diana wá ju àwọn politician wèrè Nàìjíríà lọ. UK lèmi gbé èmi mo ń ṣe reporter Nàìjíríà ibi system tèmi understand nígbà tí mo dé ìlú yìí news ìlú yìí ni mo gbọ́ títí paper ìlú yìí ni mo ń kà kó tó di pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo ń ṣe so my own approach ó lè yàtọ̀ sí journalist Nàìjíríà ìtorí pé approach mi ibi báyìí ni mo ti lẹ́nẹ̀ torí màmá wọ́n dà pé kí ló dé tó lọ ń gbé kéèsì 1970 nígbà tẹ́mi dé lùi màmá sọ pé ẹ wá ka tó bá ń ka news wọ́n sọ news ẹni tó ti pààyàn tó ti kú ẹ ṣe fílẹ̀ ẹ̀kọ́ ẹ̀mí ẹ̀ kó lọ wọn nígbà ìtorí pé wọ́n láti parí kéèsì yẹn ẹ mọ iye ẹ̀mí tó ti pa Nàìjíríà nísìn tó yẹ pé ìyẹn another job nìyẹn tá bá gba gbogbo tàbí gbà tó ẹ̀mí tó ti kú dànù táwọn tó pa ìlú yìí mo ti mọ̀ pé wọ́n máa lọ reveal case wá lọ àní kan mo wò kan sẹ́ wọ́n lọ gbé bẹ̀rẹ̀ àgáǹdẹ̀ wọ́n sì tún lọ wò kí ló dé jẹ́ kí bàbá yìí sùn náà bàbá yìí ti kú kẹ́ èèyàn kan nínú kò kú o because family tó pa yẹn inú ń bí wọn. So ẹ tó bá wà ní position of power ó máa reveal information some personal information about the enemy about the adversaries tó bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn because ẹ send message to that enemy pé wherever you go we know where you are. Bẹ́ẹ̀ni. You can hide. Mo ṣáà sọ fún yín àtijọ́ gọ́vnà méjì lọ́nà wo ṣó tèmi confam ni gọ́vnà méjì. So wọn ti rí àsùnmọ́ àmọ́ tó máa ń kọ́ máa. Information tẹ bá ní ẹ máa fún wa ẹ máa send ẹ. So ẹ ṣe gan ni bẹ́ẹ̀ni ẹ ṣe gan bẹ́ẹ̀ni. So yeah
No. Strategy yẹn no. I need láti review strategy. Ẹ jẹ́ n sọ fún yín tó bá gbéra ní Nàìjíríà nílùú yìí tí flight wọn bá dé ìlú yìí right òyìnbó gan ló máa contact mi ló máa sọ fún mi pẹ̀lú private jet wọn tó bá land sí ìlú yìí tó bá ṣe ń gbéra ní Nàìjíríà òyìnbó kò ń ṣe Yorùbá lélẹ̀ kò ń ṣe Nàìjíríà kò ń ṣe òyìnbó ló máa contact mi pé tí ó tó so flight number ó máa dé sí airport báyìí pẹ̀lú private jet wọn a ní tá a máa ṣe fún wọn ní nífọ̀kànbalẹ̀. Ẹ ṣe gan bá mi ẹ ṣe gan ni ẹ jẹ́ àtúgbà kọ́ọ̀lù mi tó ń bọ̀ wọlé. Hello caller. Hello Mr. Koiki. Gbóhùn sókè bàbá wa. Àlàáfíà lẹ àwọn. Ẹ dúpẹ́ fọlọ́run. Mo ń gbọ́ gbogbo program ètò dẹ́ ń ṣe ẹkúṣẹ́ náà ẹ̀ṣọ́ òṣìṣẹ́ takuntakun dẹ́ ń ṣe o. Ṣé rí a lot of people mọ̀ pé the best strategy lẹ́ ń lò yẹn in the sense that this is going to make them that all eyes are on them and eventually they're going to sit right and tidy up some other things. So you're going to ṣe rọ. Àtẹ̀ ní Yorùbá politician kankan jà but Yorùbá politician tí ó fẹ́ sọ fún wa pé òun máa gbé wa wọnú 2023 then we become enemies. It's as simple as that. Yeah, because if two people try to publicize what they are doing, they're eventually going to sit right. If they want to be with us, they be with us. If they're not going to be with us, we know that we're going to deal with them. And they all know that we know where all their properties are. We know where they're living, and eventually we're going to get there. Oti sure ju, oti bi ton fẹ́ san sí, ton bá ní pé káwa náà máa sinmi àwọn náà ní fojú ọrùn. Ànísinmi ni gbogbo wa ní tata lè wọlé. Àwọn náà lé wọn sáré. Tó bá jẹ́ pé democracy tó náà lọ fi ṣe fún wa láti 1999 tó lórí burúkú àwọn politician ti wọlé. Gbogbo agbọ́n yẹ ká ti padà sílé. Wọ́n fi ara ní àwa èèyàn. Àwọn. Ẹ fi àwọn èèyàn nílé lọ́kàn balẹ̀, ẹ fà wọn náà lọ́kàn balẹ̀. Ẹ̀yin wọn ní nísinmi. Ẹ ní nísinmi. Bí bàbá wa yẹn ti lọ ní ẹ̀ ló kọ́là. Ẹ̀yin tẹ́ bá ti pè tẹ́lẹ̀ káàtì wọlé ẹ̀tún lè pè àrá ìgbé yín wọlé. I take advice and I review like I said December month yìí mo review gbogbo iṣẹ́ tí mo ti ṣe láti March. I will decide whether I can stop the broadcast kó jẹ́ pé màá kọ́ máa fire láti abẹ́ nísìnyí because we can't continue say we are talking. Anytime here the energy ta ní nísìn tó kù nísìn òun ni bá ṣe fẹ́ tètè gbára wa sílẹ̀ àwọn tó dẹ̀ wá ń lé ara ń kan wọ́n. Ẹ ṣe ní kíá bàbá kàlífẹ́ lómi láyé. Àwọn tí wọ́n fún wọn ní 90 days yẹn. Bẹ́ẹ̀ ni. Táwọn yẹn bá strike àwọn gbọ́dọ̀ strike. Another fight kan tó nìyẹn lọ́tọ̀ mú gbọ́ yín. Iṣẹ́ ti wá pọ̀ lọ́wọ́ gbogbo wa nísìnyí paramọ́lẹ̀ wà níbẹ̀ nísìnyí àwọn kan fún gọ́ọ̀mẹ̀ntì ní 90 days àwa náà sọ fún wọn pé by January so yẹ mú gbọ́ yín. That is opportunity nìyẹn. Nigeria is a disputed territory now. Bẹ́ẹ̀ ni. Àwọn mẹ́ta target wá sí sẹ́gbọ́n. Àwọn mẹ́ta sẹ́gbọ́n. Àwọn military Hausa tó jẹ́ gbogbo. Àwọn politician wa. Àtàwọn sá tí wọ́n ń dẹran kí àwọn tó máa jẹ́ agbọ́dọ̀ mọ̀ táwọn yẹn bá yẹ strike àwọn àgbọ́dọ̀ strike agbọ́dọ̀ jẹ́ kán mọ̀ ẹnìkan sọ̀rọ̀ kan gbà sílẹ̀ kan pé àwọn politician tí ọba wa ti tẹ̀lé wa kò sí kankan tí ó tẹ̀lé wa agbọ́dọ̀ fi hàn jófin tá a bá fi hàn jófin tí pátì kúkú wọn ò fi gbà jẹ́ bí àwọn kan jófin hàn ló kò ní sá lọ tàbí wọ́n sọ̀rọ̀ ẹ̀dá kò ní jẹ́ ìwà láéláé owó tí wọ́n ń lé ó ní gbọ́n nǹkan bá tó kú kan nígbà waste ẹ̀mí wọn lórí wọn kò pé wọn ọ̀gbádùn akábọ́m̀bì wọn ọ̀gbádùn akábọ́m̀bì jẹkújẹ tí wọ́n jẹ wá wọn ọ̀gbádùn rẹ̀ ojúbọ̀rọ̀ fún wọn bọ́ ojúbọ̀rọ̀ fún wọn fi sọ̀rọ̀ ẹ̀dá lẹ́yìn bàbá tó tó ẹ̀ gan fúnra wọn wọ́n lọ fún wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan tí wọ́n bá dé bá wọn British sẹ́gbọ́ fúnra wọn wọ́n lọ pé máa pé ọjà o fúnra wọn tó dé máa politician wọ́n lọ fún
president lọ́rùn. Àgbọ̀yé. Ọ̀dà. O ti kan ẹ ṣe gan bàbá Èkìtì bàbá Èkìtì bàbá Ìbàdàn ṣe ń gbọ́ mo láìkó ohun yẹn màmá wa ti pè láti ìlú Oman ẹjẹ àtúpadà lọ bá wọn níbẹ̀ ká fún wọn láǹfààní káwọn náà lè ráyè wọlé mo kí gbogbo ẹ̀yin màmá wa ẹ̀yin bàbá wa ṣe rí tá a bá take it serious we must slip away from our hand. Hello màmá wa. Hello. Àgbọ̀yìn o. Ọ̀dà. Ya kò ráyè wọlé. Ẹ ṣe gan engineer àgbọ̀yìn. Hello. Àgbọ̀yìn. Ṣé rí nǹkan méjì mo fẹ́ sọ̀rọ̀ ní lórí first. Èmi máa ń sọ fáwọn èèyàn pé British ò difficult láti handle. Ṣé rí àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ló máa ń ṣe àṣemáṣe kiri. Ìtorí pé kọ́ọ̀lù Oman yẹn máa ń difficult ẹ jẹ́ ń gbé Oman máa gbẹ̀yìn padà wọlé ẹ já lọ sí Oman ẹ ló màmá wa. Ẹ̀lú bọ̀dá mi ẹ̀ka àrò akójúmọ́ ojúmọ́ nìyẹn ẹ̀kú ìtàdékùnbúra ọdún. Ẹ̀ka abáwa láyé. Máa kí n kí n púpọ̀ àmì sọ nǹkan tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ ìpàtẹ́ ẹ̀rín ìsìnkú ní ẹ̀rù má ṣe bẹ́ẹ̀ nǹkan tó kó bá wa dèmí lélẹ̀ tó kó bá wa nìyí ẹni tó bá ṣe nǹkan tó bá dáa ká máa fọwọ́ pa lórí ká máa fọwọ́ ra wọn lórí òun ló kó bá wa dèmí ìlú tá a wà yìí wọ́n ní ọmọ wọn máa ń na ìyá wọn ọmọ wọn máa ń nà bá wọn tó nǹkan tó ṣe ń dáa ẹni tó ti ní ọmọ tó bímọ ẹ̀gbọ́n rẹ̀ tó ti níyàwó tó ti bímọ ọmọ lágbọ̀n ọmọ 10 years 5 years á na ẹnìyàn nìkan tó ṣe kù dáa àwọn Yorùbá àwọn nǹkan tá a ṣe ẹ má máa fọwọ́ kan ẹ fi wọ́n lẹ̀ ẹ kábọ̀ fọ́gbà òun ló kó bá a dè níta àwọn òye ìjò tó lọ. ṣé ẹrú kan ti sọ fún yín ẹ máa ń sọ pé bẹ́ẹ̀ pé ẹ̀ ní sọ̀rọ̀ tó pé ẹ̀ ń fún àwọn èèyàn ní ọgbọ́n àti òye sí ni ẹjọ́ mò ń bẹ̀ ní ẹjọ́ ẹni tó bá ti fún yín ní nǹkan tó fún yín ní information ẹ sọ fún ní secret ní pé nǹkan tó fún mi máa sọ lórí broadcast tó bá ti fún gbogbo yẹn àìmọye information bẹ́ẹ̀ ni yé mi ọ̀dà. sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹ máa kókó àwọn èèyàn tó lọ́mọ fọlọ́mọ pẹ̀lú ẹ̀yin tẹ́ bá nípa pọ̀ pé kí ni ìwò fẹ́ ṣe ìwò fẹ́ kò lórí màá lórí broadcast ni wọ́n ní pé go ahead ẹ má fi anything ẹ go ahead ẹ má ẹ ń fún àwọn èèyàn ọgbọ́n àti òye sí Nàìjíríà torí àwa nínú òkùnkùn àti wà nínú gbèkùn. For a very long time. Ẹ má tún táwọn tó jù wá lọ òun ló kó wa dé ní òun ló kó bá wa dé kíkà wà nínú ẹ̀dùn ní ọ̀lẹ́ ìtàbá bọ́lọ́ tí wọ́n tó rí ní Yorùbá nation títún ẹ̀rí tó kán a máa dìpò láwọn ọmọ yẹn láti máa dìpò ní nǹkan tó ń ṣe ipò dáa bí àwọn US bí àwọn Amẹ́ríkà bí àwọn ìlú bàbá mi nǹkan tó ń ṣe ipò dáa a máa sọ fún wọn ní nídìí ìyá àmọ̀ tó yẹ ipò dáa. Àwọn ọmọ tó sọ sẹ́ẹ̀ bí mi gan bá ṣe the wrong thing ní ìta bá lọ yìí àníkẹ́ reveal ẹ̀ gbé jáde. Kò sí sentiment ní kọ́ta gbé dání tá bá ti fi sentiment sí then ó better can stop gbogbo tá à ń ṣe yìí bóyá pé eré là ń ṣe nìyẹn ṣé lè wá jẹ́ gẹ́gẹ́ bí script eléyìí ń ṣe Nollywood script ọkọ pé KOIKIMEDIA bó ṣe máa kọ́ lélẹ̀ tó bá ti dé part 30 ọba 200 ìwé ṣe máa sọ no kò eléyìí ń ṣe standards kan mo gbé dání. ẹ má dá wa lóhùn àwọn tá à ń pè oríṣiríṣi àwọn máa kù sí wéyí tẹ bá ní dípò lẹ́yìn rẹ bá wọn sọ̀rọ̀ máa kọ́ kí ni lórí bókàtí máa tó kẹ́ lọ ẹgbẹ́ ààrẹ ẹ má standards kan ni mo gbé dání ẹ ṣe gan màmá wa àmín ẹ ṣe gan màmá wa. No problem. No problem.
èmi like feedback máa ń da torí pé wọ́n máa ní àmọ̀tán ẹ ṣé gan ni màmá wa ní sùúrù Adékun ẹ ṣé gan màmá wa láti Oman ẹ ṣé gan ni no problem mo fẹ́ fún bàbá wa tí wọ́n ń pè láti Australia àbí màmá wa dẹ̀ ni whoever the caller is ẹ jọ̀ọ́ yín tẹ́ ń pè láti Europe àti America ẹ jẹ́ kí ẹni tó wà ní Australia kó pè wọlé ẹ ṣe sùúrù ẹ jọ̀ọ́ ẹni tó ń pè ní Australia the line is back on now ẹ pè kí n lè gbé call yín because we need those long distance ká gbọ́n kọta especially ọ̀bí táwọn wà yẹn àwọn ti wà ní lọ́dọ̀ àpá ti wà lọ́wọ́ ọ̀sán báyìí so whoever the caller was èmi ò ní lè pè yín padà but ẹ pè mí padà and I'm not sure whether you're on WhatsApp number yín parí pẹ̀lú 208 whoever the caller is I know you're watching us so I'll hold on until the caller before I take another call so now let's come on to okay hello. Hello, Mr. Koiki. Ẹ káàárọ̀ sà o, mọ̀ pé ọ̀sán lẹ́yìn wà kí táìmù ọ̀lẹ́ wà nísìn. 12:41 almost 1 o'clock. Kábíyèsí Ọlọ́run tó bí ẹ almost 1 o'clock. Ọlọ́run tó bí lọ́ba. Ẹgbọ́n sókè. Ẹ kúṣẹ́. Ṣé ni ẹ? Ẹ kúṣẹ́. A dúpẹ́ fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ ara wa. Orúkọ tèmi ni Ráfẹ́lì o, tí mo ṣe ní Yorùbá ọkọ̀ tí wà lọ bí mi sí. Mo dẹ̀ láìkí àwọn Yorùbá gbọ́. Ọmọ Biafra lè mí. Mo ń gbọ́ bí mo ṣe ń ṣiṣẹ́ lọ náà ní mo tẹ̀lé sí kò tẹ̀ sọ. Àgbọ́yé. Ṣé kí rí kọ́ tí mo notice pé irú àwọn èèyàn tó ń sọ pé ẹ má wàá sí orí afẹ́fẹ́ ẹ má wàá bá aṣọ kí nìyí ẹ má wàá sọ ẹjọ́ bá mi bèèrè lọ́wọ́ wọn òkè tẹ́ bá sọ kí ni àwọn ń ṣe lọ́wọ́ tiwọn láti àǹfààní gbogbo nǹkan tó fẹ́ láti jẹ́ kó tutù wa òmùdó kí ló ń ṣe nípa ẹ̀ ẹ máa rí pé wọ́n máa gbọ́ pé wọ́n ṣe ní ti èèyàn tó bá dẹ̀ wá gbé ara ẹ̀ síta kó n fẹ́ ṣe nǹkan kan bó ṣe wọn máa discourage lọ́wọ́ máa wá kí ló dé táwọn èèyàn ṣe rí báyìí níṣẹ́ tá a káàkiri ẹ̀ support ibi tí ẹni ẹ kó máa ṣe léyìí o kó ṣe léyìí o kó máa ṣe níṣẹ́ ká sọ fún un pé ẹ ṣe ebi tó bá bá wa dé kí gbogbo wa kú débẹ̀ àti wà nínú wàhálà ọ̀rẹ́ tí tó wá ṣe wà yìí bó ṣe máa bàjẹ́ pátápátá tó bá fẹ́ bàjẹ́ pátápátá ó kú bàjẹ́. nígbà tí mo ní mò ní pray fún Nàìjíríà àwọn kan àtáàkì mi lórí Facebook pé kí ni mo ṣe máa sọ bẹ́ẹ̀ ibi mo ní family bẹ́ẹ̀ mo láwọn tí mo nífẹ̀ẹ́ rẹpẹtẹ tó wà ń bẹ́ẹ̀ kí ló kàn mí kọ́ Nàìjíríà àníṣe ẹni tó lọ Nàìjíríà wọ́n ṣì àtáàkì ẹ̀ wọ́n ti padà dé London nísìn orí traffic lọ ti gba báàgì wọn gba fóònù kí là ń bẹ̀rù fún nǹkan tó ti bàjẹ́ ọ̀rẹ́ di àtúnṣe. kò bàjẹ́ ní gbogbo wa wà níta. kò bàjẹ́ ní gbogbo wa jókòó síta. èmi tí mo wà àbíṣe kò sún mi. èyí tẹ́tẹ́ wà lọ́nà tó jí. inú mi ń dùn pé mo wà nílùú onílùú. ẹ wo kò tí bẹ́ẹ̀ ṣe máa ṣe ẹ ṣe máa rí àwọn èèyàn tó máa sọ pé kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. àtẹ láìkẹ ó dà bẹ́ẹ̀ part of the program. ẹ má tẹ́tí sí wọn you have been a very good job my brother. it's part of the program. táwọn bẹ́ẹ̀ ṣe dáadáa káwọn náà bẹ̀rẹ̀ títí wọn kọ́ ṣe káàtì ẹ̀rí nǹkan tó ń ṣe. it's part of the program. ẹ wo ẹ má tẹ́tí sí wọn o bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí in fact 100% mo wà lẹ́yìn yín mo garanti pé the way for in fact bẹ́ẹ̀ ṣe mo tàbí ṣe máa ń sọ̀rọ̀ pẹ̀lú aggression mo máa ń wò pé ẹni yìí wọ́n mọ̀ nǹkan tí Nàìjíríà ní ọ̀rọ̀ Nàìjíríà ń ṣọ̀rọ̀ sí ọkàn máa pẹ́ nìkan lórí ẹ jẹ́ ká ṣe báyìí kẹ́nìkan má bínú ká ṣe báyìí yọlé language tí àwọn Fúlàní ìgbọ́ aggression ni àbí tá a fẹ́ máa tọ́ra wa aggression ni lẹ́yìn nǹkan tó bá yàtọ̀ sí yẹn àdébẹ̀rẹ̀ sí ń tọ́ra wa ẹ wo ẹ jẹ́ kí n fi ilẹ̀ tó dà sáwọn ìlú mi pé wọlé ẹ ṣe gan thanks for. thank you ẹ ṣe gan ni láti Australia ẹ gbóhùn sókè. hello you okay. Well, èmi náà fẹ́ dá sí I think sleepy ẹni sọ̀rọ̀ lead on you think I'm sleepy bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn orí mi calculate Súnkẹ́. I'm so happy pé à ń gbọ́ wọn information yẹn á lè help wa ìjọba rántí jọ́sọ̀ máa kàn pé láti Amẹ́ríkà tó tírẹ́tì ni. wọ́n ti gbàgbé kò ń ṣe máa ní láti ní sùúrù láti vice president ní ẹ̀gbọ́n Láolú Àkàndé ni. bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ sọ pé òun náà lè máa gbọ́ bá ọ̀rẹ́ rẹ̀ nígbà tá a tírẹ́tì tá a pè láti bíbí tá a bẹ̀rẹ̀ sí wo bá lórí Google tá a sọ àdírẹ́sì ibi tó ń gbé tá a sọ ibi tó wà bó ṣe ń rìn ṣé kò die down sí i ṣé kò pè láti
try láti apologize. So ó ṣe pàtàkì agbọ́dọ̀ máa gbé àwọn kìíní ẹ má review ẹ̀ as long as ìgbà tá a dárúkọ akànjẹ́ kọ́ lè mọ̀. Kó máa kùn sínú ẹ̀ tó bá nínú wọn wọ́n dẹ̀ pọ̀ tán níbẹ̀ wọ́n pọ̀ oṣù méjì kódà mo ń wá business ibi táǹbọ̀dé kọ́ gbogbo owó tó jí lẹ́kọ̀ọ́ ń wá a ní gbogbo wọn la need gbogbo wọn. Ẹ mọ̀ pé àwọn míì owó tó gbé dání òun ni kò jẹ́ káwọn fámìlì tiwa kọ́ ní láárí àwa wá ń send owó sílé. ẹ̀yẹ̀ ti sọ tó bá gbé sí ẹ̀nẹ̀ àbí ọ̀pọ̀ ló gbé sí àwọn èèyàn máa ní correct kí ló máa ń ṣe àwọn èèyàn wa kí ló máa ń ṣe wọn information ló ṣe pàtàkì akọ̀mọ́jẹ́ kọ́mọ̀ pamọ̀ fún ní kọ̀ báyìí. bẹ́ẹ̀ dásọ̀ mo ní láti dárúkọ strategy tá a fẹ́ lò kó máa jókòó kó máa wò kó máa think pé ṣé èmi ni ṣé mi kọ́ àbí kó máa pera wọn pé ṣé wọ́n ni àdẹ̀ sọ location south west tóbi ó lè jẹ́ Kogi ó lè jẹ́ Kwara ó lè jẹ́ Ọ̀ṣun ó lè jẹ́ anywhere south west tóbi ọ̀rẹ́ ṣé gan ni ọ̀rẹ́. Bẹ́ẹ̀ni. téèyàn bá sọ nǹkan tó ń lọ lọ́wọ́ sí akọ̀tù anyway náà ọlọ́run wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n kàn káwọn Fúlàní kọ́tọ̀ ráǹdì gbà gbogbo kan tí mo mọ̀ ni pé òwò defeat them. Lágbára Ọlọ́run àwọn èèyàn dá sí o dá sí o òwò defeat them. Bẹ́ẹ̀ni kò sọgbọ́n ọ̀rẹ́ mi ò tí ì gbọ́ bí wọ́n ti ń defeat èèyàn lórí bẹ́ẹ̀. wá try gan. gbogbo gbogbo tó bá dẹ̀ wà la máa fi jà. Ó ṣe gan ni bàbá mi tí a wá sí London. èèyàn lè reduce o. Bẹ́ẹ̀ni. ìran Yorùbá yẹn á máa jẹ. ó kè é sígbà tó ń sọ sí tàbá bẹ̀rẹ̀ sáwọn bẹ̀rẹ̀ máa wò ní gbọ́n ọmọ ìyá wọn. ṣé tó kọ̀ máa wò ní gbọ́n máa wò ní àbíká díà. Bẹ́ẹ̀ni bàbá wa Sunday Clement fire for fire bẹ́ẹ̀ni. bàbá ti sọ̀rọ̀ Brazil so Ọlọ́run wà lọ́wọ́. Ẹ ṣe gan ni. Ọlọ́run wà lọ́wọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe gan ni. nígbà tí máa ní sùúrù kó tó di pé ó lọ torí Amẹ́ríkà ni wọ́n wá nígbà tí wọ́n reveal ilé àjùmọ̀bí l'Amẹ́ríkà ìyẹn wà òkè àbí. àyẹ̀wò òkè ló yẹ wà. so bọ̀tì tó wà Nàìjíríà ká má reveal ẹ̀ àbí ìyẹn dà bẹ́ẹ̀. ọ̀rọ̀ jẹ́ ń gbé kọ́ọ̀lù jẹ́ ń gbé. èmi wà bí 14 years àwọn tó ti wà bí 20 years tó ọmọ nǹkan. so nígbà tó reveal tóyìnbó reveal ilé gbogbo létí ibò rí. níbi tí ó kọ́ kìíní yẹn sí bàbá lọ kíyàn agbáwájú ilé yẹn kọjá. àníbò rí Dorset níbẹ̀ yẹn ní gbogbo owó tó jí tó ra lé sí ilé big houses ní Dorset is about less than 2 hours drive. mo dẹ̀ máa ń ṣe èmi dẹ̀ ń rajà níbẹ̀ èmi ò tẹ̀ mọ̀ pé yín ọ̀kan jó rẹpẹtẹ sọ́nà ọ̀dọ̀ yẹn èmi máa struggle wá owó tá a fi fi rajà lọ́wọ́ àwọn tá à ń bá ra computer product níjọ́ náà lọ́hùn àṣé òun tẹ̀ lówó ṣé mọ̀ pé 66 million pounds lọ́ fẹ́ dá padà fún Nàìjíríà ìlú yìí àwọn náà ti jẹ́ tiwọn bẹ́ẹ̀ 66 million pounds máa gbé jáde wà ní pépà 66 million pounds ní UK government fẹ́ dá padà sí Delta State. so inú mi dùn bá ṣe ní ti ṣú àṣìtáṣì ò bá tún gbogbo ókè nǹkan tí ò yá àwọn èèyàn ó ìrẹ́gán tí tẹnu mọ́ pé last year àtọwọ́ dúdú wà náà. èmi àti yín jókòó báyìí jọ sọ̀rọ̀ ṣé ìwòye last year ṣẹ́yìn jókòó máa wò mí lóru àbẹ́rẹ́ jókòó máa wò mí lọ́sàn-án no. níbo so àwọn èèyàn gbọ́dọ̀ gbé kọ́ reality ni Ọlọ́run wà lọ́wọ́ jáde. jẹun wá sí London ẹ ti wọlé ẹ mute ti background ẹ ti wọlé ẹ ṣe gan ni. ẹ ṣe kan fún àǹfààní fún mi láti sọ̀rọ̀ ìjọ lórí program yìí. gbogbo alájọ lè tò èmi kọ́ ni mo lè tò eléyìí ò dẹ̀ ń ṣe scripted program là ń ṣe dábàá ní pé anybody can call but ẹ gbóhùn sókè. no àì tí parí ètò. ó yẹ kí àṣìgbọ́ wà lọ́rọ̀ tí mo sọ. nígbà tí ẹ sọ̀rọ̀ last week èmi fi pé a fẹ́ mọ location àwọn people láti strike wọn ni. No, there's strategy lẹ́kàn sọ yẹn lẹ́kàn zoom yẹn ni strategy oríṣiríṣi strategy ló wà. Strategy. Okay, let me get on my contribution on the program tonight this morning. All right, sir. So now, ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní pè wọlé tán so lot of things. Ó wá rẹ́rìí pé okay, a fẹ́ mọ
location wọn ká expose wọn. Mi ń ṣe politician mi wọn family mi ní kankan UK mo wà bí Manchester mo wà. No, nobody was pointing there. Manchester ẹ ó dọ̀rọ̀ jẹ́ kí n clear torí gbogbo àwọn tó ń pè wọlé gbogbo àwọn tó ń sọ contradicting opinion entirely. Tòrò jẹ́ kí n try láti máa pè padà. Àgbọ̀yé sọ. So tí wọ́n bá fẹ́ expose wọn ní onídìpá nǹkan fún identity wọn. But nǹkan tó jẹ́ kí n pè ní tó jẹ́ pé tí la fẹ́ strike ká má fún wọn lára. No. We won't go at any bẹ́ẹ̀ni no níta bá máa strike àní sọ gbogbo yẹn débi àwọn máa sọ lórí live show. That was my opinion. Okay. So mo fi my advice wa so everybody. Ṣẹ́rí ìjà tá a ṣe ń jà lọ́wọ́ bàbá mi ṣẹ́rí ìjà tá a ṣe ń jà lọ́wọ́ ìyẹn kan ti bá mi kọ́ sí bíbá ìtàn pè ní psychological warfare. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ comment àwọn èèyàn. Psychological warfare. Ká expose wọn. Ká expose wọn intimidation kò ní máa jẹ́ lọ́tọ̀. Pẹ̀lú kí ètò ìṣàlá fẹ́ strike. Ká bá fún un lára ká bá dispose identity wọn. Ní Nàìjíríà ìlú ìga nígbà tí gbogbo wa láti wà diaspora tó bá dá àlè sí bí. Wọ́n jà fún ni kó tó dání. Ìyẹn la máa sọ wọ́n jà fún kó tó da ká tó wá jókòó síbẹ̀ káwa náà lọ mọ́. So àwa náà dẹ̀ fi jà kí bí ẹ̀ lè da. Gbogbo contribution yàtọ̀ sí wúwà tó pè lẹ́yìn ni. Bẹ́ẹ̀ alájà mo mọ alájà tó pè. Ó contradict opinion mo dẹ̀ nípa táwọn sọ. So ó yàtọ̀ sí kan tí mò ń sọ ní support politician náà. Ó lè clarify. Ẹ ṣé gan bàbá mi ẹ ṣé gan èyí ti Manchester ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ìyẹn mo ṣe like Yorùbá èdè tó dání ìyẹn lẹ wá ní ká má gba Yorùbá nation lead on ó dà pé wọ́n ló ní the coffee ó ní mo fi sùn ṣé mi ṣe ń ṣe báyìí wọ́n ronú ní thinking because at the end of the day let's look at it this way we have our people sleeping in darkness now ìjọ mélòó gan la fi lò láyé ṣe táwọn kan bá alájà náà ti pè padà báyìí nísìn so ẹgbọ́n sókè màmá wa. Ohun tí mo sọ ó jọmọ́ tí kọ́là tó ṣe sọ tó ń sọ because Amẹ́ríkà lè fi wà. Bẹ́ẹ̀ni sir. Tí Amẹ́ríkà bá yẹ kó mú ọ̀pọ̀ ọ̀pọ̀ wá ṣe bí ọ̀pọ̀ wọ́n bá fẹ́ mú ẹjọ́ ju $1 wọ́n lè ná $1 million láti farabalẹ̀. Bẹ́ẹ̀ni. Ntẹ́mi ròyìn pé tó bá máa strike. No. Àwọn tá a fẹ́ strike wọn ò ní mọ̀. Nígbà mọ̀ kó fẹ́ máa bá ṣírí dẹ́rù lè máa bà wọ́n. No sọ̀rọ̀ strike. Bẹ́ẹ̀ni ẹ ṣé gan ni màmá wa ẹ ṣé gan ni ma. So mo torí ẹ̀ fi padà ní. Alright, màá wo messages tẹ send ẹ̀ máa get back sí yín. Ètò inú bá kan ní kíní kan but what I thought was that wọ́n máa lọ strike. No tá a bá máa strike àtẹ̀gbẹ́. No àtẹ̀nísọ̀ yẹn lórí broadcast. Ṣé ní pé fún yíyẹ bí o pé kẹ má sọ táwọn jẹ́ káwa ní ìsinmi ọ̀n jẹ́ káwọn tó wà nínú bó ṣe máa rí gangan náà nìyẹn. táwọn tó bá ní ìsinmi tó burú. Bẹ́ẹ̀ni ẹ ṣé gan ni màmá. Màá respond padà sí WhatsApp yín later. Alright ẹ ṣé gan ni ma. Mo kí gbogbo yín màmá wa yín bàbá wa mo kí àwọn tí wọ́n ń tẹ̀lé wa gbogbo yín náà lẹ́nu ọ̀dà kí bàbá wa ti pè lẹ́ẹ̀kan. Ẹ̀rí ṣe pé ọ̀rọ̀ Yorùbá ló dùn jù. Bàbá mi. Fẹ́ dá sí ọ̀rọ̀ ẹgbọ́n sókè. Ọ̀rọ̀ méjì ló fẹ́ dá sí. Because mo fẹ́ ká wọnú 90 days notice táwọn ará bíi fún ìjọba lẹ́yìn so tẹ́ bá ti sọ méjì yẹn ẹ wá bá mi sọ lórí 90 days yẹn. Okay, so àkọ́kọ́ number 1 ni pé exposing the only thing they be concerned about ni pé source yẹn any information that ma give to my expose source. Information yẹn wá protect source. But ìgbà mi máa wà sẹ́kọ̀ bóyá ẹnìkan bóyá bí ènìkan tó kọ okun kan nǹkan bí mẹ́ta tó bá sọ nǹkan mẹ́ta yẹn politics yẹn á lè mọ̀ pé bí èèyàn ló gbé síta so ẹ máa protect source yẹn number 1 yẹn. Number 2 àwọn òyìnbó tí wọ́n táwọn èèyàn bẹ̀rù pé British wọn ò lé handle àwa táwa ń bẹ̀rẹ̀ máa ń dùn wọn. Gọ́ọ̀mẹ̀ntì wọn máa ń ṣe àbòsí. Àwọn aráàlú wọn kì í àbòsí náà ṣe wọn ò fẹ́ káwọn aráàlú wọn. Tèmi gbogbo gbà ni máa ń sọ yẹn. I will give you an example. Mo ṣe fídíò kan síta lórí Facebook explaining báwọn Fúlàní yẹn ṣe ń tẹ̀kú sórí ilẹ̀ gbogbo yàn. Ọ̀rẹ́ mi kan tó yẹ pé mo jẹ̀ ti gbà pé àjọṣiṣẹ́ rí òyìnbó ní obìnrin kò bó ṣe pè mí nìyẹn pé àti mo lè fi síta wọn mo ní kí ló dé ó ní lórí fídíò tí mo ṣe yẹn ni pé wọ́n mi òun ní tí mo lè explain ẹ̀. Ó dà pé ti ṣàlàyé ẹ ti sọ fún wa rí mo rántí ẹ. Mo lọ sí mọ́tàkì mo lọ bá wọn. Ó máa ń wá ń bí mi pé
nǹkan tí mo sọ nínú fídíò yẹn ó dàbí pé kí n sọ pé kí UK ní Scottish government president kí àwọn Scotland wá ní àwọn fẹ́ take over ilẹ̀ Britain mo ní exactly nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà nìyí wọ́n ní that is an act of war. Later ni ọmọ bàbá yẹn wá sọ fún mi pé màmá òun yẹn is a former chief judge. Ṣé rí pé bàbá ti ń discuss ẹbí tí yẹn náà wà ó ti wà aware ọkọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣé rí Britain yẹn alábòsí ni wọn ṣùgbọ́n àwọn la máa pariwo wọn síta. Bàbá ti pariwo wọn síta tó yẹ pé àwọn citizens wọn ti mọ nǹkan tó ń lọ. Then government why the one ọ̀rọ̀ wa. So by the time we now do whatever we want to do we are able to do it. Then ọ̀rọ̀ 90 days yẹn. Jerry, Nigeria with that, possible place. Yeah. Nigeria is like a stateless country now. A disputed territory. Yes, we are stateless. So kí lè ṣàlàyé fún wa lórí something like this, you know, I mean, just memo be a similar thing, but what should we be expecting? Àwọn tí mo bá sọ̀rọ̀ ni pé ìgbà tí after 90 days ẹ̀ tàbí sẹ́ lọ sí United Nations tó bá ti pé tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò lè ṣe kankan sí tí wọ́n ṣe effort ní pé àwọn redress. Ṣé ẹjẹ kankan ìdí mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni pé ṣé a lè rí flag wa mọ́lẹ̀ after 90 days. We can do it even right now we can do it bàbá ti fún wa ní UNPO yẹn. It's not more a crime láti rí flag wa mọ́lẹ̀ Nàìjíríà. Bàbá bá ti sọ náà ìbàdàn ti fún wa ní UNPO yẹn we have been recognized as a people who exist. Okay. So our flag is not illegal. Somebody flag it is not illegal. Okay. So 90 days, yes, we have told them that it's a disputed country. Now, what is the effort? The government is not to redress in Kotasoye. The government will redress in Kotasoye. Any time by virtue of the United Nations, we have not committed a crime. So if the government lay address gbogbo kini yẹn. Government won't address it, but anything that might after that, the United Nations can never say we are commit treason. Treason, okay. So again, the implication 90 days because we have shown our grievances, we have shown them that now I want to address it in the way that I want to address it. Okay. See what I address it, anything now about after that, and we are fine. We are fine by it. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pọlọ ni gbogbo àwọn tọ́jọ́ wà nínú kinní yẹn, so definitely. Àmín. Effort gbogbo ò ní já sásán lágbára Ọlọ́run. Ẹ má bínú gbogbo yín pé mo keep yín àwé àwọn tí Amẹ́ríkà ló ń gbádùn báyìí àti ẹgbọ́ àwọn tó wà ní Australia 1 o'clock. Ọlọ́run tóbi lọ́ba. Ẹ jẹ́ àkí yín gbogbo yín díẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan sí i. Lead on, no coffee tonight. Mo kí bàbá wa Michael Oguntoyibo. I say hello to my tí bá ti dárúkọ sister mi ẹ ọ̀dọ̀ ẹja lọ sí Cairo ká lọ bá Àjọkẹ́ proper. Hello. Òun yẹn lọ́lẹ̀ o. Òun bẹ́ẹ̀ tó ṣẹ̀ jí abẹ́ẹ̀ tó ṣẹ̀ fẹ́ sùn kọ́nà méjèèjì. Àjọ wà lórí ètò láti ayẹyẹ. Mo ti rí bẹ́ẹ̀ mo rí bẹ́ẹ̀ gbóhùn sókè. Mo kì í yín ẹkú ètò. Ọlọ́run náà bá wa tọ́. Àṣẹ Èdùmàrè. Agbára Ọlọ́run ní ṣàṣetì. Àṣẹ. Agbára Ọlọ́run. Àṣẹ o. Ipa yìí ò ní ka yín. Àmín. Agbára Ọlọ́run gbogbo àdáwọlé ń bá máa yọrí sí rere. Ẹni tó bá ní òun ò fẹ́ rí ní Ọlọ́run ò ní jẹ́ ká rí mọ́. Àmín. Insha Allah. Ètí gbogbo wọn sọ tó ń sọ pé ẹ má dárúkọ ẹ má fún wọn lára ẹ. Àbí kọ́ fún wọn lára kọ́ máa tọ̀ sára àbí kọ́ máa yàgbẹ́ sára. Wọ́n ní kọ́ máa fún wọn lára. Kí ni kọ́ máa fún wọn lára? Kọ́ tètè máa mọ̀ kọ́ mọ̀ pé kì í ṣe ṣeré ṣeré kì í ṣe péré o. Ṣé bàbá ìjọba ṣàánú fún wa. Ẹ ṣé gan ni. Thank you very much. Àwọn máa kí ni wá àwọn gbọ́dọ̀ ṣojú. Bẹ́ẹ̀ni, lọ́ra. Ojú àgbè wa. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Ṣé gan ni àwọn ti Cairo nìyẹn. Mo kí gbogbo àwọn family mi náà tó wà lórí ètò. I can't even see my mom tonight. It looks like she's probably sleeping. Ṣé gbogbo ẹ̀yin ìyá wa ẹ má bínú pé a ti fi sórí marathon bẹ́ẹ̀ bá ṣe ń bọ́ sórí I think I was watching Dara talk show. I started with my sister Oluwakemi this afternoon. Then I was watching Dara the Oduduwa TV. Then mo wo Gbedu náà kàn para ni. Ṣé rí
ọpẹ́ tó yẹ kí gbogbo wa máa dún ni pé àtẹ̀lé àwọn kan tó ń sọ̀rọ̀ yìí àtàwa náà tá à ń gbọ́. Ó lè look like pé nothing has moved. Ẹ jẹ́ ká kọ́kọ́ rántí October 1st rally. That has never been done before in the history of Nigeria. That October 1st rally. We were able to pull everything that we wanted to do. Ìgbà yẹn ni federal government was scared whether we would declare a Yoruba nation. And that's intelligence that we got. The federal government was scared. Extremely scared. Ẹ̀rù bà wọ́n gan. Ariwo ta pa ní October 1st yẹn wọ́n rírú ẹ̀ rí. Wọ́n rírú ẹ̀ rí. Wọ́n mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ níjọ́ yẹn gangan. Bóyá àwọn kan máa jack embassy ní all over the world ni. Bí a máa já flag Nàìjíríà bọ́lẹ̀ tá máa ti Odùduwà bọ̀ ní gbogbo embassy ni. Bẹ́ẹ̀ni, a ní fún wọn lára. Iṣẹ́ pọ̀ rẹpẹtẹ. Ìbáwọn kan lélẹ̀ náà nísìn. Àwọn paramọ́lẹ̀ àtẹ̀mọ́ táwọn ilé ìfẹ́ ṣe dé sí. Paramọ́lẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní north. Ẹ mọ̀ pé bí mi náà ṣe máa ń sọ̀rọ̀ ni ẹ padà wá sílé. Àwọn náà sọ the same thing. Wọ́n bá wa sọ̀rọ̀. Wọ́n bá ọmọ Ìgbò náà sọ̀rọ̀ pé a nífẹ̀ẹ́ yín o, but ẹ má gbébọn, ẹ má threaten àwọn ọmọ Olúwa o. Wọ́n bá Sẹ́ríkì sọ̀rọ̀ pé máa padà lọ sọ́hùn. It's been a long one láti March. Ẹlòmíì ti ń sọ before March. But in tó connect gbogbo wa, ó máa gbé wa. Ṣé rí eléyìí ń ṣe dream tá máa ní à ń rí tí à ní débi tá à ń lọ. Ìyẹn ni mo yàn pé gbogbo risk tó wà níbẹ̀ ẹ fi sílẹ̀. But Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Tí mo mọ̀, Kristẹni ń gbàdúrà, Mùsùlùmí ń gbàdúrà, àwọn oníṣẹ̀ṣe ń gbàdúrà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ń gbàdúrà pé àníṣe a máa kúrò nínú oko ẹrú tá wà yìí. We have been in bondage. Aláwọn tó wà nílùú oríṣiríṣi tó níwèé tó lè padà lọ sílé. Ẹni níwèé gan lè padà lọ́lé. Wọ́n ṣe bí ló ń pa wá náà. Bá ṣe máa ń sọ all the time. But our pain is we are worried. And they've given the government, this is another group of people pẹ̀lú bàbá wa Professor Banji Akintoye tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. And I don't want anybody to mix it up pé bí bàbá yẹn pé nífẹ̀ẹ́ bàbá. No, a wà lẹ́yìn bàbá 24/7. 24/7. Bàbá yẹn 24/7. Ìfẹ́ tí mo ní sí bó ṣe wà yẹn. But gẹ́gẹ́ bí ọmọ, ìfẹ́ bàbá àtọmọ ó máa ń bond. But ọmọ á tún máa ní àwọn kankan bí tó máa ṣe tó máa yàtọ̀ sí ti bàbá. Normal nìyẹn. Ìyẹn àgbàlagbà náà lẹ mọ̀ yẹn. Ṣé gbogbo àwọn ọmọ yín tẹ bí ṣé ẹ̀mí nìkan tẹ́ pé a máa ṣe pé òun ní gbọ́ òun ní gbà lẹ́ẹ̀fi ṣe sí ṣe máa ti jáde ni. Bàbá mọ̀ tí mò ń sọ náà. Ìmọ̀ àti wọ́n dẹ̀ ti sọ̀rọ̀. A ti sọ̀rọ̀ ní stage kan. Because I think some people are also mixing up. Ṣé kò ń ṣe pé KOIKIMEDIA ní tí wọ́n tún ṣe ó yàtọ̀ sí tí bàbá ṣe? No. Hello caller. Hello. Ẹ káàárọ̀ màmá wa. Ẹ bá mute background yẹn pátápátá. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ lọ́dọ̀ yín dáhùn. Ẹ mute tinúlé. Ẹ mute. Tẹ bá pé méjì ẹ wọ yàrá lọ. Ẹ̀yin wọ yàrá lọ. Tẹ bá jẹ́ kí ẹ pé méjì nílé. Hello. À ń gbọ́ yín. Ṣé ti? Hello. À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Ẹ gbọ́ ẹ̀. Ẹ káalẹ́ sọ. Ẹ káalẹ́ màmá. Orúkọ mi ni Ìyáàfin Fọláṣadé yìí. Àbárí yín bá. Mo ti máa ń wò yín ti pẹ́. Ẹ ṣe gan mọ́. Mo kì í kàn dá sọ̀rọ̀ ni àti ìdárasù náà gbogbo ọ̀sà fún mi everybody. Gbogbo yín ẹ̀ ń ṣiṣẹ́ tó tóbi lẹ̀ gbé lọ́wọ́. Ọlọ́run adé fún mi ṣe. Adábò rẹ̀ kò ní
àtọmọ àtayá àtẹni tó lọ́kọ àbọ̀ Ọlọ́run máa dá dúdú. Èmi náà jẹ́ ọ̀kan nínú àwọn tó nífẹ̀ẹ́ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ̀ ní ìsinyìí ó dà pé Yorùbá ni èmi náà dìbò fún torí ó máa ń ta mí lára gan-an. Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín. Ó máa ń ta mí lára torí mo rántí ní bíi 2012 tí ọ̀pẹ̀ta dé Canada ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lálàá Nàìjíríà tí mo ń sunkún jáde látọjú oorun. Mo ní mo bára mi lẹ́jà tó tọ́tọ́ pé ó máa dáa irú ìyàwó lẹ ṣe ń jẹ àwọn èèyàn báyìí wọ́n á ń fún mi ní nǹkan mo ní rárá ẹ máa fún àwọn èèyàn èmi ò nídìí. So tí bá ọ̀rọ̀ Nàìjíríà yẹn lóòótọ́ ó máa ń pa mí lẹ́kún gan. Ìṣòro máa ń pa mí lẹ́kún mo máa ń lament. So tí inú mi nǹkan tó bá ti lè mú kí ìdẹ̀ra kó dé bá àwọn ọmọ lákejì mo máa ń fẹ́. Kódà ìgbà tí time show rẹ̀ gan mo support it. But as all we have kò tí ì sí nǹkan tó yọ. So ìgbà tó dẹ̀ tó ní pé tó ní Yorùbá dé yìí kí nǹkan ṣàtìlẹ́ tẹ̀ wá lọ́rùn and that is what I'm after. Ẹ̀rí pé ẹ̀rí lè gbìyànjú gbogbo àwọn oyin àtàwọn tó mi kì í dá sọ̀rọ̀. Ẹ ṣe gan-an màmá wa. Fún darapọ̀ ṣe mo máa ń wò ó dáadáa sẹ́ńtì tí mo ní Ọlọ́run á túbọ̀ dúró tì mí. I really appreciate it. Inú mi ti ẹ̀ dùn. Àwọn Ọlọ́run á dẹ̀ dájú lórí gbogbo wa. Ètò ẹ gbé lọ́wọ́ ẹ̀ tí everybody gbé lọ́wọ́ náà jẹ́ kó ṣe ṣe fún wa. So ẹ ṣe gan-an. Mo kí màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ màmá wa tèmi tó pẹ́ up Oduduwa Nation fast now àwọn bàbá olórí burúkú yẹn Moses Joe. So thank you very much everybody. Without you, we cannot be strong. You know, I understand. It might be in Nigeria. It's 4 o'clock in the morning. Should we wind down now? I said thank you very much for everyone that have joined. We'll be back again. I won't be on in the morning, but I'll be back at 12 p.m. Hello, caller. Nǹkan tí mo kàn tún fẹ́ sọ nípa àwọn àgbàdo lórí burúkú lẹ̀ Yorùbá bíi Tinubu tí kìíní ẹ bá kó tán àwọn tó yẹ ká kọ́kọ́ pa nìyẹn àti àwọn MC olúọmọ àwọn náà ní dúró kẹpa àwọn gbogbo wọn máa sá lọ ni àwọn náà ní dúró kẹpa wọn máa sá lọ ni. Ibi tán bá sá lọ wá tẹ̀ wọ́n ìwé oṣù ọ̀yẹ́sù àti àwọn MC olúọmọ àkó àwọn ọmọ tààtàgbọ́ máa ń dé ìkúrú yẹ àwọn ẹ̀yẹ ká tẹ̀ kọ́kọ́ pa wọ́n lẹ́kọ̀ọ́ náà so that ọkọ̀ wa náà máa balẹ̀ lọ́lọ́ adé fún wa sí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá mi kí di ti Canada tí bá parí ètò èèyàn kan máa ń ní àwọn màmá yẹn nìkan ló máa ń kí àwọn màmá yẹn nìkan ló máa ń kí òkè kí àwọn bàbá yẹn mo kí àwọn bàbá náà mo kí gbogbo wa ni mo kí pátápátá. It's like a dream. But the future is bright if we continue to stand focused. The future is very bright. Let us end it now. But definitely, I'll be back again tomorrow. If I'm very strong, we'll be back at 12 p.m. Definitely not the morning show that we normally do because we've done a late night one. So I won't be back at 8 o'clock in the morning, but I'll be back at 12 p.m. UK time. Moki Boboyin Said Oshegoni Dubantawa in Nigeria. Muyiwa is still watching as well from our MixLR. There's about 2 of them watching at the moment. So it's been a long one. I appreciate everybody. Emma Binu Enti, I'll hold on to. Boboyin Mama Wati to keep you awake. But one thing we must remember is we will break up Nigeria. I believe it will go without a big problem. But I don't want us to be loose. We should not be loose. And I'm sure you all know that. Ajoke, Jesu, Mamawa Eunice, let me quickly appreciate those of you
that are live with us. Lukman Ayinla, Saeed Omobota, ó lọ ṣe ó káàkiri gbogbo ilé Ifẹ̀ wọ́n pè wọnú palace òun nìkan ẹtí mọ kankan. I'm sure pé bàbá wa kábíyèsí ọ̀nà fífẹ́ gan wá máa jí wa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ́ọ̀bà wo tèmi wá ti gbọ́ wọ́n náà wò wọ́n ti gbọ́. Ají Àdìsá, Adéládùn, Báyọ̀, Sunday, Jeff, all hail the Biafra, Amadu, Bama, Kọ́láwọlé, Ezekiel, Mama wa Comfort, Shina Yusuf. I'll respond to all your messages as well. All hail the Biafra again. Eunice Chuku, Abimbola, Laiton, Tonia, Mama wa Titi, Timothy Tawotawo, Daruko Buboni. Yes, we have to say things in privacy. Kàn ṣe gbogbo ọ̀rọ̀ ní Yorùbá máa ń sọ síta. Èyí náà lẹ́ni kí n máa gbé sábẹ́ ẹkùn. But lẹ́ǹkọ̀ọ̀kan máa ń jáde lẹ́nu mi, má bínú. Àrípálẹ̀ mi wà very calm. Sometimes it's like that. Because I wanted to get this message out properly. I should come in one journey. Okikiola. Okay, just like that. Okay. Ajoke on YouTube. Thank you very much. Lead on. Thank you very much. And my beautiful sister, I won't mention her name. She doesn't want me to. I appreciate everyone. Mori mama mi náà ti Canada. Gbogbo yín pátápátá nílùú tí ẹ ti wò mí. Gbogbo yín ti London, Manchester, ẹ̀yin ti Peckham. Ó ti tó ká gba Yoruba Nation. Talking about a baby look on 22 years. I've lived there 22 flipping years. I've had the best. But the best now is to get a Yoruba Nation. If you go to the 22 years, you might pay 40, you might pay 60 something. You have to fight it. Omosonya Samson, thank you very much. Who else is there again? Babawa Michael Oguntoyibo. And please, UK is already on type 4 or COVID and will become type 3. Let us remain absolutely careful. You understand? In Nigeria, what can she party? Look rub mind. I don't know. More COVID one Nigeria. You know, sometimes I get worried. My mommy, Tomilola Agnes. Thank you very much. Sunday Clement, Fire for Fire. Ayodele Ogunsaki. And we take all advice. I listen a lot. Because I've worked in an environment where you must listen. Even though a lot of you might say, I work in an environment where I listen. Over 10 years. I love feedback. Sometimes when I'm doing broadcasts, people say they're not hearing the sound. Because the point in joke is by command so it's a waste of time. You know. Lamide, Kamaluddin. Mo kí gbogbo ẹ̀yin Christian, mo kí gbogbo ẹ̀yin Muslim àti oníṣẹ̀ṣe àtàwọn tá à ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta 3-1. Mo kí àwọn tó wà lórí Instagram. Don't worry, when I'm bending my neck like this, because the phone is on a landscape, because I want them to see everything. And we have few people watching on our Instagram page. I know sometimes I read comments, people say that, oh boy, especially when these short videos that we do. I met somebody yesterday on my way out. Owó mi títí báyìí. Ó ní tí mo lọ ṣe ní school yẹn tí mo ní pray. Bẹ́ẹ̀ mi bá ṣe sọ ni mo ṣe ń sọ, kò ń ṣàwà. So, mo kí Àjọkẹ́, mo kí màmá wa Adérónkẹ́, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rí àwọn èèyàn wà níta tó ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà gan-an. Gbogbo tó wà ní Oman, ní Cairo, Saudi Arabia, UAE, àwọn Yorùbá. Tí lè bá dá ní kò jẹ́ ká wà níta. Ṣẹ́ra àwọn táwà ní UK, especially àwọn táwà ní UK, mo fẹ́ ṣì lè ní tó dà pé ìtorí pé UK jẹ́ English country. Yorùbá dẹ̀ pọ̀ níbẹ̀ àtàwọn other Igbo kankan other tribes. Ṣé tó bá ti ń di pé Oman kankan yẹn, it's not easy for them there. So kó bá tẹ̀lé pé torí àwọn tó wà níta nírí àyè ní kàtẹ́ fi jàjà yìí ó tó. Bàbá Ìbàdàn ẹ bẹ́ẹ̀ kí n lọ sùn ni. Àwọn Amẹ́ríkà lẹ́yìn wà ilẹ̀ṣẹ̀ mọ́ ni.
mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ní nísìnyí ti gbé bí brandy síwájú báyìí nísìnyí tẹ̀ fi ń wò mí báyìí. Ẹ ń gbọ́ mo ń gbọ́ ẹgbọ́n sókè. À ń gbọ́ yín bàbá ẹ jẹ́ ń change àwọn ọ̀ràn burúkú tó wà lẹ́yìn mi ó upset mi. Ìtọ́jú àwọn adáǹfẹ́ nínú ètò ẹ̀gbọ́n ń gbọ́. mi ò mọ̀ pa London ọ Amẹ́ríkà bíbá ẹ̀ àyàfẹ́ tí bá kàn mú mọ́ra ló wọ́n máa ń sọ wọ́n náà wọ́n ṣe law against racism and bullying but síbẹ̀ wọ́n ṣe racist sí wa wọ́n ṣe bully àpá foreigner wọ́n á sọ wà lójú pé. Cousin mi ní London wọ́n sì bully ọmọ ẹ̀ ní last week kan ni tó ń sọ fún mi. wọ́n á sọ kàn wà lójú pé go back to your country nígbà rẹ bá ta owó bá ṣe. Mo níyàn kan tó pè mí tó wá mọ́ gbọ́ yín. Wọ́n máa ṣe lára bá ṣe kára ṣiṣẹ́ nítorí àwọn foreigner àgbàṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Lead on, slipping something here. Wọ́n wá máa kára, wọ́n máa sọ̀rọ̀ kúkú sí wa. Ẹ̀wọ̀n kọ́ wọ́n sọ country. Wọ́n máa sọ̀rọ̀ ṣé wá ní nínú ẹgbẹ́ yóò kàwé níbi tó bá wà. Ẹ sì máa rí lára yẹn bẹ̀. Àgbọ́yé. Wọ́n máa ṣèyàn bá nílé. Wọ́n fún wa ní limitation. Òye. Àgbọ́yé. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn tó ń bẹ ní foreign country pé àjọkùn kalẹ̀ àlọ́ kọ́ bí ó ṣe ṣe bọ́ọ̀lù. Àwọn òyìnbó gbọ́n ó lójú sábà wá tàwa mílíọ̀nù kan ó lójú láti wọ́n ní àwọ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Wọ́n tẹ̀ ní fún wa níṣẹ́ tó bá wà sensitive. Wọ́n ní fún wa níṣẹ́ tó bá wà sensitive wọ́n mọ̀ tán ṣe. Bẹ́ẹ̀ni. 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 Kódà. Bẹ́ẹ̀ni. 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 Ẹ má bínú mo ti gbà pé music ẹ máa wọnú ẹ̀ too much. Ọ̀rọ̀ bàbá Ìbàdàn ẹ jẹ́ n fi sílẹ̀ bàbá ẹ lọ máa gbádùn ṣé Guinness lẹ mú lálẹ́ yìí. No problem lágbọ́rọ̀ Ọlọ́run ní ti àṣẹ Èdùmàrè in Jesus name gbogbo a máa pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà ẹ jẹ́ ara fi Orlando yìí kíyàn kan má tún pè mọ́ ẹnu ẹ̀jẹ̀ fi sí flight mode so kọ́ọ̀lù ní wọlé mọ́ so kakọ̀ra fi Orlando yìí sí tó bá máa di 3:30 exactly a máa gbé tó yẹn wálẹ̀ finally ẹ jẹ́ àgbọ̀ Orlando yẹn díẹ̀ sí. Bẹ́ẹ̀ni àwọn àgbà lọ́wọ́ alẹ́ yìí bẹ́ẹ̀ni. Ẹ má bínú màmá ara yẹn ní music hospital sorry about that. 10:15 here in New Jersey. Na COVID 419 in Nigeria. It's COVID in Nigeria. Adépọ̀jù ti tèmi nìkan mo kí ẹ ń bẹ̀. Thank you very much. Ìmọ́lẹ̀ Oòduà. Okay. Somebody said I should find out more about Paramale if they are not traitor. We work on that. We're doing research on them as well. My mommy Abby, thank you very much. Aziz Ayo. Let's come back to Olayomi Koiki and say we pray. Benny. Of course. Okon happen.
Thank you very much. Then, I love Orlando. When I can relax. Now I'm on live. Thank you very much. You can't baby. I've not mentioned your name. Don't be upset. Somebody said when she's listening to this, she loves the soup. Oh my God. Should I tell you what I'm drinking? It's called Origin Zero. That's what I'm drinking. Non-alcohol. Alright. Let's shake on everybody. I met his son. I was with his son some times ago. Let me see if I can pull that. Not from Orlando. I was with his son in Nigeria once before. Orlando, his son. I was sometimes in Nigeria, so that's me there. I'm King Sonny Adelele. So they have been around for some time. That's me and King Sonny Adesi. Omo Sonny Ade, King Sonny Ade. And this was 2018. So when you say come to Nigeria, we're always in Nigeria. There's nothing there. We see your pain every time we come home. We see the suffering in your eyes. We see the bitterness in you guys. Nothing is working. Yes, we can come home and leave Nigeria after 2 weeks, but nothing is working. And that's myself with Omo King Sonny Ade. And this is myself with Orlando. This is King Sonny Ade's team. You see me there. Dicey, that's me there. That's Orlando's son. He's not from Orlando. That's myself with Orlando. The son. We have about 7 more minutes and we're doing the show. Let us remain focused. Ezekiel, thank you very much. Lecturers, all our lecturers that are working tirelessly and they're not getting paid. As we strike, 9 months. Saeed, Professor Olado 3:30 UK time, I will stop the whole broadcast. Today is part 200. We start again tomorrow at 12 p.m. UK time. This was 2018, April in Nigeria. No, sorry, November. I'm always in Nigeria around November until we started this agitation. This time last year, I was in Nigeria. But most time in November, I'm in Nigeria. They messed up the whole structure. And it is time we stop that. Yes. Whatever it takes. Peace, fight, diplomacy, pressure, psychological warfare. Very pé America ní sí ẹ̀wọ̀n tí China dá sílẹ̀ níbi COVID ìbọn ìkọ́nà fi ń jà mọ́ nísìnyí ọkọ̀ máa ní stockpile in case we fight with different things in the 21st century. People think we're gonna need AK-47 no, we need a lot of different things to fight.
Part of it is what we're doing every day, and the rest of the team, all the media houses. Very quick simultaneously and be round. Like I was waiting for Bedu to finish before I came in. So this guy is saying, "Look, we need to listen. So don't have to do another 1 hour and see another broadcaster to pick again." I do not own the copyright to the music. Orlando or what? And thank you once again for every one of us that have stayed throughout the podcast. I know quite a lot of our pastors are watching as well. Sometimes they don't watch it live, but they do tell me they watch it. The bishop, the archbishop. And on that note, I hope our dream will come true as quickly as possible. But it's not going to be easy. We know that already. Part of the sacrifice we can do is things for the generation unborn. If you say it doesn't concern you, it concerns some of us. And that's why we're doing it. This time last year, nobody was doing this. So something is definitely moving. The pain is too much. And when you marry family for 16 years, 15 years, Yoruba wà ní ìlú òyìnbó. Yoruba ṣe gbà wò. Ẹlòmíì ò tẹ̀lé ọjọ́ tó gbé lọ́lé. Ẹlòmíì ò gbọ́jọ́ tó gbé lọ́lé. Yeah, Orlando. This one is Luba. But mo lọ sóńdò, àdúró ní àdúgbò ẹ̀ ní agbègbè ẹ̀ ọ̀nà river from Ondo. But I think he's also from that axis. Yeah, financial support, very, very important. The Yoruba Rescue Fund is part of it. You support us as well, it's part of it. Need money to do a lot of things. And our team are really struggling sometimes. But we appreciate those of you that never relent in supporting. Let me just play you this 30 seconds of what our team had to go through. Káwọn kan tó bàjẹ́ lọ́nà káàtó gbé jáde. Let me show you. Ṣẹ̀rí mọ́tò tá gbé jáde. Ẹ̀wọ̀n ló ń tẹ̀wọ̀. KOIKIMEDIA. Mọ́tò bàjẹ́ lọ́nà. Today's 18, 2020 December. 13 efforts. Ìbùkúlà ọ̀sán fún wa àti sùn láti 5 days. 5 days wọ́n ti wà lórí tí ló ti wà lọ́dọ̀ lórí ọ̀nà. Ọjọ́ mélòó la ti ní èmi kọ́ ló pé 5 days ní ta tó tẹ́ lọ síbò ní. Èmi ló pé 5 days. Òru àná la dé. Bẹ́ẹ̀ni, òru àná. Nígbà tó dé níbi tó lọ láti rán wọn lọ sí Ìgbẹ́tì rán wọn lọ. They were somewhere between the Benin Republic border, Bowawonu Beneto. They were there for a couple of days. Bó ṣe ń dé padà sí Kwara, àtúnṣe gbé wọn jáde lọ sí Ìgbẹ́tì. It's a lot of work these guys are doing. And we appreciate everybody. And again, look at the car. You don't know what people are going through. This KOIKIMEDIA. You see the vehicle. I tell you. Today's 18, 2020 December. 13 efforts. Ìbùkúlà ọ̀sán fún wa àti sùn láti 5 days. Ọjọ́ mélòó la ti ní èmi kọ́ ló pé 5 days ní ta tó tẹ́ lọ síbò ní. Èmi ló pé 5 days. Òru àná la dé. Bẹ́ẹ̀ni, òru àná ààrẹ ti sùn ara. Àtúngbéra. Ọlọ́run sọ kó fi sọ rẹ̀ kó fi sọ wa.
àdúrà ni kẹ́ máa ṣe fún gbogbo wọn. And it's different platform. It's not just KOIKIMEDIA. Some, you might not see them on the broadcast, you know, they're working for different media houses, doing different things at different time. Have a very good morning from this end. My name is Olayomi Koiki. We'll play the anthem and I close the broadcast. I won't play any music after the anthem. I'm just going to close it straight away so that, you know, everybody can go to bed. It's 4:30 in Nigeria. We appreciate everybody that has stayed this late with us today. Bye for now. Let's play the anthem. Bye for now.